you will not just sit down, do your analysis, do the nonsense you want to do on that your stupid platforms, and get inside, shut your door, ẹ mú chain kẹ́ fi so ara yín mọ́nulé. Ẹ̀yin náà bọ́ sórí platform, you all want to talk. Ó máa sọ̀rọ̀ lánàá, those Temi's platform that all they know is to wear gold. You are a stupid fool. Oh, Tia, you are not ashamed of yourself. You're talking about they use gold. Is that an insult? Me, you understand? Ṣé ń ṣe tí ẹ ń ṣe èrè, ṣé jòsí ti mú ọpọlọ yín, ṣó ti lọ ọpọlọ yín pọ̀ ni? Ṣé ẹ lọ́pọlọ lórí mọ́ ni? Because I'm not getting it. Lately, I can see you've been running your mouth. Olóṣì ẹ̀jẹ̀rẹ̀, o kì í réyàn gbà ilẹ̀. Tẹ́ bá rí bó ṣe ń fẹ́ ìfún níjẹta. Tẹ́ bá rí bó ṣe recording yẹn ibi tá ń tọ́jú ẹ̀ sí àti lọ́ba tọ́jú ẹ̀ síbẹ̀. Tẹ́ bá rí bó ṣe ń lọ fún tó ń fẹ́ fún. Just because wọ́n sọ fún idiot pé go and take care of your daughter. How did that become an insult? They can tell you to go and take care of your daughter. Bóyá feel pé ó yẹ kó ní sponge bath at that moment. Bóyá feel pé ó ti wà lórí platform yẹn for hours. Ó jẹ́ yẹ kó ti lọ baby feed ẹ̀. Ó jẹ́ bẹ̀rẹ̀ sí ní gbó òun jàgbére. You people, you don't have to do it to wet God. You people stupid. Tẹ́ bá rí bó ṣe ń pariwo ní inú recording. Mo jẹ pity immediately. In fact, that was the reason why I did not talk about this recording yesterday, because mo feel bad back on kí ló le tó yìí. Ààrẹ ò gbé bú ló ń ṣe J4M. Pẹ̀lẹ́ baby. Ó ní kéèyàn yẹn drop náà address ẹ̀ tó bá wà ní UK tó bá address ẹ̀ before 24 hours. Shut up. Gbogbo yín tẹ́ tí jẹun yó ẹ máa ṣe bí ẹni tó lówó kékeré. Shut up. I don't want to go deep with you, but mo kàn ní kí n já wọ́n ní lélẹ́yìí o. Tó bá kàn ẹ́ lára, kàn sọ fún àwọn tó bá mọ̀ ẹ́ rí, tó bá nífẹ̀ẹ́, kàn mú ẹ so, kàn sọ fún egúngún ẹ kó be careful. Ó ti ń lọ sí express. Mi ní sọ jù bẹ́ẹ̀ lọ. Ẹ jẹ́ kálẹ̀ o, torí àná mo fi gòkè o. Ẹ kálẹ̀ everybody. Ẹ kálẹ̀ o. Ẹ pa o. Bẹ̀rẹ̀ ní sọ. Ṣúbí. Kọ́gà yín. Ọ̀gá mi wọ́n ti wá fún wa o. Ṣé ẹ ti lọ gbọ́n wí gàǹgà yín ṣá? Torí petition máa sùn lọ o. Èmi dẹ̀ kéré ẹ̀yin gòkè láti wá ṣe show fún Annie nísìn. Annie pé ẹ fẹ́ short àwọn up. Ó ti ní ẹ ti ń short àwọn up already. Ó sì sọ̀rọ̀ láwọn ò sọ̀rọ̀ púpọ̀. You too, mo dẹ̀ mọ̀ pọ̀rọ̀ tí yín báyìí. Annie pẹ̀lẹ́ ti lálẹ́ yìí. Me, if you, I say something all the time and I'm bold to say it everywhere. Temi platform don't come for people unless you send for them. 100. Temi platform pé o ń búyàn máa ní Temi lórúkọ wa no. If you don't send for us, we don't come. But if you send for us, we will grant you your wish and we go come correct. 100. Anasuko, mo ti ń gbọ́ wini small yansh dey shake o. Mo ń gbọ́ bó ṣe ń sunkún tó ń lament for the past week sin. First and foremost, no, why the transfer of aggression? Ọ̀tọ̀ lẹ́ni tó gbowó lọ́wọ́ yín, ọ̀tọ̀ lẹ́ni tó bayé yín jẹ́, ọ̀tọ̀ lẹ́ni tó waste time yín, ọ̀tọ̀ lẹ́ni tẹ́ ń kanra mọ́, and wàká jẹ́jẹ́. Surely, there's something about Temi platform. We don't know when to stop. When we start, we don't know when to stop. That's the problem we have here. Àwọn ọmọ pé ká ṣe nǹkan wọn bá ká dákẹ́. Extremist làwọn bí báyìí. A máa ṣe tẹ́ pé even gan ìwọ gan tó ta ṣe fún gan pa máa wò pé ìgbà wo ni wọ́n fẹ́ stop. We don't know when to stop here. So me, I just want to advise you. Ṣó ti sọ́nlé ṣá. Ṣó ti dágbére fún wọn lé pé o ti pe ṣonṣo pé o ti nàgà mú ṣòro that you are calling for trouble. Have you told your spouse? Have you told your family members? Because your family members máa fara gbà. We will dig into the upbringing of your brother that went to prison.
We will dig into the investigation. Àwọn ọlọ́pàá tó handle case yẹn, a máa invite wọn, wọ́n máa wá ganu sí. Kódà gan court case gan the case number, a máa review ẹ̀ lórí platform wa. We have that time. 24 hours la máa fi ṣe. And wàká jẹ́jẹ́. You know, we don't give you time here. We don't even talk about you because, relevant. Okere obinti. Sọ̀rọ̀ rí. Tá bá tún wá kúrò lórí àbúrò ẹ̀, a máa bọ́ sórí àwọn parents ẹ̀ bó ṣe fail ẹ̀gbọ́n ẹ̀ yẹn tó lọ ṣẹ̀wọ̀n yẹn. A ṣe máa wá bọ́ sórí ọmọ ẹ̀. A máa bọ́ sórí òyìnbó tó wà lórí benefit tó gbé ẹ sílé yẹn. A tún máa ganu sí yẹn. And wàká jẹ́jẹ́. For people, maybe you are not listening, or maybe you have friends on the FYP. Because the reason why I'm saying it now is that people will say, I want to be platform. I like to go where they come and say, I want to be incarnation long baby. But if you don't come for us, we will not come for you. That is it. Eris is starting based láti jọjọ òun ló máa ń tọ́ wa. Eris, she knows she's a troublemaker. And she loves to play the victim. When she looks for trouble and people come for her, she would love to play the victim. And one be by we don't play the victim. If we do something, we hold it with our full chest. And if the man play victim, pay her, one wa fun wa o, ekene kan we. Tá bá ti wá fún yàn tá ti dé lóhùn, we know they play victim for you. Extremists ni one be by you. Àwọn ṣe ko kékeré o pé ìtẹ̀sí yẹn náà ti tó ẹ̀dẹ̀ mẹ́nu kúrò. No, extremists ni wa, we are accepted. Àwa máa ṣe kọjá lani because we will give you a long group. You know now you've been doing it now. Last time not mo ti voice note lórí Facebook. Mo ti time ẹ pé bóyá mistake ni because tẹ́ bá ti pè tèmi platform submission yóò ti pè. So I was giving you a benefit of doubt that maybe it's a mistake or maybe it's a slip of tongue. Anne Asuko. You know you love to cry. You go cry blood. Surely you see that one that Bayo Chillings did for you. That one is small. Bayo Mosho Shina. That one that Bayo did that you were crying, you were mopping, that you ran away from TikTok for like 2 or 3 months. So you see this one? Ọmọ èèyàn gan máa lọ wá cancel of fún ẹ, àwọn NHS. Wọ́n máa gba mental health nurse fún ẹ tó máa ṣú ẹ. Ó máa wà lórí suicidal watch ni. Inú pé à ń sọ fún ẹ. Wàká jẹ́jẹ́. For our friends that are around, that are roaming the street, that are on the FYP, call her. If you value your daughter the way you love her, nothing is out of band here. I won't pay. I call her own ganu si gbogbo ẹni. I'm at the cabo everywhere. And around come and be I'm at the cabo everything. And the reason why we are like that with you people is that because you people are devil. Because you people that are trying to behave prime and proper now, you've done things in the past that are despicable. You people, ṣé yàn tẹ́ pé yàn fọwọ́ yẹpẹrẹ mú ìkà nìyí. Àníyàn tó bá ti jẹ́ ìkà, bó ṣe máa ń deal pẹ̀lú kà la ṣe máa deal pẹ̀lú yín. It's a different thing. Maybe other platform that is not on J-Forum decide to come and call for more. We might take it lightly. But you people that have once supported Joseph Aloba, that have once fed him, that has once pushed in, that has once this so much to Wunmi because any retentive memory. But we will keep records here and we remember everything down to the last detail. And that's why when we come for you, because we got that saying, I'm a better saying she will run come. Anasuko. And what's today's date? Today is 28th of September 2025. Anasuko. What time is now? Today is 9:21 and Asuko 9:21 September 28th 2025. Ẹ má sọ pé àtẹ́mí platform o kíní kan o tẹ́ bá fẹ́ kí Ọlọ́run bínú sí yín. Ẹ mọ̀ pa tí wọ́n ní í sìn. Ire o. Bó ṣe máa jẹ́ nìyẹn. Statement ti sùn. Ẹ pàtó fún bẹ́ẹ̀ náà. Mr. Pythagoras ṣe fẹ́ sọ̀rọ̀. Láti àárọ̀ gbà tí wọ́n ti ń fún Yọ̀mí jẹ lára tí ń kan wèrè wọn. Wọ́n stream gbogbo gbà tí pressure tí wọ́n fún Yọ̀mí jẹ yẹn.
ìgbà yẹn lọ́ti ọ̀rọ̀ yẹn lọ́sì wà lẹ́nu ẹ̀ tí náà tó ń fọ́ Tàrífà pé kí ló dé Tàrífà sọ̀rọ̀ ọ̀rọ̀ yẹn síta táwa fi ń fi wọ́n ṣe yẹ̀yẹ́ tí ó bá yẹ pé lórí burúkú ni ẹ wá ní ẹ̀yìn tí ilé náà mú láàrin wa kí lẹ fẹ́ sọ pọ́n ṣe tán fi fẹ́ mú yàn ṣáwa ń ṣorí burúkú tẹ̀yìn ń ṣe tá à ń pé àwọn èèyàn ní kílà bẹ́yìn ṣe ń ṣe tẹ́ ń pa àwọn èèyàn kílà káàkiri ni ṣáwa ń ṣe gbogbo orú rọ́bìṣì yẹn ní online ni tẹ máa bọ́ síta bẹ́ẹ̀ ṣe máa fẹ́ náà ẹ pé ọmọ ẹni jòsí òun pé kí ló tí jòsí òun bu kí òjò sí òun wá fún wa ẹ̀yin fúnra ara yín lẹ times ẹ pé wọ́n sọ pé jòsí sin ọmọ ẹ̀ láàyè náà did that ever come out from anybody lórí platform yìí ẹ̀yin fúnra ara yín lẹ ń gbé lẹ ń kún lẹ ń pa bó a jẹ́ rí pé ẹ lack intelligence tẹ́ bá tiẹ̀ fẹ́ ṣe case tẹ́ bá tiẹ̀ fẹ́ support èèyàn ẹ ní láti apply lot of wisdom and you have to be strategic but you fools tó bá tiẹ̀ máa léèyàn máa petition èèyàn ṣó yẹ kó yẹ àtẹ̀ ó lè ti erisi tó ti yí signature àbí eléyìí tí ó sanwó fọ́lọ́pàá tó ní kán bóun detain èèyàn all these things are on records you fools. Fine. To be forewarned is to be forearmed. You know you cannot beat someone and tell the person how to cry. You will not curse me and tell me how to curse you back or what I should use or any limit to it. See, here, our host is still nice. She will be saying, Sheboti Shenye Koja, that you have done that in the past, we should leave you. We don't have limits. There is no limit to anything. Okay, now you would say, you come for Wunmi or you come for Liam. Tomo. If you don't understand that part, get somebody to interpret it for you. You cry, and just a little, you will start crying bitterly. And then you say, if you ever anywhere, tell me, give me your address in London. Let me tell you, what will police, even if I live in London, what will police pick me up for? You cursing me and me cursing you back, and the police will pick me up for that. Common sense you don't have. You are so stupid to that extent that Jossy called you guys educated illiterates. You think that because you can speak English, you have common sense. You don't have common sense. Speaking English is not common sense. You'll be acting as if you are all that. If you are all that, you will have brain. You'll be able to think logically. You cannot. Because whatever thing that brought everybody today for him, we all thought about it. And you guys are so stupid, you went with a mere carpenter. Jossy, I don't think Jossy sat for common entrance, if there was common entrance when Jossy was going to school. But yet, he fooled you all. He threw you guys, not under the bus, under the train. He dug a hole and put all of you guys in there. Yet, you guys can't do anything for him. Because you guys are dumb and stupid. You are paying for your stupidity. You all are paying for your stupidity right now. That's what you're doing. That's what is happening to you. You're paying for your stupidity, for your stupid acts. For not sitting down and thinking logically, critically. You call yourself, who added you to the critical thinkers? You guys are thinkers. You don't have brain. You cannot think. To be forewarned is to be forearmed. You are listening now. Next one, I'm telling you, you will cry fire. You will cry, I always refer you all back to your master, your carpenter master. Go and ask him. Because you guys don't even know the kind of, the kind of pain
that is coming to you all with everything that you guys have done. Wicked. You guys are wicked. Your hearts are wicked. You don't have conscience. Because if you do, you will not be doing what you are doing. And yet somebody will now come for your daughter and you start crying. Idiot, I heard you saying that you are autistic yourself. Yeah. So it's better of the same feather. So why are you crying when they say go and take care of your daughter? So why are you crying? You have been online one time that your daughter almost slapped you. You said you are autistic, so why are you crying? Stupid idiot. Well, come on. Whoever begged you not to come for this platform, that person no go better for that person. Whoever tell you that, just leave those people, you know, they don't have a life. No, yes, we don't have a life, but come for us. Jọ síbi mi á dì sí pé platform tó bá ti lọ ṣe again ìyẹn náà máa fara gbà host tó bá ta tẹ́lẹ̀ ní. Gbogbo wọn ni. Everybody níbẹ̀ ni máa fara gbà, everybody ló máa jẹ́ ní ìyàwó. Ẹ ń ṣe jẹ́gẹ́ wa la máa jókòó, ẹ máa ṣòṣìn bí ẹran aṣẹ́wó. Mo tún ti record warning ta fún ẹ. This is like a warning and it's on record also. Well, blame àwa ṣe máa ń rí with the recording is with dates. Ìjọ tẹ ṣòṣì tí yín àbí hour àtẹ̀yìn ṣe àti hour táwa respond àti ọjọ́ tẹ ṣe the next one gbogbo ẹ̀ tí bá orúkọ yín báyìí ni mo kàn máa tẹ̀ sórí laptop evidence on Aries kó máa gbé gbogbo ẹ̀ wá báyìí ni mo ṣe sí kinní ni evidence on Comfy evidence bí mo ṣe list life gbogbo yín. Nítorí ẹ̀ mọ̀ pé tó bá ti gbé wá pé èèyàn kan jẹ́ orúkọ báyìí máa ní mi ìjẹ́mi èèyàn yẹn rí o àwọn àti ní ó sọ̀rọ̀ báyìí bí rúnsìn ìyá ìlérí olúwa yẹn mo ti ìjẹta ni mo ẹ̀ṣẹ̀ mú yẹn náà sínú láptọ̀pù mi mo ti fi síbẹ̀ ọmọ àtìbà pàmpàmpàm bá ti táìpù orúkọ yín báyìí o máa arífà gan wo fídíò tarífà náà gùn lọlẹ̀ báyìí ni. Perkins ó wà nílẹ̀ báyìí ni Perkins on Baba Mohbad Perkins on Wunmi Perkins on Liam bí mo ṣe list ìgbésí ayé gbogbo yín sórí laptop nìyẹn orúkọ everybody pẹ̀lú evidences yín ni àti date and time. Èṣù lòun fẹ́ wá bá yín ní kò sáyè tó bá jẹ́ gángan mú yín gan á jókòó sí náà. Sísá tèmi rí bàtà ṣe wòlímọ̀ fún Yínká Àyàmínká ṣé kò lè rí sí lọ tí wọ́n bá bí ẹ̀dá to try it. No, ẹ má worry. So when we are telling you people that don't come, mi ò rò pa díríṣì platform ńjọ́ kan bí báyìí rí kanoya ẹgbẹ́ lágbájá jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní bu kò ṣẹlẹ̀ rí but wèrè yín wọ́n á ní kẹ́ wá give submission bí kan tẹ́ ẹ̀ bá tí fi Temi's platform sí submission yín tí mọ̀ pé give submission. Aries on stealing of signature pam ó máa gbé gbogbo ìgbésẹ̀ ayé àfi bí scan. Letterheaded paper. In fact Aries on posting video picture translation fún wa bẹ́ẹ̀ tẹ́ bá jẹ́ Yorùbá lẹ tún sọ ńbẹ̀ laptop mi á tún máa translate ẹ̀ lójú báyìí síbẹ̀ tó bá jẹ́ Yorùbá lẹ fi give submission yẹn á tún máa gbé jáde báyìí. Sísá tèmi ṣógun láyé ni. Wèrè làwọn pípù yìí kí n tó gbaṣẹ́ kí n tó bàgbà tí mo máa dáàrin ibì kan ni mo mọ̀ pé ojú ogun ti le gan. Àwọn wèrè làwọn eléyìí téèyàn bá tó yí èèyàn gbọ́dọ̀. Sílẹ̀ jàre owó tí. Kí á ní mo lọ gba criminal lawyer pé níbo àwọn olórí burúkú yìí just allow that person do it. Pass a warning. Get ready to record that person back again. All people you wicked now. You gbọ́dọ̀ máa wò wọ́n ràn. Once they do it, send a warning before retaliating. Ìjọ tí Aries kọ́kọ́ máa ṣépè fún àwọn ọmọ rẹ̀ láìṣe ọmọ mi. Mo lọ sí comment section ẹ̀ mo ní Aries don't go there. I have the screenshot of my comments. Aries, don't do it. Don't go there. Àbẹ̀kẹ́ àbí Àdùkẹ́ àbí nǹkan àbí Àpíkẹ́ ló lọ sọ̀rọ̀ fún Joy. Òun àti yẹn dà lọ́jọ́ èní. But ìgbésí ayé evidence tèmi lórí platform títí ẹ̀ kò sí tó kàn mí pẹ̀lú Àdùkẹ́ Ọ̀kìn. Ìwọ ni mo capture ẹ lọ́wọ́ báyìí tán jí mi tí mo gbogbo nǹkan tó ń ṣe. With my picture
and my husband's picture with the word RIP. Anazuko, orí ẹ ti dàrú. Láti fẹ́ ṣe ẹnu ẹ gígùn bí ẹnu pẹ́pẹ́yẹ yẹn sí ọ̀rọ̀ Aries go gbọ́dọ̀ bọ́ta kó sọ fẹ́mi kó fẹ́ petition ni wọ́n ti bíkú. Ó ṣe lẹ́kìíní, ó ṣe lẹ́kejì, ó ṣe tìmídé. Putting people's nude picture sorry page ẹ ó ní ṣe oríire Anazuko bínú tiẹ̀ tún bí mi pẹ̀lú nǹkan tí mo tún rántí. Ìwọ́n bọ́ síta ìwọ́n sọ pé wọ́n ṣe obituary fún yàn ó kò ní yẹ. Kò ní dáa fún ẹ. I'm telling you again, go and take care of your daughter. You are insane. If Victoria has done that to you, if they can tell you to go and take care of your daughter and you run mad for a good 30 minutes, if Victoria can put your daughter's nude on internet, will you be able to come out and say this rubbish? You are mad, Anazuko. You are mad. Go back and take care of your imbecile. Yes, I said it with my full chest. You are stupid. Láti gbé ẹnu ẹ gígùn yẹn sọ pé wọ́n kọ wọ́n ṣe obituary fún Aries kò ní yẹ Aries. Mo tún sọ. Ẹ ṣe screenshot lórí platform bí báyìí and you went and put somebody's a nude picture on your platform there. So you stupid idiot, Anazuko, orí ẹ ò pé did you ever go back to Aries and tell her what she has done is wrong? So that type of an animal called a woman will petition anybody on this platform. Mo fẹ́ wo lawyer tẹ́ fẹ́ lò. If you people don't bring that petition, if you don't bring it, you are all born of a bastard. Ikú pa wọ́n. If you people don't bring that petition, tẹ́ ẹ bá gbé petition yẹn wá, ọmọ àlè ni gbogbo yín pátápátá, ọmọ àlè òun ni yín. Make I no vex. Make I hold on, abi. Okay, I don't hold on. Ó ṣe wálé. If I don't bring that petition, gbogbo yín tẹ́ wà lórí platform yẹn, bóyá èèyàn torí ẹ̀ pé tó sọ pé our people too used to go and look for trouble. He wants here that pori she said, o lè ríran dáadáa, you can see clearly that you have animals there that go all out to look for trouble. Then later you start acting like the victim there. You all should bring it on. If you don't write that petition, Pet Cage, I dare you. I dare your stupidity tí o kìn jẹ́ kí ọ̀rọ̀ jáde lẹ́nu ẹ dáadáa. Tó máa ń sọ̀rọ̀ bí dání dátọ́. You can't even be successful in heading a group, common group, WhatsApp group. Wọ́n tún gbà mọ́ lọ́wọ́. Ìwọ yẹn ló fẹ́ lead, ló fẹ́ bọ́ta. A máa sọ̀rọ̀ náà bí ẹni tán fọ́kóró pọ̀n ẹ̀. So what's down the way forward of everything? You know me, I don't like wahala. Wahala is already at the front of your door. Because you also, your stupid acts, your atrocities, everything is on record. Mi ò tí rí anybody nínú yín tó jẹ́ saint tó lè sọ pé òun gbé òun lọ petition any of us. Mi tí rí. Ẹranko ni gbogbo yín, ẹranko. Mama wo mi nínú yín mama sọ̀rọ̀, wọn ẹ máa sọ̀rọ̀ báyìí máa jẹ́ máa pa àwọn wo ló ń jókòó sábẹ́ yín. Àwọn wo ẹ̀nà fẹ́ lé yín wọlé, ta ló lé yín wọlé, kí n ti wá pẹ̀lú ti yín, kí ni problem? Àwọn ẹ̀yin lọ́lọ́run gba ìdùnnú lọ́wọ́ yín ló gbé bànújẹ́ sí. Àwa máa ní fun bíbá, we are still enjoying the social medium space. Ọlọ́run ò gba ìdùnnú lọ́wọ́ títí wa. Ẹ̀yin ló gba ìdùnnú lọ́wọ́ yín, ẹ̀yin lẹ ń sunkún kiri. Ẹ̀yin lẹ mú ẹrù ẹlẹ́rù lẹ gbé sórí lẹ fa ti yín sọ́wọ́. Tẹ́ ẹ bá competition yẹn, ẹ ní jèrè, ó ṣe máa jẹ́ nìyẹn. Hi baby. Ṣé máa yàn ní ti sùn lọ síbẹ̀ yẹn báyìí torí Ọlọ́run. Ẹ jẹ́ ká ṣeré pa títí wá jà. Èwo ni hi baby, kí ni? Then what? Then what? Ṣebí dàbí tí ti sọ pé òun ti gbà lọ́wọ́ yìí, kí tí ni hi baby tẹ́lẹ̀? But for me,
Gba lọ́wọ́ mi ò mí ó no normal kò mi ò bá lọ gbogbo ẹ̀yìn. Tẹ́mi ẹjọ́ tó lọ Tẹ́mi ẹjọ́ ẹni ṣe mú díẹ̀ ẹni ṣe mú díẹ̀. Kí n láàárọ̀ yìí sísá Tẹ́mi. Sorry mama. Can you greet me again? Bene. The platform irú gbẹ̀yìn. Bene. Sister Cindy ló máa da platform rú o. Ọ̀túnba bá wọlé lánàá bó ṣe jókòó sí ẹ̀gbẹ́ Sister Cindy nìyẹn. Sister Cindy wá ní kájẹ́ káwọn sáré ṣọ̀rọ̀ abáná ṣọ̀rọ̀. Infinity sir. Hi baby. Mr. Pythagoras rágbà yín ti wọlé o. Ẹjọ́ yìí. Ọlọ́run ẹ̀ṣẹ́. My life, báwo làwọn tó ń ṣe cope? Ayé mi, my life. Ìkan máa gba iwájú jáde, ìmí àmà gbẹ̀yìnkùlé wọlé ní. Don't sleep, wake up. Yeah. Like, ó funny gan. So, Bene o, ni Sister Cindy bá ní, Sister Temi ẹjọ́, ó má dà pé mo máa ti ń fọ́ gidi fún Ọ̀túnba. Ó máa ní bó ṣe èmi lẹ́nu ọjọ́ mẹ́ta. Ọlọ́ tí bá kúrò yẹn já mi o. Já mi. Hey, baby. Hey, my sweetheart. Is everything all right? Mr. Cindy náà ṣe máa ń ṣe fọ́túnba nìyẹn. Mr. Pytha ẹ jí ẹ má sùn. Check on Pytha. Ẹ bá mi check on Pytha o. Ẹ bá mi check on Pytha o. Bene check on your guy. Tẹ́lẹ̀ jọ. Ọ̀gá mi bẹ́ẹ̀ ra wálé. Mo ti fẹ́ bá mi ṣe kí n bẹ́ẹ̀ ra wálé jọ. Èèyàn ẹ bá mi ra ice cream tó. Mo máa like chocolate. Mr. Pytha irú orin yìí ò dá lákòókò yìí o. Okay, sweetie. Ẹ jí o. Jọ, má ṣe gbọ́ tẹ́lẹ̀ gan òjò ọ̀rọ̀ ni. Yes, baby. Yes, baby. Fàwọn bẹ́lẹ̀ jayán sílẹ̀ o. Èmi ò ráyè ẹjọ́ wẹ́wẹ́ o. Ẹnìkan ò bá bú mi lórí comment section mi ò rí wọn o. Ẹ má wo bẹ́ẹ̀ tí yín ẹ dé fìlà má wo bẹ́ẹ̀ yín náà. Èmi kẹ̀, ìwọ ni mo bá lọ́rọ̀. Bí tí mo lọ ni mo kọjú mi sí ìdàlẹ́. Ìwọ ni mo máa bá sọ̀rọ̀. Má ṣe gbọ́ tẹ́lẹ̀ gan o. Ìyàwó adúró ti ní lọ́jọ́ ìṣòro lè lọ. Ọmọbìnrin bọ̀ làǹtẹ̀làǹtẹ̀. Má ṣe gbọ́ tẹ́lẹ̀ gan. Mr. Pytha wọ́n wò yìí ni wọ́n wo ní kọ́kẹ́gbà yìí sí. Cindy ò dákẹ́ àbí? Mo fẹ́ kàn gba ìyàwó ẹ̀gbọ́n ẹ̀ Cindy mo ti ń wò ẹran o. Tàṣírí ti sùn. Ó ti sùn sókè oorun àbòsí lòun máa ń sùn tiẹ̀. Mo ti wà ń bí tipẹ́ mo ti wà ń bí bẹ́ẹ̀ ṣe bẹ̀rẹ̀ tẹ́ fún Yọ̀mí gbogbo ẹ̀ mò ń gbọ́ ọ̀bọ̀tẹ́. Irọ́ ni o. Tipẹ́ bóyá mi ti ní lo 3 hours pẹ̀lú yín àbí 2.5 hours or so. Wow. Ìyá mo kàn ń listen látàárọ̀ ó ti pẹ́. Wọ́n máa lọ máa fọwọ́ kékeré gbá ńlá wọ́n á máa sunkún kiri. Tèmi Ọlọ́run àdúrà máa gbà fún ẹ Tèmi. Gbogbo ẹni tó bá dojú ìjà kọ ẹ ọ̀sán ni òru ni àárọ̀ nígbàkúgbà Ọlọ́run á máa mú ẹ borí jàre. Àmín. The mighty name of Jesus. Wọ́n pè di olùkọ́ wọn tó ń ṣètò lọ́lọ́run wọn máa ń sá sọ́dọ̀ ẹ̀. Ọlọ́run farapamọ́ jẹ àwọn èèyàn ẹ̀ níyà. Ọlọ́run farapamọ́ jẹ ẹ́ níyà lórúkọ Ọlọ́run. Àmín. Àwọ̀ ẹ ti ń dán o ti ń gbayì àwọn èèyàn rí ẹnu wọn ń dùn. Orúkọ Jésù àní rí ẹ ká banújẹ́ lórúkọ Olúwa. Ọlọ́run tó fi ẹ́ ṣe olórí ẹgbẹ́ yìí ó mọ ohun tó ń ṣe. Orí ẹ lọ́mọdé kó tó gbélé ẹ lọ́wọ́. Ẹni bá nàka àbànújẹ́ sínú ẹgbẹ́ ọba àwọn ọba á tọ́ ọ̀bọ̀ lójú. Àmín Jésù. Ẹ wá ní bára yín sun ẹkún nínú ẹgbẹ́ yín lórúkọ Jésù olùgbàlà. Ẹ ní bára yín sìnkú lórúkọ ti Jésù olùgbàlà. Tẹ́ bá máa sìnkú òkú àwọn arúgbó ló máa jẹ́ lórúkọ Ọlọ́run. Bí ìṣílé bí ìgbéyàwó bí ìkómọ bí ìramọ́tò àwọn nǹkan mèremère tó ń dùnyàn nínú Ọlọ́run á máa fi jíkì yín lórúkọ Ọlọ́run. Ẹ mọ ọmọ òun mi rí ẹ mẹyẹ tó ṣú rí mo fẹ́ lè sọ pé
98% ẹ tẹ́ wà nígbà ẹ bá sọ̀rọ̀ rí but pẹ̀lú ẹ gbàgbọ́ nínú kọ̀ọ̀kan pé ọmọdé ni ẹ dẹ̀ gbàgbọ́ pẹ̀lú wọn tẹ́ ń gbọ́ lẹ́nu àwọn ènìyàn ẹ̀ ń tẹ̀lé ẹ̀ ń wò pé no nǹkan tó ń sọ yẹn wrong ẹ̀ ń jà fún ọba àwọn bá máa jà fẹ́yìn náà lórúkọ Jésù olùgbàlà gbogbo ibi táwọn ọmọ wa gbé wà níbikíbi yóò kan lè wà lórílẹ̀‐èdè ayé tójú tiwa ò lè tó Ọlọ́run á dìde ìrànlọ́wọ́ ẹni tó máa jà fún wọn Ọlọ́run á gbé ìdìde fáwọn ọmọ wa náà nígbà tí òkùnkùn bá ṣú bírímù ó ní pé mọ̀nàmọ́ ló máa ń tọ ìmọ́lẹ̀ fún ọmọ olóore ni gbogbo ẹ̀yin tẹ́ ẹ finú kan ń bá ọmọ yẹn tẹ́ ẹ bá fi ja ìjà yẹn gbogbo ibikíbi tọmọ tiwa náà lè wà mọ̀nàmọ́ná tí máa ń ṣiṣẹ́ àánú tí máa ń ṣiṣẹ́ olóore á tàn mọ́lẹ̀ sí ojú ọ̀nà àwọn ọmọ wa àwọn ọmọ wa wà ní rìn nípa aburú lórúkọ Ọlọ́run ọ̀rọ̀ tán mọ́wọ́ tán mẹsẹ̀ wọn nídìí láwọn ọmọ wa lórí àti gbogbo wa náà ọ̀rọ̀ tá mọ́wọ́ tá mẹsẹ̀ ẹrú ibi ẹrù ọ̀ràn wọn nídìí lé wa lórí lórúkọ Ọlọ́run bọ́ síbí wá ro tẹnu ẹ lórúkọ ti Jésù kò ní jẹ́ tiwa ẹni tó bá dẹrù ọ̀ràn ló máa gbé lórúkọ Ọlọ́run gbogbo ibikíbi tá a bá ti ń dé táwọn ọmọ wa bá ń dé Ọlọ́run á máa ṣínà oore fún wọn Ọlọ́run á lu ọlá ńlá gbogbo àwa náà tá à ń ṣe pé kó da fáwọn ọmọ ọlọ́mọ tá a fẹ́ kó bàjẹ́ kò ní jẹ́ kó bàjẹ́ fáwa náà nígbà tí iṣu ọmọ bá wá jiná fún wa torí tí kò yé alọ́ba nìyẹn tó yẹ kó máa fi ọkàn ẹ̀ kó máa fi gbàdúrà fáwọn tó kù ṣùgbọ́n kò yé mi fẹ́ sọ̀rọ̀ ẹ̀ torí mi ń ṣe show ẹ̀ mi ń ṣe anything I don't talk about things like that but òtítọ́ bẹ̀ ni wípé tó o bá jẹ́ ọkùnrin tó jẹ́ baálé ilé tó o mọ̀ ṣe ń tolé ní tó juru wọn máa ń rí lélẹ̀ nígbà tó yẹ kí iṣu ọmọ jiná fún wọn gé ẹ̀mí ọmọ yẹn kúrú one way or the other bóyá ogun ayé ni bóyá àfọwọ́fà ni o bóyá ogun tó ń ti òun alọ́ba fúnra ẹ̀ ní o bóyá ogun ìdílé tí ò fẹ́ kẹ́nìkan kó gbé orí sókè nídìílé ẹ̀ kò lè jókòó ó rẹ̀ pé rẹ̀ ń wò kò lè wò ó kó gbàdúrà fáwọn tó kù pé ẹ̀yin tó kù yìí gbogbo ohun tó yẹ kí ọmọkùnrin àkọ́kọ́ òun kó ṣe tí ò rí láì ṣe ẹ̀yìn pé kí wọ́n ṣe jù bẹ́ẹ̀ lọ fóun kò lè jókòó ẹ̀ lórúkọ Ọlọ́run lè wá súre fún gbogbo àwa abiyamọ tó wà níbí ní àkókò tó yẹ ká fẹ̀yìntì ká máa jẹun ọmọ lórúkọ ti Jésù a ò ní sunkún lórí ọmọ. Àmín Jésù. àkókò tó yẹ kọ́mọ ó ṣe jẹ fún wa lórúkọ ti Jésù olùgbàlà a ní fi omijé máa fi rántí àwọn ọmọ wa lórúkọ Olúwa. Àmín Jésù. nǹkan kan máa ń wà tí máa ń ṣẹlẹ̀ sábíamọ tó máa fi ń fa fọ́tò ọmọ ya lára ògiri tó máa ń kó ẹrù ọmọ tó máa lọ́ndàánù irú tó ń wọṣọ ọmọ yẹn ènìyàn tó ti ń ṣerú ẹ̀ á ní ẹlọ́ba ní ju ẹrù ọmọ yẹn ìjì tó máa já bí amọ bẹ́ẹ̀ lórúkọ tí Jésù kò ní wọlé tó èmi àti yín ní gbogbo ibikíbi tá a bá ń dé láyé àwọn àgbà wọ́n ní tẹ̀tẹ̀ kì í tẹ́ láwùjọ ẹ̀fọ́ aṣọ funfun kì í tẹ́ ní òde àwùjọ ní gbogbo ibikíbi tí aago bá dé tó bá ti fọhùn gbogbo instrument tó kù máa ń tẹríba fún ni lórúkọ Jésù olùgbàlà ní gbogbo ibi táwọn ọmọ wa bá dé lórílẹ̀ alààyè àti àwa náà ogun ayé máa tẹríba fún wa ni in the mighty name of Jesus. God bless you all. Ẹ má jẹ́ kí n fàdúrà gba ṣó yín mo kàn gbọ́ngbà tó ń pè ní Pythagoras ni ìtọ́jú mi wà gbà ní ìṣòwò kí mo wà ń bí o ìwọ ọmọbìnrin yìí mo wà ń bí o. mo yà já sí èyí tẹ́ fún mi gift thank you so much I really appreciate you all God bless you àpòyìn ò ní gbẹ lórúkọ náà máa dà wọn lóhùn wọ́n ti ń wọ́rì mi pé kí n padà kí n máa ṣe show prayer mi but àkókò sí but I promise them I will be back soon lágbára Ọlọ́run very soon lágbára Ọlọ́run this well ẹ máa bẹ́ẹ̀ tó lọ God bless you Amy I love you so much ẹ ṣe gan ni o gbogbo yín lè máa ṣe rere lórúkọ lẹ ṣe ìtẹ fún mi gift yẹn I appreciate it o mi ìwà fún mi gift so much ẹ ṣe God bless you all right then ẹ take care bye. Tábẹ̀nẹ́ ntójú mi rí lánàá nìyẹn o like Tàsíndì bá ní kí àwọn ká má bínú ọkàn àwọn làwọn fẹ́ sọ yìí o àwọn tí ń fọ́ o ní ẹ mọ nǹkan tó wá ṣẹlẹ̀ tẹ mọ nǹkan tó wá fẹ́ni kò tún bá ṣe bẹ́ẹ̀. èmi ọ̀tún bá wá lọ ní slow inú wọn dùn ẹ inú voice wọn ẹ máa mọ̀ pé inú ọ̀tún bá dùn tayọ̀tayọ̀ pé padlock mi padà mú nǹkan. mo ní ẹ gbà mí o wọ́n ti di sísè dọ̀tí. ọmọ sọ pé ọmọ ṣe báyìí ṣíndì. ọyún tó tún wọlé sí tó tún ní máa ń Cindy inú wọn ti dùn látàná yẹn pé ọmọbìnrin mo tún ti dé wọ́n tún pé máa ń Cindy.
ni pé Sister Cindy bá ní kí Ọ̀túnba gbé pálí wọn wá lọ́wọ́ Ọ̀túnba bá ní a ní ó gba gbogbo life mi. àná Ọ̀túnba sọ pé àwọn lè kọ gbogbo property àwọn fún Sister Cindy mo ní Ọ̀túnba ṣáyé lè lè báyìí. My Cindy. Mà ṣe o Sister Temi Pythagoras sọ̀rọ̀ ni. Èmi náà ti gbaṣẹ́ yẹn lọ́wọ́. Wọ́n ti sùn. Okay. Wọ́n ti sọ́ngbà tó gòkè lẹ́ẹ̀kan pé àwọn ti ń fọ̀rọ̀ wọn sùn lẹ́ẹ̀kan ẹ̀bọ́ ìgòkè. Ṣé o pé Sister Cindy náà bí tán ti bẹ̀rẹ̀ pẹ̀lú Ọ̀túnba ni wọ́n á kọ́ kùn wọ́n lórun fẹ́ẹ́rẹ́fẹ́. Àwọn Ọ̀túnba ti sùn Sister Cindy ni wọ́n ti sùn mo ti fún bébì ní tíì. Eré. Dáhùn pé bí Sister Cindy ṣe sọ̀rọ̀ yẹn tán báyìí. Trailblazer kọ́ kọ́mẹ́ǹtì sí comment section ni pé Sister Cindy hey Trailblazer Trailblazer kọ́. Ọmọ èmi nìkan ni mo holy lórí platform yìí na only me. Sister Cindy ìgbà wo lẹ máa launch product Kayamata yín? Product padlock èmi gan ní ìdí ẹ̀ báyìí. Kayamata a máa ní ìdí ẹ̀ lórí platform yìí. Testing yẹn ni mo lò ní ọ̀sán ìsìn kíkọ̀ wo bóyá Mr. Paita máa sùn wọ́n jẹ́ sùn so mo sọ pé kí ni ẹ jọ̀ọ́ Sister Cindy èmi máa jẹ́ marketer yín ní UK branch. Àwọn tí wọ́n bá yín máa kà ẹ jọ̀ọ́ ẹ má gbéṣẹ́ ilé lọ síta. Àwọn àwọn bá yín máa market ẹ̀ buy one padlock get one free. Buy one Kayamata get one free. Nǹkan tá máa fi launch product wa nìyẹn. Ẹ̀yin team jossy ẹ̀yin tẹ́ ẹ̀rọ kọ mú tẹ́ pé orí TikTok lẹ ti wá ń ṣe òbò ní kẹ́ṣọ̀p ẹ wá patronize wa. Àwa ń dìgbà yìí na man dey rush us na men dey rush us. Ẹ̀yin lẹ ń sáré tẹ̀lé ọkùnrin àwọn ọkùnrin ẹ wo Mr. Infinity nsìn wọ́n ti fall in love pẹ̀lú host wa. Àmọye tọ́mọ wa bá host wa mélòó la fẹ́ kà nínú ẹ̀yin anípèlè abálọ̀ṣẹ́ máa ń sọ. Ẹ wo ẹgbà fọ́gà yìí o tèmi jossy team ẹgbà fọ́gà yìí. Handle tó bad ìmọ́lẹ̀ tó tàn. Ó ṣiṣẹ́ kú dànù tó tàn kárí gbogbo àgbáyé tó ṣáná lójú ṣàrà lójú ọ̀tá. dànù. Ẹ wà ká jẹ́ bẹ́ẹ̀ o. Ìmọ́lẹ̀ tó ṣe ṣàrà lójú ọ̀tá. Ẹ sọ fún mi ṣé pẹ̀lú gbogbo nǹkan tẹ́ ṣe báyìí nígbà tí Mr. Pythagoras ń sùn báwo lọ ṣe ní nightmare mo ṣọ́kù tó wá máa fi jí kò sálà fún wọn ní látọ́ bó ṣe wà ẹ jẹ́ kó jí kó wá sọ fún un. Nǹkan tó ṣe bébì mo di etí wọn sùn ni wọ́n ṣe wà fún àwọn. Èmi sì ń retí kó jí. Bá rí èèyàn tí tá bá rí ẹnikẹ́ni ọkùnrin obìnrin ni tó bá gba ohùn mi sílẹ̀ fún anything ní eléyìí tí mo ṣe ní ọ̀sán máa gbé onítọ̀hún rè ni. Ọlọ́run yọ yín pé fóònù tí mo fi ń gbo kinní yìí tí n bá kọ̀ rìkọ̀dẹ̀ ohun máa lọ lórí ẹ̀ mo ò bá gbà á lọ. Ènìyàn burú ló máa ń ṣiṣẹ́ yìí onímọ̀ pọ̀ wà ń bẹ̀ ọ́. Máti fresh àbí ènìyàn burú kan náà méjèèjì tó bá wà nítòsí kò sí ni wọ́n ti gbà á lẹ̀. Ẹ kò wájú ẹ̀yin èèyàn mi. Yomi. Káàbọ̀ jàre ìyá wa. Yomi Emilo I called you. Mo ti pè é fún kú báyẹn. Lórí burúkú láàrọ̀kódó. Káàtẹ̀ sọ pé àròkódó ṣé ló kó ti tí pikin pẹ̀lú sí yẹn. Ṣé pikin pẹ̀lú sí ti ẹ̀yìn? Ṣé wọ́n ló kó lábẹ́? Kókó tó ti rọ tó ti yàn. Dupsy. Ayé ẹ̀ ti bàjẹ́. Ẹ̀yin wà àwòrán mi yẹn. Ẹ wo profile picture mi yẹn. Ṣé téèyàn bá ti ẹ̀rọ kódó? Ṣé tẹ bá rí irú eléyìí gangan ṣé oko máa wù ní dóṣà? Wọ́n wá ń sọ òun sọ náà máa yàn máa ń sọ trash lọ́wọ́ sá gbogbo àwọn tó ń pè ẹ́ èyí tó ti fẹnu ré kọjá fẹ́ǹsì ló mú bẹ̀ kó lọ dá wọn lóhùn kí ló kàn wá pẹ̀lú tiẹ̀ wọn ní wọn rókódó òun náà sọ̀rọ̀ oko bá tẹ̀jẹ̀ tó lóko lábẹ́ tó wá sọ̀rọ̀ oko ìwọ kó máa lọ jókòó ni wọ́n pikin pẹ̀ ní soko kékeré olóṣì olóhùn ilé lálábẹ́ ẹ láti jẹ gbogbo ara ẹ̀ wọ́n wá ń sọ̀rọ̀ máa ń pọkùnrin ìwọ náà yanjú ìwọ tó ń ṣọkùnrin tó ń ṣobìnrin àmọ́ bí ta fẹ́ fi ẹ́ sí she man he woman lórí ibú olóṣì wọn náà sọ̀rọ̀
orí pé wà tó tiẹ̀ sọ̀rọ̀ yẹn wọ́n ti há àti ẹ̀ tètè dá ẹ mọ̀ pé ọ̀gán ló ń sọ̀rọ̀ olóṣì pètèpètè ayé ti bá ẹ wọ́n wọ́n ibi tó fẹ́ lù ú sí ayé ẹ ti bàjẹ́ already ayé ẹ ó ti bàjẹ́ tó bá gbọ́ bọ̀jẹ́ ayé ẹ ló ń jẹ́ bẹ́ẹ̀ ó tà pa ọ́ aláyé gúgúrú olóṣì. ẹjọ ṣé ẹ wá fún yọmí lé ní kí ló ṣẹlẹ̀ mo miss ẹ o like. olóṣì ẹ láàrókódó ni ẹni gbogbo àrókódó lẹ́ni tó bá rókó gan okó àbàṣà ló ń dó ó lè máa wo yọmí olóhùn yẹn tó ń sọ̀rọ̀. ìyá olóko sàròjìrà náà ń dé. mo ń bọ̀ mi ò tí ì she's well. Yomi tí wọn bá tiẹ̀ máa jẹ ẹran tó ní o kò ń ṣe irú ìgbín tiẹ̀ ìwọ báwo Yomi. I would rather go and dedicate my life as a sister. Kí máa ṣe sister ju pé kí ni mo fẹ́ dóko Yomi lọ. Kò ní bá mi dá fún ẹ, kò ní bá mi dá fún ìrẹ́sà tó wà lábẹ́ yìí. Bẹ́ẹ̀ni ẹ̀rí bó ṣe rí nínú picture yẹn ni. Very ugly. Ẹni tó bí ń pa. Tuntun níyàwó tó. Ugly kẹ àbó dàbí aṣọ. Ó dàbí adẹ́tẹ̀. Ìrọ̀lẹ́ táìmù wọn ní London níyàwó London ní Yomi wà bẹ́ẹ̀ náà London níyàwó. Moi, je sais pas, les cages, elles sont comme ça. C'est quoi ces cages? Olóṣèlú bí everybody ló jọ Grace ní tó ní tasting. Olórí burúkú Bẹ́ẹ̀ni. ní tasting. Eraser sanra ju nǹkan tó wà lábẹ́ lọ ẹ mọ kí ni Vicks inhaler yẹn kí ni Vicks inhaler tí wọ́n máa ń fà sí mú yẹn tó kọ rub ní Vicks ní déédéé size nǹkan tó wà lábẹ́ ìwòde ó dàbí pé torí pé ìkíní bọ̀bọ̀ tó bá rìn ìtọ̀ ẹ máa ń papọ̀ ní o mi ò fi bú o kò possible because kíní mi fi bú o ó máa àjẹmọ àwọn tí ìtọ̀ wọn máa ń papọ̀ yẹn tó bá jóbìnrin ni ó máa ní ìbòtàn but mo wò pé ìwọ tó ló gbókó no now bó ṣe ń papọ̀ yẹn okó yẹn máa rá ni mo dẹ̀ léyàn kan tó confirm ẹ̀ mo ti sọ fún bíbá tó bá bí ya ìta yà á síta má tẹ̀ wulẹ̀ yà kọ wọ boxer ṣe báyìí gàtàn ò ní kúre. bẹ́ẹ̀ ẹ máa sọ̀rọ̀ yín lọ yóò wá ń bẹ̀ ẹ máa sọ̀rọ̀ yín lọ ọ̀gá mi ti wọlé ó ti fojú burúkú wò mí bí báyìí àjọ máa fàájì ẹ máa sọ̀rọ̀ yín. èyí ọlọ́run ló máa fún yín ọlọ́jẹ̀ àárọ̀ yìí ti sún mọ́ bẹ́ẹ̀ni mo fẹ́ kẹ́ gbé èyí tí mo fẹ́ sọ ìtẹ́ẹ̀bà ti dáhùn mi sọ. Mo ń gbọ́ yín ẹ mọ̀ pé tó bá ti di alẹ́ tó ń bá ti máa ń clean so mo ń clean lọ́wọ́ ní ẹ bá ẹ máa sọ̀rọ̀ yín. Yomi bá ní òun Kóredé lọ sí London torí threat to life wà lórí ẹ. ẹ má bínú o lójú gbogbo ayé ni mo ṣe sọ o lójú gbogbo ayé mo ṣe sọ torí wà lẹ́gbẹ̀ẹ́ yìí ó ní justice for mo tèmi ti wà yìí ó ní kò tẹ̀ wá sí sáyé ìjókòó olóko tèmi ò mọ̀ mọ́ ẹgbẹ́ tó yẹ lóko yẹn mi lè ti mọ̀ analyze láyé ṣàánú mi o. wàhálà ti ṣẹlẹ̀. Yomi ní threat to life wà ó ní threat to life wà lórí Kóredé ó ní torí ẹ̀ ló ń ṣe mú Kóredé lọ sí London ó lóun wá padà ẹ máa gbọ́ mú ìgbọ́ bíbẹ́ ìbọ̀ táwọn èèyàn ní pé nǹkan tó sọ tó fi lóun mú padà wá nìyẹn so ó ní threat to life wà lórí ẹ̀ ó ní òun á contemplate pé bóyá kóun múlẹ̀ sàn àbí kóun máa mú bẹ́ẹ̀ ó ní wọ́n nígbà tí group chat wá jáde wípé nínú group chat yẹn lòun ti wá rí àwọn lára àwọn tó ṣe threat to life sí Kóredé tó ti bá àwọn sọ̀rọ̀ tóun dẹ̀ ti ní òkè ó ní torí ẹ̀gbà tóun wá òun ò dẹ̀ ní tíkẹ́ẹ̀tì tóun máa fi mú wálé ó ní so ó ní ẹlẹ́dàá Mohbad strong gan-an ó ní bóun ṣe lọ play a game for 1.5 days nìyẹn ibi tóun ti rí tíkẹ́ẹ̀tì Kóredé rà nìyẹn ó ní òun wá ra tíkẹ́ẹ̀tì yẹn from London to Turkey from Turkey to Ivory Coast from Ivory Coast to kí lorúkọ Benin from Benin ó tún wá drive another 4 hours lọ sí border sẹmẹ border. ẹ jọ o ṣé from ibẹ̀ 6 hours ní gbogbo wàhálà yìí.
Ṣé journey 6 hours from London to Nigeria ló lọ sí gbogbo ibi tó lọ ẹ̀? òun ló Joshua yẹ fi mí lẹ̀. Yomi ò lówó owó tíkẹ́ẹ̀tì tó ní nìyẹn. Owó tíkẹ́ẹ̀tì tí Yomi ní yẹn from London kó tó yẹ pé London to Lagos 6 hours wèrè kọ́kọ́ lọ 7 hours sí Turkey. Ọjọ́ mélòó ni wèrè wá lò in traffic? Á lò tó 4 days o. Ṣubí mi. Àwọn ọmọ Israẹli gan orin ni tí wèrè yìí lòun rìn. Wọ́n bá gbàgbé tí sọ pé ìyàwó òun ti gbà bọ̀dẹ̀ pé spiritually ìyàwó òun ti gbà bọ̀dẹ̀ fóun pé èèyàn kan nínú King White òun tó dẹ ìyàwó òun sóun ni pé ìyàwó òun ló wá fẹ́ra rẹ̀ jẹ́wọ́ fóun. Ẹ bá gbàgbé story yẹn náà. Ṣé kó lórí burúkú tó Yomi bá ní ó nígbà tóun máa lọ ìgbà tóun máa mú kúrò Nàìjíríà ó ní spiritually wọ́n ní pé kóun máa sọ fún ìyàwó òun ó lóun sọ fún ó nígbà tóun wá dé London tóun kọ́ wá fi. Ẹ má bínú ìyá mi kristi yóò dáa. Wọ́n ní abájọ tí Kóredé ṣe níwèé ayé ẹ̀ nígbà tó ti gbọ́mọ rìnrìn àárẹ̀ lọ́wọ́ ti rìnrìn Ìbàdàn láàrin Ọ̀yọ́ láì ṣe ní tó wá treasure kiri ẹ̀rọ má pàdé ṣọ́ra má sọ̀rọ̀ yìí lọ. Ìwé ayé ẹ̀ ìrìn ọjọ́ ìlú òwèrèdè Burundi ìdáwó ó gba Somalia àwọn orí. Baby, crazy guy is being subject to grace to dragging. I don't understand. Like, ṣé gẹ̀ ẹ máa gbọ́ ó ní bóun ṣe wá dé London òun wá ya picture pé kó gbà pé kó tọ́jú ẹ̀mí o ó ní bó ṣe lọ post ẹ̀ nìyẹn nígbà tó post ẹ̀ báyìí bó ṣe dín pé ó tún gbọ́mọ òun láyé lọ́wọ́ ó ní ṣẹ̀dẹ̀ mọ̀ obìnrin ó lè gbàbọ̀dẹ̀ fún yàn tó bá ti fún bóyá bíi $2,000 sí àbí $2 àbí báwo ló lè ṣe pé ó ní kíákíá ló máa gbàbọ̀dẹ̀ ó nígbà tóun dẹ́ẹ̀dọ́ dẹ̀bẹ̀ sí pariwo kóun bóun gbọ́mọ òun ṣe nígbà mi kì í fẹ́ blame yìí àwọn tó ń lis ten sí tó ń believe ẹ̀ kọ́ tí wọn ò dẹ̀ lè béèrè pé bọ́dá Yomi ayé yín ṣe wá bàjẹ́ tó yìí why would you go from London to Turkey. To be honest, Yomi ti ya wèrè. To be honest, Yomi ti ya wèrè. Ọlọ́run ó tẹ̀ ń ṣe ọ̀rẹ́ dùn. Yomi ti ya wèrè. Yomi has lost it. Ọlọ́run. London to Turkey 7 hours Benin náà ló sọ London to Turkey 7 hours only from Turkey to Ivory Coast ṣe 4 hours kọ́ ló pè wọ́n ní from Ivory Coast to Benin Republic 1 hour wọ́n ṣe láti Benin Republic wọ́n ṣe wá drive wọ́n drive forward ọlọ́jà ẹ̀wẹ̀ ẹ̀rí máa ń dùn wọ́n ẹ̀rí máa ń dùn. Ara èròjà wèrè ti pé Ọlọ́run wá jẹ́ ẹ̀rí dààmú mi mọ̀ pé nọ́mbà ti bá wèrè yìí tó yìí ó ṣọ́bí mi. Ọlọ́jà bàṣẹ́ mo pẹ́yìn àti ṣubí ẹ̀rín kà wà lọ́wọ́ ẹ̀yin méjèèjì tó máa petition ẹ̀yin méjèèjì yẹn gangan olórí ẹ̀rín tẹ máa ń fọwọ́n èèyàn ṣe yẹn gan ó ti tó fún petition. Ẹ ṣàlẹ́ ìjọba pé Yomi ti lóun kọ́ amọ́ta kìbọ̀ abámi lẹ́kọ̀ọ́ ọ̀nà tí ń ṣìjì kó tó lọ ṣọ́bí mi. Gbogbo amọ́ta kí lè tẹ̀lé dànù sílẹ̀ sí ẹ ṣàánú èmi Nàìjíríà mọ́ wa ó. ọlọ́jẹ̀ wa ó lọ sí ní Yomi bí wọ́n máa ń travel nìyẹn o tẹ bá rántí kó máa kọ́kọ́ jókòó níbẹ̀ ní sẹ̀mẹ̀ ó máa kọ́kọ́ jókòó síbẹ̀ for 4 days àwọn tó gbé káàkiri àwa ṣẹ̀ṣẹ̀ tún wá ó ti bá yí ọmọ yẹn jẹ́ ọlọ́ nígbà tó bá lóun gbọ́mọ travel for holiday tó wá jẹ́ kí ẹ̀mí ẹ̀ tó wá fi ẹ̀mí ẹ̀ làkàlàkà bẹ́ẹ̀ yẹn tó fi ẹ̀mí ọmọ yẹn làkàlàkà bẹ́ẹ̀ yẹn. ṣé ọmọ kan tó ń bà mí lẹ́rù. olódébì kan ọmọ yẹn wá ń bẹ́ǹdì rìn ọmọ yẹn ń bẹ́ǹdì rìn. kó tí ì ní Yomi lè pa ọmọ yìí. wọ́n ṣe ti lè ní. Ẹ wo iṣẹ́ nǹkan tẹ́lẹ̀ ṣe yẹ̀yẹ́ Yomi lè pa rẹ̀ kó pa ọmọ yìí. I'm telling you Yomi desperate. Ẹ jọ wọ́n fi dùn sí ṣé wọ́n yẹ Kóredé tán lọ́nà ni àbí rú ni wọ́n lẹ́wọ́ lórí.
ẹ̀wọ̀n ìyá yìí ṣàánú mi ó ṣọ wálé. bẹ́ẹ̀ dèrè ó ní gbogbo spiritual something tó ń ṣe ló ń jẹ́ kó máa ó ní wọ́n ń ṣoògùn sóhun olùsí ní bàbá yẹn. mọ́m dipsy fúnlẹ̀ yìí ti máa ń gbọ́ gbélé tẹ́ máa ṣe gbọ́. ó sọ ní bíbí ni gbogbo àwọn sọ. ẹ jẹ́ fi mí sílẹ̀. ẹ lọ sórí ọ̀rọ̀ Yọ̀mí lẹ́yìn wa. òun ni ọ̀gá mi. ṣé so ẹ ṣe àti jẹ́ tó ń tòsí àwọn iṣẹ́ ẹ rárá ní ẹ̀sìn bẹ́ẹ̀ a ní ẹ lójo ẹ lè jà fún nǹkan tó jẹ́ tiyín. bẹ̀nẹ́ orí ọ̀rọ̀ Yọ̀mí bẹ̀nẹ́. kí ló ṣe ilẹ̀ freedom of speech. bẹ̀nẹ̀ yìí ní ìyá bí bàtà ṣe ní ìtìyẹn Pythagoras ò kì í gbọ́ evil. Pythagoras àbí ṣe báyìí náà ẹjọ́ ká jọ ń sọ̀rọ̀ petition àwọn àni azukọ babe wọ́n fẹ́ petition wa nǹkan tá à ń sọ. ẹ gbọ́ pé ìwà ká ṣe mọ́lé. ẹ gbà pé wọ́n gẹ̀ẹ́sì wá mú ẹ gbà pé gẹ̀ẹ́sì wá jẹ ìyàwó yín mọ́lé. ẹ dẹ̀ dákẹ́ síbẹ̀ ẹ dẹ̀ máa ṣòwò power fáwọn àmì. àlè wọlé wá bá yín. ó gbójúgbà mi ti àlè ló pa Mohbad. ẹ ní sùúrù o. ọ̀rọ̀ kan àtìyàwó ṣe dá sí tẹ́ bá lọ dá sọ̀rọ̀ kan àti a máa fún ifá kan. a mọ̀ pé a máa gba gọ̀bì lórí. ẹ ní sùúrù benevolence or mute please. Okay sir. You were saying something. Mo ní èèyàn ọkùnrin Mr. Infinity ọwọ́ sí ìbànújẹ́ bébì mi wọ́n sọ fún ìyàwó èèyàn bébì mi ó ṣàǹtó. no bẹ́ẹ̀ ni wọ́n ti kọ́kọ́ type sí comment section wọ́n ní hi honey sister Temi wá kí wọn sister Temi ló kọ́kọ́ kí wọn pé hi sweetie àwọn náà wá dáhùn comment section pé hi honey. hi baby. nǹkan tó máa ń rí fearless sí nìyẹn. ṣé understand Pythagoras àwọn wá ń pè yín àwọn ń kígbe pé Mr. Pythagoras say something ọ̀gá mi say something. Mr. Pythagoras tẹ́ bá rí miss call lórí fóònù ni mo pè yín pé kẹjí kẹ má sùn. but unfortunately ẹ dáhùn ọ̀gá mi ẹ ṣojú mo lè mọ̀ pé wà ń bẹ̀. Okay. First thing ebo ní àyẹ̀wò ni wọ́n gbé wọn sí náà. ìsàlẹ̀ ìsàlẹ̀. pátápátá. ayé ta ni everywhere wà filled up. ayé dupsi. ayé dupsi lọ gbé wọn sí. Okay dupsi bọ́lẹ̀ fún wọn gòkè. ọlọ́ṣẹ́ yín náà ni ọlọ́ṣẹ́ yín. no ayé empty ibẹ̀ yẹn empty tẹ́lẹ̀. Okay. ibẹ̀ yẹn empty tẹ́lẹ̀ Mr. Pythagoras. irọ́ ni o kò empty o fearless lọ bọ́lẹ̀ ló yẹ kí kí yẹn shift fearless lọ ní kí n gbé wọn sókè lọ bọ́lẹ̀ pé Tèmi ẹyẹ kára yìí balẹ̀ gbogbo èèyàn burúkú ní àṣẹ burúkú ṣe rere ní nǹkan tẹ́ bá ṣe lẹ́nu ẹ sọ. ẹ ní sùúrù òkè ní. Take care easy òkè ní fearless wà tẹ́lẹ̀ the last time tí mo check. Fearless of ìgbà kan sí sàlẹ̀. So for kí ni ẹ máa ń change téèyàn bá pick èèyàn téèyàn drop èèyàn ó máa ń move now. ọmọ gbé tẹ́lẹ̀ sí big screen wọ́n fi kíní hàn mo jẹ́ gbé wọn padà. Sister Temi, you cannot be a judge in your own case. You can't be a judge in your own case. It's against principle of fair justice. You can't be a judge. Ẹ jẹ́ ká wá judge yín. Ọ̀gá mi, máa fà náà. Okay. So ọgbẹ́ Infinity sókè ọwọ́ àṣẹ gbogbo my love my sister Paita ẹ lọ wo comment section wọ́n kọ̀ wá wọ́n pray fún wa wọ́n náà wà ń bí àwọn rí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ wọ́n jẹ́ pé lọ wo amen pray comment section. ẹ sọ̀rọ̀ ẹ wò bóyá anything kìíní bẹ̀. amen. Sister Temi ẹ̀yin ṣèkọ̀ tí kò dà ní tẹ́tẹ̀ wá ń kà bẹ́yẹ̀ bá kà báyìí. ọ̀dẹ̀. ibùgàn pàápàá Sister Temi ẹ tiẹ̀ ti bàjẹ́ gan gbàtẹ́ máa sọ̀rọ̀ gan ìsín lọ́wọ́ di Mr. Paita náà tún ṣe èdè amú náà ṣe bébí wọn. Mr. Paita mo pọ̀ wọ́n látàárọ̀ sẹ́yìn náà sùn tẹ́lẹ̀ ẹ̀ṣẹ̀ jí ni ẹ lọ jókòó jọ. mo sùn o. ọmọlúwadé lèmi jó mo kàn ní kọ́ lọ wo amen that's my evidence because there's no evidence. ẹ lè ní káwárò tọrọ ká má sọ.
ẹ̀rí pé but àwọn sùn sí ẹ wọ́n ní jẹ́ wọ́n kọ́ sùúrù ṣẹ́rí jẹ́ nǹkan tó dùn Mr. Pythagoras sir ṣẹ́rí gbogbo nǹkan tó dùn mí ni pé nínú gbogbo nǹkan tó wà ń bí ẹ mọ̀ pé mi ò ní parọ́ fún yín èyí tó ń dùn ọlọ́jà mí ẹ̀wà ò ní ọlọ́jà parọ́. ẹ̀wà abẹ́ mi ní brọ́dà mi parọ́ lè ẹni sùúrù ẹ máa forí ẹ kó jẹ́ kó sọ̀rọ̀. ẹ sọ̀rọ̀ láti inú ọkàn ẹni inú ọkàn kan fẹ́ sọ fún wa pé kó sọ̀rọ̀ náà ni ẹ sọ̀rọ̀ láti kínú yín fi yẹ ẹ sọ yes ẹ ṣe sister mi because brother yín fẹ́ kọ̀ tẹ́lẹ̀ ó ti lé mi kúrò yàrá mo ti change location so mo lè sọ̀rọ̀ ẹni hàn. bí yàrá la sì lé yín a máa ní kí jáde kú lé yín sọ. so nǹkan tó fẹ́ sọ sí Pythagoras ni pé nínú gbogbo nǹkan tó ń dùn mí sí Mr. Infinity wà ń bẹ̀ wọ́n dákẹ́ o èmi ò lè gbá o Mr. Infinity ẹ wo bó ṣe deny yín ẹ máa bọ̀ lókè máa sọ̀kalẹ̀ fún yín wọ́n ti lọ ṣé wà ń bí abẹ́ wà ń bí bẹ́ẹ̀ ló bí abẹ́ dé. ẹ jọ mọ mi ẹ lọ́jà ẹ̀wà ṣé sista tèmi wá fẹ́ máa ṣe threat to life fún yín ní bíi Kórèdé káyà wá gbé yín lọ. ìran Infinity family wà Infinity family wà bí mo ti check but that's not even the bone of contention báyìí. ọ̀gá mi ẹ sọ̀rọ̀ ẹ má jẹ́ kí gélédì yìí for granted. That's not the bone of contention and host ẹ ní sùúrù kò tí kàn yín ẹ má try láti harass anybody let people say their mind. their mind. At the end of it if you're found guilty tababawo ilinuku kija we will say it the way it is. So first for benevolence, yes, I might be here or not here, that doesn't matter. Where is the evidence of all these things you have said? yé mo kú. ló bá tán mo dẹ̀ sọ pé má padà tẹ́ ẹ tẹ́ ẹ síbi ṣé wàá mẹ ẹ má dàkẹ́ síbẹ̀ yìí síbi ẹ má dàkẹ́ síbẹ̀ yìí Mr. Pythagoras ṣẹ́rí tí mo bá fi nípù méjèèjì ṣe pé wọ́n ti ní ní sọ̀rọ̀ kan ẹ ṣàjẹ́ dákẹ́. tẹ́bi èmi tiẹ̀ sì fẹ́ gbé èmi tiẹ̀ sì fẹ́ gbẹ́nu bẹ́ẹ̀ bẹ́ẹ̀ o mo tiẹ̀ sì fẹ́ gbẹ́nu mi lọ pé kó jẹ́ kí host wa kó yẹra fún Cindy o àṣà tí Cindy ọlọ́kọ mẹ́ta òun ló fẹ́ kọ́pì o. Mr. Pythagoras inú gòtẹ́ la ni lórí lójú ọ̀tún ojú ọ̀tún bàbá yìí ni Cindy ti ń ṣe àṣànà. ẹ ní sùúrù I was only asking a question but lucky for you guys Infinity family is in the request section. Who wants to come down for him? Let me draw for our daddy to come up. So that the question tí mo béèrè, so that the evidence can come out. Mo kàn béèrè question I've not even made a decision on it or anything. Me, I will drop. But kí n tó drop ṣe rí ẹ̀yin tẹ́ ń ganu sọ̀rọ̀ kàtìyàwó àníyé ganu sọ̀rọ̀ kàtìyàwó mọ́. Ṣé Bọ́ládé Bẹ́ẹ̀dẹ̀ àti ọkọ ẹ̀ ṣé kò kọ́ yín lẹ́kọ̀ọ́ lórí Instagram? Okay, máa ganu sọ̀rọ̀ kàtìyàwó. Daniel, I don't learn my lesson. No, don't worry, Ben. Everything is about to come out now. And people don't forget the host has been talking since and she has been making sound. So kò ní sọ̀rọ̀ pé host ti lọ sùn host yóò sùn lé mọ́. Kí ló ṣẹlẹ̀ gangan náà? Ẹ jọ̀ọ́ o Queen Kayamata ẹ jọ̀ọ́ o torí ọ̀gá rẹ̀ ọ̀gá ṣànà. Arákọ mi o. Kayamata dàbẹ̀. Mr. Pythagoras ọ̀rẹ́ mi. Infinity family, welcome sir. Ó tó mẹ́ta brother mi. Thank you so much. Thank you so much for taking care of my sweetheart. You are such a wonderful friend. That's why I really like you. You are a gentleman to the core. God bless you, my brother. Ọlọ́run máa fẹ́ iná láyà tó dáa bíi tèmi o. Ǹjẹ́ ìníṣẹ́ orúkọ Ọlọ́run. I really appreciate you for all you've done, Mr. Pythagoras. People may not know you are a good man. I'm not going to take you for granted. You are such a wonderful man. Bẹ̀nẹ̀ tọ́jọ́ mi dalérú ọ̀rẹ́ ìyàwó mi sílẹ̀ fún mi o. Infinity family. Brother mi ló gbẹ́dà rẹ̀. Ẹ ní sùúrù ẹ sí ẹkú gbogbo àdúrà. Àdọ́tà ẹjọ́ ẹ ó dàn. I need to clarify some things. Ẹ ṣe ẹ̀kọ́ àdúrà jàre. Ọlọ́run máa ránṣẹ́ iṣẹ́ ìránṣẹ́ yín Ọlọ́run máa ràn lọ́wọ́. Àmín àtẹ̀yìn náà.
So kí ẹ tó dókè, wọ́n fi àwọn ẹ̀sùn kan baby mi. Maybe should I say my soon to be ex-baby. So hold on. Gbogbo ẹ̀ náà lè ẹ máa gbọ́ ẹ̀kọ́ ní sùúrù. So wọ́n fi àwọn ẹ̀sùn kan kàn wọ́n and she has been here and that's the host. Wọ́n dẹ̀ ti deny yín pé irọ́ o, Infinity kọ̀ wá sókè wá ṣàdúrà ní o, kò ṣe anything no gbákan àwo kan o. She denied it and everybody was here listening to it. And mo rí ní request session mo pé good, you need to come up. Let me see how she will handle the situation when you come up. Because at the end of the day, it will be clear to everybody whether she was lying or she was trying to play both sides or she was deceiving you outrightly. Mo ti ń bọ̀ fún mi 1 second. Ẹ lè máa lọ, tẹ́ ẹ bá tiẹ̀ fẹ́ sọ̀rọ̀, ẹ lè máa lọ, gbogbo tactics yẹn ló lóye. Mọ́mí ń pè yín àbí? Mọ́mí ń pè yín, kò sí wàhálà, ẹ máa lọ. Mo bá yín rìkọ̀dẹ̀ ẹ padà wá dáhùn béèrè. Irọ́ wọn ti ẹ̀ ní láti padà wá dáhùn. Tí issue tó bá le tó yìí bá wà ńlẹ̀, àtọ́ bá jẹ́ táìmù yẹn lọ lè wà unavailable sí. The answer is clear already. So Infinity ẹ jẹ́ ká sáré fún bébì yín tẹ wá sókè wá ṣàdúrà fún, ká sáré fún wọn ní 2 minutes láti either affirm yín or deny you. Kò sí middle ground níbẹ̀. So we'll give her the next 5 seconds. Jẹ́ kí mi sọ̀rọ̀ kẹ́ tó fún wọn ní 5 seconds because what you are saying now is like tí bá rántí dáadáa pé host ò tí ì change tèmi ṣe ni host. So host ewu lẹ́yìn tí ẹ̀ ń sọ ń pa ẹ̀ náà. Kò sí host méjì lórí show yìí. Host kan ló wà lórí show yìí. Mr. Pythagoras, ṣé a máa ń fi ẹran tẹ̀sọ́ yín ká má lè bá ẹran padà bá ṣe? Ẹ̀yin ẹ fi nǹkan tẹ́ fi ṣọ́ mi sílẹ̀ tó bá dẹ̀ jẹ́ pé ẹ̀ lẹ́ fi ṣọ́ mi náà tí ẹran tẹ̀dẹ̀ bá dẹ̀ fi ṣọ́ mi bá sọ pé òkè o. Èmi lòun dẹ̀ fẹ́ bá lọ o. Eventually kò sí nǹkan tẹ́ máa ṣe náà. Ara yín ti máa ń bí lójú. Kí ni mo fẹ́ máa fẹ́m fún èèyàn wà lẹ́gbẹ̀ẹ́ ẹ̀yin kọ́ lè fẹ́ àfàmù Infinity ẹ̀mí sùúrù. Ẹ̀yin kọ́ fà wọ́n ní kí tèmi kó tún ṣàlàyé gbogbo ọ̀rọ̀ sọ lẹ́yìn tó kì í ṣe yọ fùrọ̀ lẹ́yìn ọlọ́màjẹ́ kí tẹ̀ ẹ̀ dáàdì ti pẹ́ sà ó wá ẹ̀rọ go fund me rí mo fẹ́ ṣe surgery wọ́n tó ti dáàdì. Infinity at this point èmi ló yẹ kí n máa sọ pé àìrọ ẹ má wọrí a máa yanjú ẹ o ẹ̀yin má bẹ̀rù náà ẹ kò jẹ́ kí. sweetheart ṣé kí n sọ̀rọ̀ sí àbí kí n fi wọ́n lẹ̀ ọ̀ní. irọ́ ẹ ní sùúrù ẹ jẹ́ kí sweetheart yín sọ̀rọ̀ bẹ́ẹ̀ sọ yẹn ọ̀yá sweetheart yóò ọ̀ní ẹ̀ sọ̀rọ̀. Sweetheart, where are you? Ó busy ẹ máa wulẹ̀ wàhálà ẹ̀ ọlọ́jà ìwà ẹ̀yin èkélẹ̀ bá ká ẹ fi ó busy she's right here doing something ẹ má máa oh no ẹ má bà nǹkan jẹ́ ìjọ. Ṣé ká má wá justice for ni Daddy Infinity? Ṣé ká tó má wá justice? Wàhálà ẹ̀ ọmọọta ní tèmi kí ni tèmi ti lè lè lọ. That'd be great. Why? Ẹni wá mú tó ní àmúra. I promise. Orí ìfẹ́ ló fi sí. Dúkìá kí ló ń ṣe é ṣe dúkìá wọ́n ti di ọ́. Tired of trying to be unknown. I love you, I love you. I'm trying to use my head more, try the worst. Situation is getting. Trying to say goodbye, feel the hurt inside. Think you got me back, baby. I know no lie. Fake out, fail out. Fail to my doom, be away. Tell I go back sorrow. I talk to back home.
Sister Cindy nìyẹn. Ọmọ àbá. ẹ ṣáà jẹ́ a máa bẹ̀rù Ọlọ́run nínú gbogbo nǹkan tá a bá ń ṣe láyé. Infinity family. Infinity family. Ọ̀rẹ́ mi tó sweet Mr. Python mo wà bí. So ọ̀rọ̀ kù sí lọ́wọ́ báyìí o. So whatever thing tẹ bá fẹ́ yí sí ọwọ́ yín dẹ̀ ló wà nísìnyí. Wọ́n ní ẹ gòkè few minutes ago. Wọ́n dẹ̀ ní oríṣiríṣi nǹkan ṣẹlẹ̀. Now I'm here ẹ̀dẹ̀ gòkè nísìnyí is almost like the opposite. Wọ́n ní tó bá kọjú sí yín kẹta, tó bá kẹ̀yìn sí yín kẹta, tó bá kẹ̀yìn nìkan tú èrè ara yín pa o. Ṣé ẹ̀yin lówó yẹn bá Mr. Python àbí? Ibi tẹ́mi máa fi sílẹ̀ sí nìyẹn. I won't say anything more than that. Ṣé pẹ̀lú ọmọ tèmi ń wò yìí? Ọmọ tèmi yìí. Mr. Finity, ẹ̀yin lẹ́ni love song yẹn ní response ìgá ẹ̀ kí ló dé tẹ̀yìn ṣe tiẹ̀ rí màmá ẹ̀ kí ló dé tẹ̀yìn ò wà níbi ká so igi báyìí ẹ ti jẹ́ dodo ẹ̀ lè ṣe dodo ẹ má máa bu fáànù yìí ẹ̀yin máa ní benevolence máa ń rútù fún. mo sọ pé ẹ̀yin lẹ́ni love song yẹn Mr. Finity ẹ̀yin mo sọ ẹ̀yin lẹ́ni love song yẹn. ok mo rò bí i Mr. Python lè tún lọ ń ẹ bá mi send àṣà yín jàre. àwọn fáǹsì yín nìyẹn bí yìí. Mr. Finity ẹ jẹ́ kí já yín sí i ṣe rí iṣẹ́ mọ́lẹ́ tí wọ́n àti mi fi support ọ̀gá mi àwọn náà àṣànà ni wọ́n ìyàwó tó ń lórí pílàfọ́ọ̀mù yìí wọ́n tó 3-4 gan. alágbèrè ọkùnrin. ẹ ti gẹ̀ẹ́tì so tí àwọn náà bá ń ṣò wọ́n ní ṣéèdì bá ń za wọ́n deserve nǹkan tí mo fi wà lẹ́yìn tẹ̀yìn lé nìyẹn. ẹ̀yin tèmi lèmi dẹ̀ wà títí láé. ẹ̀yin ojú kan dẹ̀ lẹ́ ń ṣe. bẹ̀ẹ̀nẹ̀ ìlú wo lẹ̀ ń jà fún ẹ̀yin náà lẹ ṣèké ẹ̀yin lẹ́pọ̀ lè kó wá jà yìí lẹ́pọ̀ ló kó wá mọ́. no ṣé mo tójú bá ń ṣe pin ká fi hàn pé ó ṣe pin Mr. Pythagoras náà ti ṣe so many things fún Sister Temi. so pay back time re. tabadẹ tó ń Sister Temi pé kọ́ jáwọ́ tó bá dẹ̀ jáwọ́ at least. ẹ má bínú obìnrin Mr. Pythagoras nígbà tẹ́ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ lọ́wọ́ Sister Temi wọn sọ̀rọ̀ wọn kọrin ni gbogbo orin tó kọrin yẹn wọ́n rán bò nínú ẹ̀ ni so that means pé a silent means that wọ́n accept pé nǹkan ṣẹlẹ̀ wọ́n dẹ̀ accept Mr. Infinity because if not ó yẹ kó lanu wọn kó sọ̀rọ̀ because now Sister Temi lè ní ó lè di lọ́rùn Sister Temi ní mi ò ṣàṣọ̀rọ̀ orin ni mo kọ so ẹni tí mo yìí fẹ́ lélẹ̀ so she can come back and say that tomorrow so why tó ṣe lanu wọn kó sọ̀rọ̀. Mr. Infinity gan tiẹ̀ mọ̀ gbà táwọn bá ní upper hand lọ́wọ́ you are winning you should not be even talking now. ẹ̀yin sì nǹkan tí fearless ń sọ ẹ̀yin ló in favour. Yes, I'm fearless. I'm fearless, you are right. Because I asked Benevolence a question that where's the evidence? And the evidence came up clearly here. At that point, the only thing that would change my mind would be the host speaking up that no, this is what happened. I did not know this is what people were taking it to be. So, and in a way, being silent or being... She did not say a word. She did not say a word. No, but still, no. Mr. Pythagoras, ẹ̀yin méjèèjì lẹ lórí yẹn, ẹ̀yin mú first stanza kí Infinity ká parí gbogbo everybody. Ẹ máa tanra yín. Tó bá yá tí mo. Ẹ̀yin méjèèjì ní náà. Ó ní mo ṣe pa òwe fún Infinity pé tó bá ti kà wọ́n nìkan kọ́ tẹ́rù ara wọn pa. But Mr. Pythagoras, ṣé bójú yín náà àwọn pàdé yín gan ṣe ń takò yín pé ojú kòkòrò yín pọ̀?
No, èmi gan tí mo jẹ́ pàdé yín náà mo mọ̀ pójú kòkòrò yín pọ̀. irọ́ àwọn tẹ́ ń wò lókè ń bí yóò ṣe pàdé mi. Mà ni mo máa ń ṣe Mr. Pythagoras. Pẹ̀lú bó ṣe lóyà sí tó. Irọ́ the only pàdé mi tó lè wà lókè ń bí yìí òun nìkan ni Dupsy. Mr. Pytha ṣé rí miss call lórí fóònù yín àbẹ́ẹ̀rí miss call lórí fóònù yín. Mo kúkú rí i. Ok, why tẹ́ ṣe máa wà ní orí síìtì nígbà tí mo tún máa pè yín. Oorun ní ìgbà tọwọ́ That means something is going on. That means something is going on. Wọ́n tún confirm pé nǹkan tí Cindy máa ń lò fún Ọ̀túnba làwọn lò fún yín. Adépariwo Mr. Pytha ẹ jí ẹ má sùn ẹ jí ẹ má sùn ẹ jí ẹ má sùn. Ọlọ́run ló nǹkan fún mi. Wọ́n náwọn fẹ́ sí ni wọ́n ní kan tí Cindy máa ń lò fún Ọ̀túnba làwọn lò fún yín. Tèmi Ọlọ́run ti fọ̀tá ẹ̀ hàn ẹ́ o Tèmi ṣé orí báyìí wọ́n ń tú gbogbo ẹ̀ jáde. Ọ̀gá ò sí lára àwọn other side o. So Chubby mi kí lẹ́yìn wá fíìmù pé mo lè ṣe in this kind of situation. Chubby mi advise me what can I do in this situation. Ẹ ṣọmọ lọ ní pé nǹkan tí mo fẹ́ òun ni pé kí wọ́n sọ kí ló dé tí wọ́n dákẹ́ tí wọ́n sọ̀rọ̀ sí. Why is she quiet? No, as in why is she not talking? Ọ̀rọ̀ ti débi tó dé yìí. Kí lè máa advise me as a brother. Kí ni ọmọ àlẹ́ máa ń sọ brother as a brother. Brother as a brother, my brother. Ẹ lọ wo Mr. Pythagoras. Ẹ lọ wo war room. Kẹ wá padà wá. Èwo tún ní war room fíìmù wo nìyẹn. Ẹ lọ wo war room. Ó dà pé bóyá láwọn kọ̀ọ̀kan tó jẹ́ kẹ́ ṣe níbẹ̀. Mr. Pytha, wọ́n ní silence is golden o. Yomi gan tó ní silence is golden. Ó break silence ó lóhùn dọ̀bálẹ̀ eventually. Silence is golden. Eventually Yomi gan tó dọ̀bálẹ̀. Ikùn ọmọ ti yọ silence is golden. Go and work on yourself. Àṣírí padà tú. Ó ti pọ̀ jù. I am feeling her pain from here. Ẹ ti break heart wọn jù. Ẹ̀yin méjèèjì náà nísìnyí ọ̀rọ̀ yóò ṣe dá sí ká tó sọ ń sìn ilẹ̀ pẹpẹ ìmọ̀ àti bára mi lẹ̀ ó lè jù mí nù bẹ́ẹ̀ yẹn sìn ìwọ̀n dẹ̀ mò ń jà fún. Ẹ̀yin náà ńgbà tẹ́ máa sọ lẹ́ẹ̀kan sìn ẹni irọ́ mi ń ṣèyàn yín. Ẹ ti break heart sister mi ṣé àwọn kọ́ benevolence sọ lẹ́ẹ̀kan wọ́n lẹ́yìn náà àṣàna yín pọ̀ omi sísá lágbájá ló ti ń kọ́kọ́ rúùtù fún yín wọn kọ́gun kéní gbogbo bọ́rọ̀ ìṣe tí irú ni lágbájá ń sọ pé kò tiẹ̀ pé wọ́n yẹ Ọlọ́run mú Pytha ó tiẹ̀ dá bẹ́ẹ̀ kí Infinity wọlé kí Infinity gbà tán. Tíyàn lè rí gbogbo kọ́mẹ́ǹtì jẹ́ ń lọ sókè. Tíyàn lè rí gbogbo kọ́mẹ́ǹtì jẹ́ ń lọ sókè. Nǹkan tó jẹ́ bí àtẹ bá ṣe ń gbà yẹn wọ́n lè ní ṣe ẹ̀dẹ̀ mọ́kọ́ nífẹ̀ẹ́ yín gan-an in fact ọ̀rọ̀ yín kọ́ dàbí first wife ni àwọn ọkùnrin wọn fi first wife wọn ṣeré wọn bá fẹ́ 15 lé wọn but the first wife wọn ṣe máa make reference pé when I had nothing when I was kinikan my first love my kinikan she will definitely come back. Mr. Infinity sir ẹ̀yin ni kẹ́ máa fi gbogbo ara jókòó torí tèmi èmi kọ́ ni kí n sọ fún yín sà ẹ má fi gbogbo ara jókòó. Ọmọ tó rọra gbórí lé mi láyà tẹ gbogbo yín ṣe kí ẹ ṣe sùúrù ẹ wá di last sir. Oyún ti dénú ọmọ látọdún wo àtòdé àwa ń pariwo ni náà tèmi ń gbọ́ kíá my dear ni má jíun kalẹ̀ ẹ ti ń pariwo jọ má pariwo jọmọ fún mi. Bẹ́ẹ̀ ni sà òun náà ló sọ wa débi tá a ṣe wà lẹ́nu justice for more fún bí ọdún méjì ọwọ́ yìí náà lọ gbé ọwọ́ tó gbé láti 2023 náà ni bó ṣe ń rú lọ́tò bó ṣe ń dàrú lọ́tò. Ọmọlá ẹjọ́ ta ni landlord ní ten every first nísìnyí ó jọ pé ti fẹ́ ní landlord tuntun o. So ẹ jẹ́ kí n mọ landlord every first Ọmọlá. Mr. Pytha má fi ṣèbínú we are friends mo travel ní kẹ́ wá gba ọmọ mi lọ́wọ́ náà mo trust yín ẹ̀yin náà ń ṣe èèyàn bẹ́ẹ̀ àgbèrè yín yẹn náà yẹn lọ jáwọ́ ń bẹ̀ wọ́n ní gbogbo ọmọ wọn náà ṣànà ní. But sir ẹ jẹ́ ká wò báyìí ṣé tèmi ò lè fẹ́ ẹ̀yin méjèèjì papọ̀
ọkùnrin Ìyá ṣáà ń Dupsy. fẹ́ ẹ̀kan ó ń fẹ́ wájú ó ń fẹ́ wọ́ yẹn. Dádì rẹ̀ Let us jẹ́ start from you. Ọlọ́run má jẹ́ ṣe dádì ọ̀gá ìyá mi pẹ̀lú ẹni ọmọ tó sùúrù. dùn bẹ́ẹ̀ yẹn. Dádì mi ẹni sùúrù. Ọ̀gá mi nìyí. Ọ̀nà fún kẹ̀dẹ̀rẹ̀ wọn lọ́nà ọ̀run ni. Gbọ́. Kàn lè wá gbogbo ìyàwó tẹ́ ti ní sílé yẹn ti tó lè gba ìyàwó ọ̀gá mi kò possible o. Amẹ̀bọ̀ ò ní pa yín wọ́n mi wá. mo tiẹ̀ fẹ́ lọ síbẹ̀ yẹn but mo rò pé kó má dàbẹ̀ ní pé èèyàn ti fracas bọ́ àbẹ̀yàn lọ ń ti èèyàn lọ rárá bù wọ́n rò pé at least tá bá máa dárúkọ infinity lórí social media everybody wá máa sọ lọ sọ́bọ̀ wọ́n á lọ́kọ ta ni wọ́n á lọ́kọ màmá. Màmá ti dàgbà ẹ má wọrí ẹlẹ́jẹ̀ tuntun ní tèmi ta lórí tó da tí ò ní ṣe ṣe rí. ẹ lè bá màmá ṣorogún. Dupsy ọ̀gá mi lè gba ìyàwó ọ̀gá mi kò possible. àlòkù díẹ̀ tẹ̀ máa fi tẹ́ ẹ lọ bá màmá màá dẹ̀ lọ fẹjọ́ yín sùn màmá torí ilé ti kún màá lọ fẹjọ́ yín sùn màmá màá lọ rìpọ́ọ̀tì yín fún màmá. Màmá gan mọ̀ màmá mọ tèmi. elétẹ màmá onírọ màmá ò mọ̀ pé màmá mọ ọ̀gá mi àsọkọ tèmi. Àní màmá mọ tèmi pé mo ẹ tí mo jẹ́ mo tuntun tí mo gbé wọlé nìyẹn. ẹ mọ̀ pé prógráàmù màmá ìyàwó ilé alágbèrè ni láì lè wá síbí ọ̀nà fún ọ̀nà ọ̀run ni. Láti gbà wo ni mo ti ń fẹ́ tèmi ẹ má máa padà sẹ́yìn látọ̀dún wo ni. Dádì mi ò gbà ẹ́ mi ì lè sọ pé àgbàlagbà ń parọ́ ṣùgbọ́n parọ́ ilé Mọ́mí Dupsy ẹni tó lára kò lára rò òun. Mímì ti gbà wọ́n méjèèjì. She had the time to renounce one of them, but she kept mute. So, Mr. Pythagoras remains the first husband. Mr. Infinity, the second husband. Ẹni sùúrù ẹ má fi mí ni mo mọ̀ jẹ. It's a matter of choice. Kò ṣe sister Temi ló máa sọ pé àwọn gba méjèèjì. No, she cannot eat her cake and have it. No way. So tí Infinity ẹ mọ̀ ẹni tó bá jẹ́ pòun lòun ní nǹkan náà. Ok ẹ jẹ́ kí n gbé lọ sínú story ṣé jossy ni àbí wèrè ok Rich Grace ni Rich Grace ló ń sọ story wèrè ní pé ibi tí DNA ti bẹ̀rẹ̀ nínú Bible tí Solomon fẹ́ pín ọmọ yẹn ẹni tí yóò ṣòun ló lọ́mọ. èèyàn òfò lélédè amẹ̀bọ. Jossy ló sọ story yẹn Jossy ni. ó ní ẹni tí yóò ṣòun ló lọ́mọ ó ní ẹ kò sí wàhálà káwọn méjèèjì jọ pín kọ́ bá pín ọmọ sí méjì fóun but ẹni tó ní ọmọ gan ni ẹ má wọrí ẹ gbé fún tó bá dàgbà kọ́mọ́tà àti yànkún yanjú ni so tí Infinity bá ti gbà ń pé ààbò làriwo ti ń wà ok Infinity ó dà ń pọ́dọ̀ ní làriwo wà. Ọ̀dọ̀ mi kẹ̀. Ìyá Túndé ni. Ok so tí Infinity bá ti gbà ń pé kí àwọn jẹ́ méjì káwọn ṣáàtì ẹ̀ ti rún rí wọlé síbẹ̀ no èmi tí mo nìkan ọgbọ́n ò lè gbà so if she wants to go with Infinity all good and fine. But there is love in sharing. Mr. Pythagoras ẹ jẹ́ ìsọ̀ nǹkan fún yín Mr. Pythagoras wọn kì í pìtàn ajáko kan lè mọ́mù ṣóyè yín ẹ rọra fi ọmọ yẹn lẹ̀ ẹ má jẹ́ kó dìgbà tá à ń ti ọwọ́ ilé bọ̀ ẹ jọ̀ọ́ àdúrà là ń gbà lẹ́ẹ̀kan ẹ má jẹ́ ká sọ́ di nǹkan mí Mr. Pythagoras. ọmọ àtúrẹ́tì yín pẹ̀lú ogun ni. ẹ wá ní sùúrù Infinity tó bá yí gbogbo ìfẹ́ yìí sọ́ọ̀ṣì ìwà òkè tẹ́ bá mú lọ síbi oní-threat that is where I now have to stand my ground. Because àwọn tó fẹ́ díjà wálẹ̀ ni Mr. Pythagoras you know you are my friend and I trusted you with my baby come on now Mr. Pythagoras. ọmọ kí o ń ṣojo let us just go and drink over days Mr. Pythagoras let's go and drink over days. Don't let these people just start you are my friend. He knows me.
He knows me. Tẹ̀bẹ́yìn lẹ Don't kọ́kọ́ worry. náwó ogun sá, wọ́n dẹ̀ wá gbà. ẹ dáná ogun fún mi yá Infinity. Ẹ bá mi dáná ogun fún wọn yá. Wọ́n lólógun lolúwa. Ọ̀rẹ́. Ẹ gbómi ogun kaná mo fẹ́ bá wò. Ọ̀rẹ́, you remember what I did to you a few years ago when we are still, Ṣàngóòde. Don't let me do the same. Tó ṣì wà ńlẹ̀ o. Àní ẹ gbómi ogun ìkaná sẹ̀ mo fẹ́ fi tẹ̀lé. Kò sí tí mi lè ṣe torí tèmi. Kò sí tí mi lè ṣe torí tèmi. Please. Ọ̀rẹ́ mi má jàjà o. Ọ̀rẹ́ mi má jàjà. Tó bá jẹ́ nítorí tèmi, mo lè ṣe ohun tí mo ṣe níjọ́sí. Mr. Infinity ẹni sùn. Àwọn ò bẹ̀rù. Ṣẹ́rù ń bá mi. Àbí ẹ̀yin lẹ sọ pé kinní kan. Ẹ bá kọ́ ní fún ọbẹ̀ rú bàbá yín ẹ wí o. Ẹ̀rù ọmọ balógun. Mo máa ń wọ̀n ní Pythagoras mà ní. Ẹ jẹ́ má ti Pythagoras sí gbogbo. Ṣẹ́rí Mr. Infinity ẹgẹ́ sọ tó tọkàn fún yín. Mr. Infinity ẹgẹ́ sọ tó tọkàn fún yín. Ṣẹ́rí ọmọbìnrin tẹ́ǹtì torí ẹ̀jà yìí ẹ̀ ní ìdí ẹ̀ o. Because Ọlọ́run má jẹ́ jàjà lásán. Ọlọ́run má jẹ́ jàjà tẹ́ má jẹ̀bi lé lórí. Ṣẹ́rí tí ọmọbìnrin yẹn fi dákẹ́ síbi tó dákẹ́ sí yẹn Mr. Pytha ló yìí máa bá lọ. Ṣẹ́rí ní ìpè Mr. Pytha ti sùn lẹ́ẹ̀kan òun ló fi dá gbogbo àrà tó dá lẹ́ẹ̀kan yẹn. Nígbà tí Mr. Pytha ẹni pé wọ́n mute orin lọ́kàn wọ́n dẹ̀ tún mute ẹ̀yin ẹ̀ bọ́ọ̀lù ẹ̀sìn kẹwàá wò bóyá kàn níyàn mute mic yẹn kọ́ sọ̀rọ̀. Àṣùbí mi ẹ máa sọ bẹ́ẹ̀ nítorí ẹ̀. Ó lè pé ìgbàlá host ti dé nìyẹn. Bóyá ó ti fẹ́ release wọn from bondage. Àdàlérú fearless dàlérú ni dàlérú. Ó dà mo ti gbọ́. Ṣé kí n sọ nǹkan tẹ́ ẹ sọ lẹ́yìn ṣé dìgbà tó bá já yín bọ́ ṣé dìgbà tó bá já yín bọ́ bẹ́ẹ̀ yẹn ṣé dìgbà tó bá já yín bọ́ kẹ́ tó mọ̀ pé. Ìyá máa sọ bẹ́ẹ̀ ó dà pé for the first time ó sì fall in love. Ẹ fẹ́ sọ nǹkan tó sọ lẹ́yìn ó yẹ sọ. Pythagoras ti jẹ́ ó dà pé ó sì fall in love pẹ̀lú Mr. Infinity bí mo ṣe ń nítorí Mr. Pytha tó wà lórí ìjókòó ni wọ́n ṣe. Bẹ̀nẹ̀ ẹ máa bẹ́ẹ̀ ni ẹ jẹ́ kí wọ́n prove ẹ̀ náà. Ẹ jẹ́ kó prove ẹ̀ mi. For her to keep quiet, that means she's neither there or there. She get normal tẹ́lẹ̀ deny Mr. Infinity. But for her rárá àwọn amọ̀bi tó bí Mr. Infinity. Ẹ̀yin ẹ jẹ́ kí Mr. Infinity bọ́lẹ̀ ẹ jẹ́ kí Mr. Infinity bọ́lẹ̀ Sister Temi àwa ṣe bí ẹni pé òun ò sí bẹ́ẹ̀ yẹn látẹ̀kùn. Àwa náà wọ́n ti jẹ́ a máa bèrè Mr. Infinity. But what I'm saying is that she's not denying Mr. Infinity, neither is she agreeing. So that's a good sign. She's not denying it. Get it? Ṣé máa kà wọ́n ọ̀tá ẹ o. Ṣé nǹkan tó máa fi mú ṣe rí nǹkan tí Sister Temi máa fi sọ̀rọ̀ tó bá yẹ pé wọ́n kọ̀ mọ́ fẹ́ jojú Mr. Pytha èní kò ṣe wọ́n bí kọ́ jojú Mr. Pytha lọ ṣe dákẹ́. Tó bá ṣe wọ́n bí kọ́ jojú lọ́ọ́ máa sọ̀rọ̀ pé kíní kan bọ̀ wọ́n tí gbọ́ Sister Temi ò ní àgbẹ̀ pẹ̀lú ọkùnrin kankan lójú ni kí n gbọ́ Sister Temi gbà sọ̀rọ̀ kò ní àgbẹ̀ pẹ̀lú ọkùnrin kankan. Mr. Pytha máa ní yes, that's true. Yes, ọkùnrin máa sọ wọ́n ní àfáà máa fi yín ṣàdúrà because kò ṣojú lásán náà Mr. Pythagoras Ìjẹ̀bú ló lọ lórí ọ̀rọ̀ yìí so I will keep my hope high. Benevolence, when are you going to bed? No, mo ṣì busy báyìí. Mo ṣì busy. Mo ń clean lọ́wọ́. Pẹ̀lú kíni? Mo ń clean lọ́wọ́. Mo ṣe night cleaning mi. Nǹkan tí Yomi ṣe ń jèrè ọ̀rọ̀ lára gboyin náà nìyẹn. Kí ló ṣẹlẹ̀? Kí ló wá ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀ báyìí? Wọ́n sọ pé àti lọ jẹ pọ́n. Dẹ̀ wá fi èbó ara bú wa. Àbí Mr. Pythagoras Ọlọ́run adarí yìí o. Mr. Pythagoras àní fúkọ̀tẹ́ sọ yẹn Mr. Infinity kò mú wa lẹ́yìn yín. A dà fún yín jàre. Torí Mr. Pythagoras ọ̀rẹ́ inú ò dáa. Ọ̀rẹ́ inú. Because on a normal day nǹkan tó ṣẹlẹ̀ lẹ́ẹ̀kan yẹn wíìkì mi ó wà lára nǹkan tó mú mi lọ sùn nígbà tí mo gbọ́ voice note Yomi yẹn pé máa ṣe justice fáwọn ọkọ àwọn obìnrin tó wà lórí platform bíi. Èyà olóṣì ìyàwó. Àwọn tóun kó lọ sùn sórí títì kò sí justice fún ọkọ àwọn yẹn. Èmi máa wọ fún ọ̀gbẹ̀rẹ̀ màá ló ń ṣe.
ẹ wo ló ṣe wèrè ẹ. ẹ jẹ́ má máa sọ̀rọ̀ àwọn olórí burúkú kan tó bá ti ń sọ̀rọ̀ pa yín. You just have to ignore some stupid idiots. Yomi. For the fact pé èèyàn lè sọ òyìnbó mi pórí èèyàn pé náà. Ẹ tiẹ̀ wá náà ṣe bọ́kọ tí wàá tẹ̀ gbéyàwó sílé Yomi ò dẹ̀ gbéyàwó sílé bó tiẹ̀ jẹ́ bí a fún oṣù kan. Níbo bẹ́ẹ̀ ni ṣé ojú ẹni tẹ́yìn ń wò nínú prófáìlì mi yìí ṣé tẹ́yìn náà bá rí ṣe lè ṣàánú ṣe lè ní kẹ́nì kankan fẹ́ ẹni tẹ́ bá mọ̀ ló tiẹ̀ ní nǹkan téèyàn fi ń ṣe ọkọ ni àníyàn ò ló kó ẹrù pé mo ṣe rí i kò ní ó ti rá tán ó ti fi tan méjèèjì tó máa ń gbára wọn yẹn ó ti fi ra kínní yìí ó ti sáwọn. àbí ká wíìlì Yomi fún Infinity Family ni. àṣìkè ni èmi ò ń ṣàgègè Mr. Pythagoras mi ń ṣàgègè. Let me say this. ó ní kó tóbìnrin ni. ẹ jẹ́ n sọ nǹkan fún yín ṣẹ́rí for ọkùnrin tó bá pe obìnrin láṣẹ́wó tàbí ó sọ nípa ó body shame obìnrin ẹ ti mọ̀ pé kì í ṣọkùnrin. Kò ń ṣọkùnrin náà. Kò ń ṣọkùnrin. Ìyá ló bí ẹ. You know, if you respect, my mother used to say something, my grandma, a ní pé wá ń bí arákùnrin, ìwọ náà ti ń dọkùnrin lọ nìyẹn. Make sure pé o bọ̀wọ̀ fún gbogbo obìnrin tó bá ń bá pàdé nínú ìrìn àjò ẹ̀. Tó bá obìnrin á gbé ẹ ṣubú, obìnrin tẹ̀ tún lè gbé ẹ dìde. Ohun tó bá fẹ́ ló máa gbà lọ́wọ́ obìnrin. Kò sí ní tó lè ṣe fún mi àti obìnrin, I don't give a damn about ẹni tó bá ṣe, ṣáà máa bá tiẹ̀ lọ. For him to descend on obìnrin, ó ti wà frustrated nìyẹn. Bí Yomi ṣe máa ń ṣe nìyẹn. Yeah, a frustrated man will always attack obìnrin. That's the truth. Bad upbringing. Ẹ ti sọ́nà tán sà. Bad upbringing. Ẹ mention nǹkan kan sìn sà. Ẹni bí mọ́mì yín ṣe máa sọ fún yín nígbà yẹn. Yes, nígbà tí let me just tell you one short story. Nígbà tí mo ṣẹ̀ṣẹ̀ meet ọkọ mi sà. Fún the first 4 or 3 months. We see often Martin Bola to be sure by at times he will pick me up abi during the weekend but mo ṣáà rí pé ọmọkùnrin yóò dẹ̀ he never made advances at me mo pé gbogbo gbà yẹn I now told one of my friend wípé lágbájá ó wá ní wípé bòdá yẹn àbọ̀dẹ̀ ṣe máa ṣe pé àbí òun ti ń rúbìnrin pẹ̀lú àbókòbòbò òkòbókẹ̀ tàti lọ bí 4 months down ó kọ̀ dọjọ́ kan ni mo kọ̀ tẹ̀ we were now together and I now told him pé má bínú pé is it that I'm not appealing to you wọ́n ní no ó kàn ní ó ní nǹkan tí mo ṣe òun sọ fún òun ni pé it's until a woman gives her consent mo ní consent you still make a move èmi ni máa sọ bóyá yes or no ó ní kí n má bínú ó ní because owó kì í so most of the time tó bá wùwà it is about my mother said and this has been my own way of parenting my own boys as well. I talk to them and ṣe báwo lẹ́yìn náà make reference to say Yomi ò ní ìyá ẹ̀ bí dànù ni Yomi ti ń rìn kiri èbúté mẹ́ta fábàkà zọ́nà ló mọ iye ọdún tó wà tó ti ń rìn kiri kò rí ìyàtọ̀ kò róbì tọ̀ kò róbìnrin everything about him bó ṣe wà yẹn is always bringing women down. A few years tẹ́mi sì mọ̀ nígbà tó lóun act yẹn àárín àwọn obìnrin ló máa ń dájà lẹ́ láàrin wọn I just don't want to mention it ó dá industry ẹrú débi pa agbọ́tẹ̀lẹ̀ ìwúfẹ́lẹ̀ ìjà gidi tó máa ní ẹ̀kíní kan kò kí ń ṣe pẹ̀lú ọkùnrin you hardly see him in the midst of ọkùnrin ayé ẹ̀ bíi kí wọ́n máa bí rúsídá kò ríyàn tọ́ so when people say him màmá wọn pé bóyá náà tẹ̀ fẹ́ dẹ́ lóbìnrin kan kò sí ẹ̀yẹ́yàn wọ́n ló gbé fúrọ̀ rẹpẹtẹ wá sílé ayé yìí àti ẹ̀kúnkún mọ̀ náà kò yéèyàn owó yẹn sì ṣáà má bínú pé mo kàn ti ń ṣọ̀tà. àní Yomi tó ń play game tó sọ pé mo máa dúró tí bá gbẹ́ ẹ mú mo pé a celebrity so called celebrity at least if you want to play game there are other things that you can banter about you get the way you. bẹ̀nẹ̀ n tó máa ń dùn mí jù nìyẹn pé ẹ máa ń pe àwọn kan ní celebrity. No, I say so called celebrity ṣe bóun ló máa ń pe rẹ̀ bẹ́ẹ̀. Let me say this ẹ jẹ́ ká wo definition of celebrity now ẹ jẹ́ ká wo characteristics of a celebrity kò sólòdó láàrin wa ń bí I've listened to almost all of you talking ẹ wo màmá kan sọ̀rọ̀ lẹ́ẹ̀kan mo mọ màmá yẹn fi ẹni máa fẹ́ kú ìní dárúkọ wọn màmá tó sọ̀rọ̀ for a very long time náà máa ń sọ̀rọ̀ to tell you how long mo ti wà lórí show yìí mo mọ màmá yẹn dáadáa ìyá kínní kan la máa ń pè bọ́ mi ní dárúkọ wọn wà lórí page wọn follow me I know her voice. You see, what impact ló make in your society? Ṣé voice ni ẹ fún àwọn ènìyàn tó normal
àbí voice ní ẹ fún àwọn abnormal people. You see, when we talk about àwọn tó wà abnormal, àwọn tó yẹ pé everything tó dáa nú ayé àwọn kì í wò lójú, wọn fojú rẹ̀ wò àfojú ibi. So when you are part of irú àwọn ènìyàn yẹn tó wá pèrè celebrity, man, ó máa jà fún rẹ pẹ́ o. Ìjà mélòó ní Ìyábọ̀ Ọjà ń buhari tó ń ṣe ń pa síta tó ń pariwo, ẹ̀yin tí rí Ìyábọ̀ kò dáhùn. People are fighting for her. Ìgbà tí R. Kelly tó ṣẹ̀ ní ibi báyìí tán rán lọ ẹ̀wọ̀n, èèyàn mélòó lẹ́ni tó gbáriwo tó wájà fún. A lot of people don't want to fight for ẹni tó jẹ́ pé oníṣẹ́ ibi tí kì í support nǹkan gidi. These are the people that have never made any impact, any good or positive impact in the life of àwọn ènìyàn. Ju ibi tó máa ti máa jẹ ẹni tó sì ń tìrógó, tí ò donate sí society, tí orúkọ ẹ̀ ò sí lára àwọn 1 to 10 tó ń breed àwọn youth ládùúgbò for a positivity achievement. Ẹ wá ní pé wọ́n celebrity. Èmi ò regard wọn celebrity o. I don't. Wọ́n lé foundation kan sílẹ̀ tó yẹ pé àwọn ọmọ kéékèèké ń follow pé irú àwọn ọmọ tó ń ṣe rádaràdá nígboro, àwọn ọmọ tí wọ́n ti wò pé education is a scam. You are not putting them somewhere and be a voice for them, but you be a voice where you're going to make money into your pocket. Ẹ wá ní celebrity. Ẹ̀yin ni kẹ́ máa celebrate irú èèyàn bẹ́ẹ̀ o. Mi ò celebrate èèyàn bẹ́ẹ̀ ń tèmi. Then number 2 nípa òbí. You see, parenting. Ìyá Ọlọ́run jọ̀ọ́ àti ìyá mi. Mi ò mọ̀ṣẹ̀ tán ṣe nu ayé o. Nítorí wọ́n ṣe kọ́ mi, Olúwa bá mi dáríjì wọn. Ọmọ mi ò lè ṣàdúrà fún ìyá ẹ̀ lọ́run. Ìyá tó wà láyé gan kò ṣàdúrà fún. Torí ìyá yẹn ò ráyè tiẹ̀. Láì bẹ́ẹ̀ ṣe sọ, parenting nínú life ọmọ, nǹkan tí ìyá yẹn bá ń kọrin yẹn sí ẹ létí, wọ́n máa ń sọ kinní kan fún wa bàtà ń dàgbà. Wọ́n á ní rántí ọmọ ẹni tí wọ́n ń ṣe. Má ṣìwà wù, rántí ọmọ ẹni. Ṣé wọ́n máa ń sọ̀rọ̀ fún àwọn ọmọ láyé ìsìn? Àwọn ọmọ tí wọn tiẹ̀ mọ bàbá ó ti jágbó lọ. Ìyá gan ìdè pàrágà lòun náà jókòó sí ní oríta láti àárọ̀ títí dalẹ́. Báwo ló ṣe fẹ́ rán ọmọ létí pé kó rántí ọmọ ẹni tí ń ṣe? So those things we tell tó bá fẹ́ ọkọ. I'm so happy bẹ́ẹ̀ ṣe sọ̀rọ̀ ọkọ yẹn, and you will see the man will be a gentleman to the court títí láéláé. Ọlọ́run dẹ̀ máa ṣe yín lọ́rẹ̀ ara yín kalẹ̀. Gbogbo ẹni tó dẹ̀ ń wojú Ọlọ́run fún ọkọ aláyọ̀, Ọlọ́run á ṣe ọkọ fún wọn. It has a lot to do. It has a lot to do nínú ayé ọmọ. Tí ìyá ẹ bá ń pariwo tán, ìyá mi á sọ fún ẹ tó o bá lọ jẹ́ kọ́lọ́pàá mú ẹ, wàá lọ ẹ̀wọ̀n, kò sí tó máa wú ẹ. Wọ́n á ní díjú ta lórí, mi ò rẹ́ni kankan, o ò ní rí wa mọ́ tó bá lọ ṣẹ̀wọ̀n. Those things kì í ṣe pé wọ́n fi ń dá wa ẹ̀rù bá wa, but wọ́n fi ń kí àwọn ọ̀rọ̀ bọ̀ wá ní ọkàn àyà. Ọmọ tó bá jẹ́ ọmọ gidi tóbi kọ́ ọ̀rọ̀ ẹnu ẹ̀ sí yín, ẹ̀yin gá mọ̀ pé ìyá kan ló bí eléyìí, ìyá gidi ni. But ọmọ tó jẹ́ pé nonchalant attitude náà fi bring it up, á pè yín láṣẹ́wó náà, kẹ́ tó sọ̀rọ̀ méjì aláṣẹ́wó ní ìyá yẹn, aláṣẹ́wó làǹtí yẹn. And those are the things we don't call àwọn òpè obìnrin. Àmọ́ bọ́n ṣe ń pe obìnrin láṣẹ́wó. Tóbìnrin bá ń ṣẹ́wó fúnra ẹ̀ lóhùn kó ṣẹ́wó. Àwọn òbí wa, àwọn aṣẹ́wó ti wà, òwò tó wà lucrative jù láti ayédáyé tí ò dẹ̀ kú títí dàárọ̀ ẹ̀, òun ni iṣẹ́ aṣẹ́wó. Kò sẹ́ni tí ò ṣaṣẹ́wó yẹn kó tó bímọ. So why would I come out and kí n máa body shame obìnrin, kí n máa sọ tí tó bá gbé ara ẹ lẹ̀ fún mi as obìnrin? It's a mutual agreement between us. I would expect you for even doing that. Kò trust me. Ambelete ìwọ tí wọn ò gbé nǹkan kan lẹ̀ fún ẹ, kò wá bọ́ta, kò wá ní wọn ò rí kinní kan. How do you know pé wọn ò rí ọkùnrin bá wọn láṣepọ̀? How do you know? These ladies here are very calm. They talk with sense. Wọ́n ṣe tó ń pariwo àwọn àbí ajá. Ṣe bẹ́ẹ̀ nìkan ló ń gbé ìpè káàkiri lójoojúmọ́. Sọ ń pa ìyẹn pé wọn ò rí ọkùnrin bá wọn ṣe nǹkan. You now want to talk about àwọn tó jẹ́ pé orí wọn pé. Honestly, you just have to ignore that guy. To me, ń pé ó pè yàn kan pé wọn rẹ̀ ní bá wọn ṣe nǹkan, frustration ni. Honestly, he is frustrated. Ìgbà tèmi ti ń wo show ẹ̀, mo ti máa ń rẹ̀rìn pé báwo lèèyàn ṣe ń jábọ́ látòrí òkè báyìí, Ọlọ́run. Bọ̀bọ́ tó yẹ kó maintain championship ẹ lọ, kó dẹ̀ gbé lọ bẹ́ẹ̀. Mark my word, tí wọ́n bá pè sí movie, kó bá wọn ṣe movie yẹn ò ní ta.
because 80% àwọn tó yẹ kó bẹ́ẹ̀ wo movie yẹn wọ́n ti rí ẹ gẹ́gẹ́ bí ẹni tí o ò ní làákàyè wọ́n dẹ̀ ní movie máa ń kọ́yàn lọ́gbọ́n so o ò ní ọgbọ́n tó fẹ́ kọ́ anybody so you're going to remain like that for life. ẹ ti rẹ̀ yìí Mr. Infinity tó bá wọnú fíìmù tó bá feature Yomi mo máa rìpọ́ọ̀tì fíìmù yẹn. ló bá tán ẹ ṣàánú ajé o máa flag fíìmù yẹn. ẹ ṣàánú ajé ẹ má flag fíìmù God bless you all lẹ́yìn Yomi ẹ ṣe gan Mr. Pythagoras God bless you. ẹ máa bá ẹ ṣe kẹwàá it's nice having you there. Thank you my brother God bless you. Yes, sir. All right o take care. All right sir. Ó dàárọ̀ sir. Ó dàárọ̀. Ó dàárọ̀ sir. Ó dàárọ̀. Tẹ̀rí nǹkan tí mo máa ń sọ fún wọn ni wọ́n máa ní there is no bad publicity there is no kinní kan bad publicity wà you want to be in the limelight ẹ̀ ń wá fame ẹ̀ ń wá fame kiri ẹ̀ ń wá popularity kinní kan ibo gangan lẹ́tọ̀ọ́ sí. The moment you're on the bad side of the news, of the media, at this age and time, Emma were relegated in. You will still continue to struggle, ni. Wàá struggle, bó ṣe mú báyìí ó máa bọ́ ni. Ẹ má tanra yín pé kìnìkan, there is no bad publicity, there is no kìnìkan. It's all lies. Yes, you get that recognition pé okay alágbájá ṣe nǹkan báyìí lásìkò yẹn o short time kìíní ni bí ìgbà tó yẹ pé yàn kan bí ìgbà tó yẹ pé explosive kan dùn bùà bẹ́ẹ̀ ni gbogbo ẹ̀ á kọ̀ wá á lọ bẹ́ẹ̀ ni so John torí Ọlọ́run kí ló wá gain wàá tún wá dé àwọn. It's even the wrong use of the word celebrity. Somebody or some group of people must be celebrating you in the public for your works, maybe recognition for your works, your achievements. So a section of the public must be celebrating you. You must be famous to them. And famous through what? Through your achievement, through your works, or through your presence in that space. So, ẹ sọ fún mi nínú gbogbo kíni èwo ló jọmọ́ Yomi Fabiyi ń bẹ. I will not celebrate Yomi Fabiyi to start with. Which section of the public is celebrating him? No, tó bá yẹ lẹ́yìn àwọn stupid people like Monjola Oluwa. And that's like 0.005% of even the justice for Mohbad space. Not to talk of the social media space, TikTok space in general, not to talk of Nigeria in general or the world. So how can Yomi refer to himself as celebrity, or how can anybody call Yomi a celebrity? And one section of the public alone celebrate it, none. Okay, let's now take that away. Where is your achievement? Where is what work or works can you show that you think people should celebrate? The only thing people would remember you for and know you for is an apologist to a pedophile. Somebody who degrades women. Somebody who comes out to victimize a widow, an innocent child. That is your main track record. Nothing more. Kò sí nǹkan mi tẹ̀lé fi kún. Yomi ò jà fún pé ó jà fún ẹ̀tọ́ àwọn èèyàn. And another funny thing is that this guy goes about calling himself an activist, human rights activist. It's more like a contradiction to the word activist itself. You cannot say you're a human rights activist and you're engaging in this kind of abusive words, degrading words, harassment of any, whether man or woman. You cannot be involved in it. This is the same Yomi that will come online and harass a widow. This is the same Yomi that will come online and harass an hardworking woman. This is the same Yomi that will come to TikTok, play games, and use all sorts of degrading words just to get a few coins or diamonds on TikTok. So, how can Yomi call himself a celebrity or an activist for that matter? It's a and that's contradiction, and that's why even in body there are a lot of contradiction. He's confused somewhere.
And you're right, we can trace it back to his parents, even to the parents of his parents. The bad trace here with that, somewhere along the line, lẹ́nu bóyá àwọn fa bàbá ẹ̀ ni o àbá bàbá ẹ̀, they have taken a wrong step somewhere in history that is affecting him now. And look at it, ó ti ń tàn lọ bá ọmọ Kórèdé tó gbé dání yẹn náà. Ọmọ tó jẹ́ pé àwọn tó bímọ fún wọn celebrate ẹ. Ọmọ ẹ gan, you are not even a star sí ọmọ ẹ. Ọmọ ẹ ò lè rí ẹ kó yọ̀ ọmọ ẹ pé dádì rè lélẹ́lẹ̀. No, you don't have that influence even in your own space of control. You don't even have that influence. And you come to public and feel celebrity in the world, human rights activist in the world, come about or you are doing things that are in contradiction to these names you keep calling yourself. Ọ̀nà ní láti ṣe justice fún ọkọ àwọn kan. Imagine the nudity, the lewdness pé you come online. Ẹ sọ fún mi, let's say there's even some recognition award tó ń fún àwọn activists or something tó ti recognize àwọn activists. Can this kind of video come out about Yomi Fabiyi in Tokyo? Anytime you organize your content, so tell me which brand wants to associate themselves with Yomi Fabiyi? Which brand? Not even the irresponsible brands. Not even our brand tó wà into this kind of stuff. Àwọn tó ń ta lómo bitters gan ò lè lò. They will not. No brand will dare. Kò sí what value lọ fẹ́ gbà lára. Yomi tó lè báyàn polówó rat poison. What brand? Nothing. Bóyá ọlọ́jà ìwà ló dẹ̀ sọ àbíyàn kan ló sọ lọ́sàn-án lẹ́ẹ̀kan gbà tí wọ́n ń bu. Only what's the point? Bóyá kò tiẹ̀ lọ gbé nǹkan jẹ kúkú para ẹ̀. Àwọn tí láìfù wọn ò bàjẹ́ tó yìí gan, wọ́n wá nǹkan ṣe sí. Yes, owó lè wọ́n kó má rówó ra sniper or something. I think tó bá ní èlò kan lọ́wọ́ yẹ kó lè ro decent okùn rà tó máa so tí ò lè já. Because báwo ni life yẹn ṣe máa bàjẹ́ tó yìí lójú ayé ẹ̀? You don't even have a legacy to leave to your child. Nothing. Ó gbé ọmọ yẹn, ó gbé lọ jìyà. Ó gbé ṣe round trip yà. Ó gbé lọ through ìyà. Ó tún gbé padà through different route ìyà náà ni. That will be inscribed sínú memory ọmọ yẹn pé ìyà tí bàbá òun gbóhùn jẹ lélẹ́yà at this age. Ẹnu ara ẹ̀ ló fi sọ ọ́ lóhùn wẹ̀yìn bóun rí tọmọ yẹn wọ́rìn omi fẹ́ bọ́ lójú òun. Ẹ má bínú sọ. Ẹ má bínú. Ẹ jọ̀ọ́ ọ̀gá mi, ẹ tún kí ni ẹ sọ? Ẹ jọ̀ọ́ ẹ tún sọ. Jọ̀ọ́ ọ̀gá mi, ẹ jọ̀ọ́. Ọ̀gá mi, ẹ tún sọ. Kí ló ṣẹlẹ̀ ọlọ́jà ìwà? Ọ̀gá mi, ẹ tún sọ náà. Olórí burúkú ló sọ mí. Ó máa gbọ́ mọ́ lọ́mọ rírí ààrẹ. Olóṣù. Ẹ wá ní kí gbogbo ọmọ máa wọ̀ mélòó lọ́jọ́ ọmọ orí ọmọ yẹn. Egungun ò tí ì gòdè ibi tó máa gbé. Ọ̀gá mi ẹ tún ṣe jẹ́. Ó ló fẹ́ dára ẹ̀ sọ. Ó ní ọmọ yẹn ní the stage kan, òun bójú ẹ̀, òun fẹ́ sọ pé akílẹ̀ tó ń wọ́rì nígbà tó ń wo condition ẹ̀, omi dẹ̀ bọ́ lójú òun. Ìgbà tó kí ní ìfọ́ni bọ̀ olórí burúkú ni Yomi o. Ẹ jẹ́ fífi sílẹ̀ Yomi ayé ìjẹ́jẹ́ ẹ̀ lè dà pẹ̀lú ìyá tó ń fọmọ ẹ̀ jẹ́ o. Tó ẹ sọ fún mi kí ni ọmọ yẹn fẹ́ rántí bàbá ẹ̀ fún? Nothing. Irú ìyà tó máa rántí ẹ̀ fún leléyìí. Ẹ wá ní kí ọmọ yẹn develop at a normal pace táwọn ọmọ máa fi ń develop. It's not far-fetched. Don't sọ pé ọmọ ò lè dá nǹkan mọ̀, where are we? We are here. Where is here? Here is here. Báwo lọmọ ṣe fẹ́ mọ anything other than that? Pythagoras. Ẹ má bínú scientist. Ẹ ṣọ́ Àbísí abájọ tó wọ́n ṣe ní ìwé ayé. Àṣojú ọmọ ti rí tó. Àpapọ̀ the final destination ọmọ yẹn ní ìwé ayé. Oh, that is the kind of life tó ti gbé ọmọ yẹn ṣe.
ọmọ ẹ máa sọ pé òun rí dáàdì òun yí ọmọ dáàdì lọ́wọ́ ìyá ọmọ ẹ bá tẹ ọmọ ẹ padà tó bá gbọ́ pé your daddy is coming ọmọ ẹ máa mú eré ni pé bàbá burúkú tó ń fìyà jẹ̀yàn yìí lọ́nà ń bọ̀ yìí. You cannot even get your own life together. Ìwọ ló wá nílò òwúrọ̀ bí o ní right láti sọ̀rọ̀ sáwọn ẹlòmíì ní pé o fẹ́ ṣe justice kan fáwọn kan àwọn kan ń lack nǹkan kan. Ayé tiẹ̀ ń lack adùn ayé ẹ̀ ń lack gbogbo nǹkan tó yẹ kí basic things tó yẹ kí ẹni ayé ní your life is lacking it. Wá kàn ṣe o dedicate time fún life ẹ láti ẹ̀ ti wò ń pókè o even if you can get it right maybe somehow somewhere o lè para ẹ successfully tó tún lè fail lórí ẹ because everything you keep touching keeps failing. I am sure even if you attempt to go fair para, you will fail at it. Nothing to towobo to le bring out any success nínú ẹ̀. In this course of justice, àìmọye nǹkan tó ti sọ. Ìwọ máa ṣe lè fún wọn, failure ló bá dé. Ẹ máa ṣe billboard, failure ló bá dé. O ti gba CCTV footage, story ló bá dé. O ti gba arrest warrant, story àti rough ló dá sí. You keep trying your hands on everything. And maybe that is what we have on your tombstone. Here lies Yomi, a man who tries his hand on everything but failed. But on because you have practically tried everything in life. Láti jẹun, láti jẹyàn. But I guess that's how God just did your own. Bọ́lá ń ṣe kọ kádàrá tiẹ̀ nìyẹn. The earlier you accept this, the better for you. That you can amount to nothing in life. Tó bá dẹ̀ ń bá ẹlẹ́dàá ìjìjàkadì, Bíbélì sọ pé ègbé ni fún. Ìwọ tó ti parun tẹ́lẹ̀ tí Báíbù tó wá sọ pé ègbé ni fún ẹ. Ẹlẹ́dàá ìjì kan sọ pé báwọn ṣe pọ́n fún ẹ lélẹ́yìí, ó wá ń bá jìjàkadì. Kọ́ báwọn gbé àfọ̀ ògo tó kù. Ìwọ fẹ́ lò ó, àwọn kan ti gba ògo ẹ, kọ́ tiẹ̀ bá igbó fẹ́ rí pọ̀ bí iṣẹ́. Nothing. Kò lè rí ògo lò mọ́ nínú ayé eléyìí. I don't know èmi kọ́ lọ́lọ́run bóyá tó bá wáyè mí o who knows táyé mi bá wà but not in this one. You come out, you lie to people and if they catch you in the lie, you turn it to something else. Wàá dà sí rọ́ọ̀fù fún wọn. It was funny today hearing you pé o swear by ìwọ fi gbogbo ìsàkú tó wà ní gbogbo àgbáyé búra pé àwẹrẹ ní ẹni o fi ìsàkú àwọn èèyàn búra. Olórí burúkú olóṣì ní bọ̀bọ̀ yẹn. Ó dá pé mi ò mọ nígbà tẹ̀sán lọ́sàn-án ìmúrẹ́ ní dànù pé wíwí wa ní Yọ̀mí yìí olóṣì kò rí Dangote trailer kó fi búra ìsàkó àwọn ẹni ẹlẹ́ni tó ti kú dànù. Eré gidi níbọ̀ yẹn lọ. Ó fi ìsàkó àwọn èèyàn búra. Ó máa kàn mú ẹni ọ̀rọ̀ jáde from anywhere just to make it look real. Ó dà pé acting tó máa ń ṣe nígbà tí òkú rí acting ṣe mọ́ lójú ayé kò sí anybody tó fẹ́ spend £1 lórí any production from him. Gbogbo ẹ̀ ló máa fi ń imagine pókè o tá bá tiẹ̀ ń ṣe fíìmù kan báwo lòun ṣe máa sọ tó máa look believable. Ó fi ìsàkó búra. Kí ló wà bẹ́ẹ̀ tó fi ayé ẹ̀ búra pé kí mọ́tò jà kó ìyàwó lè wá pa ẹ́ lẹ́sẹ̀kẹsẹ̀. Why can you not take something tó wà very close by láti fi búra? Ó fi ìsàkó àwọn èèyàn búra. Àtà bá ti ọ̀rọ̀ ẹnu bọ̀rọ̀ Yomi, a máa sọ àlésọ tán. But funny enough, you still see some people wọ́n á sì máa wò pé Mr. Yomi ni o, Mr. Yomi ní kinní kan. Ẹ dúró ná, ṣé bí ọpọlọ àwọn èèyàn ṣe kú dànù nìyẹn ni? Because yes, wọ́n mọ̀ pé they are evil. Evil ni but still, even while you're trying to engage in some evil enterprise, you will know bóyá enterprise ti ẹ̀ máa succeed or not. Yomi ò lè ṣàgùn síyàn kó ṣe no. Kò lè mọ̀ ń ṣe ní Ọlọ́run ti kọ́ di ìdí àìmọ̀ ṣe sí láti ilẹ̀.
láti ilẹ̀. Fábíyì bá fẹ́ ṣèkà gan ó máa tún fi ṣe ra ẹ̀ láàrin ọ̀nà ni kò lè wà successful nínú ẹ̀ nothing. Pẹ̀lú gbogbo bóyá múra jáde bóyá lọ commission ẹ̀ jáde láti wá antagonize ọmọ Wunmi ṣé bóun ló fi ń ṣe ra ẹ̀ ṣé bóun ló fi lọ ń dọ̀bálẹ̀ kiri yìí. Ṣé bóun ló ń fi activist àti celebrity ẹ̀ kí bóyá ń pera ẹ̀ tó lọ fi ń dọ̀bálẹ̀ kiri lẹ̀ yìí. Ó dọ̀bálẹ̀ àbó dọ̀bálẹ̀ oníwọ̀ dọ̀bálẹ̀ òkòdọ́ tán dé sàlẹ̀ ni. But you cannot stop people from associating with fools. Nǹkan tó bá bọ̀ ń bẹ̀ ojú wọn ajá náà ni. Wọ́n ní àwọn stupid these critical thinkers they are still there. Hey, baby. Supporting Josepha. Hello, how are you doing? I'm good. What's up? Oh, okay. You want to say something? No, I'm just saying hello to you, baby. Thank you. Àwọn vengeance àti àwọn critical stupid wọn. Ṣé ti rí ìwà àwọn ará orí platform yìí ṣé ti rí báyìí? Ìwà wo nìyẹn? Ṣé rí gbogbo wọn ṣe rí nǹkan tí gbogbo wọn ṣe? Mo mọ̀ ṣe nǹkan tí mo ṣe lẹ́ẹ̀kan. I actually want them all to see. Mo fẹ́ kẹ́ ẹ rí ìyànrú ìwà tó wà nínú each and every one of them. Each and every one of them. Each and every one of them. Oríṣiríṣi àwọn commenters náà mo rí gbogbo yín tẹ̀ ń type nǹkan tí ò tiẹ̀ sí ń bẹ̀. Like àti sọ̀rọ̀ benevolent to change ẹnu. Ọlọ́jẹ̀ wa wọ́n sọ̀rọ̀ lọ síwájú ìgbà tẹ́ sọ̀rọ̀ wọ́n change ẹnu. Careless wọ́n sọ̀rọ̀ lọ síwájú ìgbà tó sọ̀rọ̀ wọ́n change ẹnu wọ́n ṣe máa ń ṣe àfi bí weather UK. But mo lẹ́lẹ̀dà tèmi ṣá. They don't even know what they want. Either they want it to work or not, they don't know. Like our people yìí máa kọ̀ máa wọ́n kọ̀ máa wọ́n á God. Wọ́n á God. Wọ́n á God. What do you stand to gain? You all. Mo. That song is actually for you, baby. Mo tún sọ síbẹ̀ ẹ gbọ́ tán sọ pé ẹ má gbọ́ tẹ́lẹ́gàn. It's there. Tẹ́ bá lọ listen sí orin yẹn dáadáa. Wọ́n ní tí ẹlẹ́gàn bá ń ṣe wọ́n ní ẹ dá wọn lóhùn pé adùn ló ń gbẹ̀yìn. Da British bí àdá da British. I don't know. What you kakọ move on but then mo fẹ́ béèrè pé ṣe really understand game tí gbogbo àwọn people yìí play. This is just exactly what they did nígbà tẹ̀sìn bí. Gbogbo wọn lọ sọ infinity ní sẹ́ infinity wọ́n ti gbó wọ́n ti fọnú so wọ́n mọ́lẹ̀ wọ́n ti ṣe kíní kan mo jẹ́ ń sọ pé baby mi ò sùn wọ́n rẹ̀ jù ni. Ẹ jẹ́ máa bẹ̀rẹ̀ Ọlọ́run. Ẹ máa give submission yín lọ. Ẹ máa give submission yín lọ baby kò sí wàhálà. Sísá tẹ́lẹ̀ èèyàn kan ti sọ fún mi ibi tí mo ti máa rí rìkọ́dì yẹn kẹ́ mọ́ rúrọ́ tẹ́ máa pa ọ́. Ẹ lọ wá. Ènìyàn burú máa ń rìkọ́dì. Ẹ jọ̀ọ́ o ṣubí mi ẹ gbọ́ ṣé Yomi admit pé òun dọ̀bálẹ̀ ni torí mò ń gbọ́. Ó sọ̀nà ó lóun kò fi sọ thank you sani. Jesus Christ. Ọlọ́run dọ̀bálẹ̀ lẹ́ǹkan. Okay.
So gbogbo ìpè tó ṣe yẹn òun fèsì kún ṣe pé yìí. Àrífà parọ́ mọ́ ni Àrífà ní bóyá bíi 60 times ló dọ̀bálẹ̀ òun ní bóyá nǹkan péré lòun dọ̀bálẹ̀. Mo ṣàdọ̀bálẹ̀ ṣá. Wọ́n náà ṣe kí ni mo ṣe fún yín tẹ́ni kí n má pa yín náà. What have I done? Gbogbo ó tiẹ̀ gbogbo àwọn tán tiẹ̀ ẹ̀yin newcomers yẹn náà tẹ́yìn náà lọ mo kàn ń wò yín. Àwọn ó teka gan wọ́n ti fẹ́ wo títí wọn rí wò. Bọ́nú ẹ má jẹ́ fọ́ǹbù. Ṣùgbọ́n mi ẹ sọ bẹ́ẹ̀ o, ẹ sọ bẹ́ẹ̀ o, ẹ sọ o, ọ̀rọ̀ yín dẹ̀ ṣe. It is well. Ọlọ́jẹ̀ wà lọ́dún disappointment. Ọlọ́run ṣe ẹ má dárúkọ mi o host. Ẹ má dárúkọ mi o, mi ò sọ̀rọ̀ ẹ̀yin ni mo wà o. Wọ́n tún sọ fún mi pé ẹ̀gbọ́n tèmi máa díù pẹ̀lẹ́yìn. Ẹ̀yin lẹ máa forí kogbó. Wà o, mo tún sọ débi wípé káwọn méjèèjì dúró àyà yín gbé. Mo padà dọ̀tá àwọn méjèèjì, mo tún padà dọ̀tá yín. Ilé mi sọ fún ẹ̀yin pé mo fẹ́ méjì. My song is just for one person. One person. One person. Ìdí ìlẹ̀kẹ̀ ẹ ṣé o sísítà mi, ṣé mo pé fẹ́ kọ̀tẹ́lẹ̀ mi ń dá sọ̀rọ̀ lọ́rọ̀, mo ti gbà báyìí lálẹ́ yìí, kò sí wàhálà. Kí ló tẹ̀ sọ̀rọ̀ ńgbà tí Infinity wà ń bí? Kí ló tẹ̀ sọ̀rọ̀ ńgbà tí Infinity wà ń bí? Ẹ̀gbọ́n gbà tí mo ṣe kí n máa ka mọ́ sí mi lóhùn. Ṣé bẹ́yìn ni? My mom called me. Mo jẹ́ fẹ́ gbọ́n kan tí everybody ń sọ and I was disappointed like why what do you people stand today? Ẹ̀dẹ̀kú ọ̀lẹ́ ọ̀gbọ́n. Báwo lẹ ṣe gbọ́ gbogbo nǹkan táwa sọ? Báwo lẹ ṣe wá mọ̀ nǹkan? Mo lo airpod lọ sálẹ̀ ní now. At the end of the day, ẹ̀yin commenters àtẹ̀yin panelists yìí. Yeah. I don't know what the issue is. Ṣé jẹ́ pé how do I put it? Mójú ẹ̀ mọ́ra. Yẹ́bò. Ọ̀pọ̀lọpọ̀ gbogbo yẹn sẹ́kù. Ìgbàlùmọ̀ náà ló sì Bẹ̀lẹ̀ ṣó yà mí lẹ́nu ni. Ó yà mí lẹ́nu kálẹ̀ yìí ó tẹ̀ ó bá wọn ṣàkìdìbà kan. Lẹ́yìn kò tí ì yẹ́yìn o. Máa jẹ́ gbogbo yìí máa lọ lélẹ̀ ní máa lọ sùn. Wọ́n ra kọ́mí ṣe kọ́ fún ṣe yìí. Kí la fẹ́ lọ sùn fún kó lè jọ wá lójú bó ṣe máa ń bíṣẹ́ kí nìyẹn ṣe máa ṣe nìyẹn. Ẹ bá ti fọwọ́ òsì ti padlock yẹn, ẹ bá tún ṣí fọwọ́ ọ̀tún ṣí. Ó yà wá àwọn náà kọ́ Mr. Pythagoras yẹn bú wa dáadáa. Ẹ kì í kọrí wá wá bí o. Ọlọ́jà iṣẹ́ ló ń dún. Iṣẹ́ ló ń dún. Bẹ́ẹ̀ni kò easy padlock yẹn ni ó nípọn burúkú Mr. Bata ẹ go on sansa. Jẹ́ kí n land náà ni because ó ní bẹ́ẹ̀ ṣe lè there's just one word or sentence tí ó yẹ kí anybody fi summarize gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yìí and that's the same sentence the same word the same adage tí mo lò fún Infinity family nígbà tó wá sókè. Ní pé tó bá kọjú sí ẹ̀pà ìtàtà tó bá kẹ̀yìn sí ẹ̀ta tó bá kù wọ́n nìkan ló èrò ara ẹ̀ pa. That's what I was expecting from somebody up here pé pẹ̀lú nǹkan tá a ti rí yìí sí yìí o that the host cannot see anything. Mr. Pythagoras èyí láti sọ fún yín bẹ́ẹ̀ ni kí lẹ máa padà ẹ̀yin méjèèjì jọ máa padà náà ni kò ń ṣe Newton ẹ má wọrí ẹ gàzọ́ lọ. But at the end of the day, that's all you can do. Kí lẹ fẹ́ ṣe sí kò sí nǹkan tẹ́ lè ṣe sí at the end of the day. Kò ṣe pé bóyá àrí handwriting gbogbo yín náà náà. Ibẹ̀ náà ni màá ní mo rí handwriting ẹ̀ ní. Ọlọ́run. Mr. Pythagoras ẹ̀wọ̀n ti bá. Bẹ́ẹ̀ náà ni màá ní mo rí handwriting bẹ̀ náà ni. Pẹ̀lú gbogbo ọ̀rọ̀ tí Yọ̀mí sọ sí bẹ̀ náà. By now ṣé pé yẹ kí bẹ̀rẹ̀ sọ pé àwọn ti lọ sórí bed and all that. Èmi ò lọ sẹ́ni rẹ̀ ẹjọ́ ló fẹ́ rò òròkì ló fẹ́ pa. Ọ̀gá mi Pythagoras ṣe ká wọlé ẹ ṣeun ẹ padà ìjà dẹ̀ ti tán o. Yọ̀mí ló pé alalẹ́ nìkan ló máa ń dóbò. Èmi anytime ni àárọ̀ sọ alẹ́ every time. Bẹ́ẹ̀ni ọ̀gá mi ló tó bẹ̀. Tí gbogbo èèyàn bá tiẹ̀ máa sọ̀rọ̀ tó máa dùn yàn, ṣé wá jẹ́ ni tí ò lò
kó ló fẹ́ máa Àbẹ̀ni tó sọ̀rọ̀ tó tẹ̀ fẹ́ máa níyàwó sí wa tí ò níyàwó tí ò mọ bí tó ti bọ̀ tí gbogbo ẹ̀ tẹ́ra mọ́ tán Mr. Pata ń fọ́ hand wa o àwa kàn ní kábáwèrè ṣeré ọwọ́ lẹ́ǹkan ní òun bá wò ó òun bá owó ló mọ̀ tó máa ń jẹ́ kí ti Mr. bọ̀. Pata kẹ́nu wọn kó máa ṣe blẹ̀blẹ̀blẹ̀blẹ̀blẹ̀ kó ń ṣẹ́jọ́ wọn ṣe bọ́n ṣàtẹ́mi ló fún ọ lọ́rọ̀ sọ. Then I know where you stand all alone. You never wanted this to ẹ̀rọ work. ramadar ọyọ mi ẹ̀rù ń bà mí ọ United Nations ló ń fún ní kínú ẹjọ́ o. ẹ jọ̀wọ́ táwọn tá ló tún jẹ́ Obama of Canada again right? God, it is well. Mr. Joseph. Alobama in Canada. Ṣé kò ń pẹ́ ṣìnà Mr. Joseph US lọ ti lọ́bàmá o. The emperor, the conqueror, the champion, the lion is here. Ṣé lọ́ọ̀bù yìí mo sẹ́yìn tó ti pọ̀ sí Step aside for the game changer. It's the William boy. Na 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 na. Olómi máa jàjà, òṣèré máa jàjà. As I dey see you now, I want to make you smile. If no be Jehovah, then for put us under. All power belongs to Jesus, baby. All beauty belongs to you. You. Move your body to the left and right, show me bend over. But I'm a blessed, cause you're a queen and more. Move your body to the left and right, show me bend over. But I'm a blessed, cause you're a queen and more. All my life, I've been searching for the right one. You came, and I know, say now you be the right one. Baby, they come and shine and go. Carry my body go. And I need to run Move your body to the left and right, show me bend over. But I'm a blessed, cause you're a queen and more. Move your body to the left and right, show me bend over. But I'm a blessed, cause you're a queen and more.
can't even sleep for nights. I carry you for my mind. I don't dare think of you. Calamity for my head. I can't even hold myself. I want to get some selfies. God no fix it, make them take you away from me. I don't dare think, my mind they lose. Don't leave me sober. Without you, my girl, say this life is over. Life is nothing without you. There is something about you. Will this be love? Life is nothing without you. There is something about you. Will this be love? 24/7, I think of you, my feelings. Any other person don't get left, but I promise you, my heart is for you, my life is for you, and my life is nothing without you, girl. I want you to know. Oh, no, you, my baby. There is something about you. Will this be love? Will this be love? Life is nothing without you. There is something about you. Will this be love? Ló máa ń ṣe gbogbo internet jókòó sí rádá sọ̀rọ̀ family ó ṣe níbi gangan sírú ẹ̀rí ọlọ́run gbọ́ fẹ́rẹ̀ ń dà mí lọ́rùn gan mo fẹ́ fi ẹ́ ṣayá nílẹ̀rọ̀ kan ojoojúmọ́ ló ń yẹ bí ọjọ́ ìwọ mo fẹ́ máa rí ọlẹ́nì kan ó pọ̀ mí ó yẹ kó fọ́ dáìbì bí ìbò àwùsá ìlú kárí no matter and I know your name ọlọ́mọ kì í máa ṣe gàpá I go pay you my cash na lion ló máa pa ẹ̀ka ní ẹ̀rà mi ò mú fi ń fojú kan mọ́ ti ra ká. Awuyewuye, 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 awuyewuye. Ọlọ́mọ ìdún gbé mi dáadáa. Ẹ̀dá wa mi kéèké mo ti kà. Awuyewuye. tí bá ní ṣe kà fún bẹ́ẹ̀ ní láì. Yẹn. Dàbí tí ẹni sùn. Ìsàpàìtà mọ́ gbogbo yìí ẹ ní láti leave me alone. Àlísẹ̀ ẹ̀ tí ẹ̀ lè fira nílẹ̀. Ẹ máa ṣé wọ́n pé you have my support. You have my support from that ẹ̀gbọ́n tàbúrò ló export. fọkọ kan nítorí ẹ̀ ní Mr. Pẹ́sàpàtà láti máa gba gbogbo everything fún Sister Temi because ó ń jẹ́ kan fẹ́ni tó ń wọ̀n Sister Temi làkìtàn bẹ́ẹ̀ ni ẹ jẹ́ kó yé yín Sister Temi làkìtàn. Oh, fearless kí ẹ ti ṣe tó àti wá lọ sùn. Ẹjọ́ lágbo mélòó. Ilé ìwọ̀n bóyá ẹ fẹ́ ní early bedtime lénìí. Ṣé wọ́n pẹ́ yìí lọ́ máa ń fẹ́ nǹkan sí tẹ máa sùn lọ èmi ò wọn lè fẹ́ fèmí tọ́ pèyìn a tún fi fóònù pèyìn. Ó tiẹ̀ lẹ́yìn kọ̀ọ̀kan tá a máa wá ọkọ̀ fún lórí platform yìí fearless for number one. A máa ship me out. Benevolence used to be like you too. Ká tó wá Ricardo lé àwọn lọ́wọ́. Ibi tí mo ti rí Ricardo ọlọ́run ra ibi tí mo ti rí wọn. Adult kitchen ẹ ṣọ́ ara yín don't start okay. Ricardo Banks àbí wò Ricardo Instagram
Ricardo Banks náà ni. So, but Oh, I give shey, some information. I hope you guys will be able to rest now. I would just want them to rest by all means. Rest báwo. Ṣé mo pé mi ò kí ń dá sọ̀rọ̀ yín? On this one, I sit up. Oh, mo wà lórí mata yín. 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 I can feel your pain, benevolence. Benevolence yóò mute kò rọ́rọ̀ sọ. Yóò máa sọ sí lẹ́yìn báyìí. Anyway, I'm sending you chicken pox and measles. Kí ló dé? Mizal ni. Kí ló ṣẹlẹ̀? Ẹ má jà tún máa ránṣẹ́ ogun síra wa náà. Balance it, ẹ wá dá lé mi lórí. Ẹ̀yin méjèèjì, my God will judge o. Torí ẹ̀yin ẹ̀yin ni mo wà ṣe máa díù pẹ̀lú ẹ̀yin iṣẹ́ Ọlọ́run. Àfi kí wọ́n máa ṣe fún yín. Kéèyàn kankan má dúnkokò mọ́ mi o, torí petition ti pọ̀ ńlẹ̀ o. Ẹ mọ̀ bọ́nà sí i o. Èmi dẹ̀rẹ́ ìgálá lọ, ẹ má tún fi tiyín kún o. Ẹ má dúnkokò mọ́ mi o. Bọ̀ lórí ọ̀rọ̀ yìí Mr. Pythagoras, tí n bá tún pè yín wípé ẹ̀sùn, èmi gan-an máa bá yín fọ́tẹ́gùn sí ni, tó bá ti lẹ̀sùn, èmi náà máa fọ́tẹ́gùn sí kẹ́ lè sùn dáadáa tó bá dọjọ́ mi. Tó bá dọjọ́ mi, mo mọ̀ pé most people will still not learn their lessons. They will still go the same route. Somebody like benevolence. Comment Mama G, wọ́n ní justice ṣẹ̀ṣẹ̀ fẹ́rẹ̀ ni. Mr. Pythagoras voice. Justice avoid me lálẹ́ ara ń kọ mi. Ẹ ti ẹ̀gbọ́n benevolence fearless báwo lẹ ṣe ń ṣe torí mo máa ń rí yín pẹ́yìn lẹ máa ń wà lórí ọ̀rọ̀ yìí. How do you feel after all this ma? Àwọn yẹn ó ti di mọ́líkì sáwọn lára wọn ò lè bọ́nú ẹ̀. Wọn ò lè bọ́. Màmá lọ́jọ́ ẹ̀wà tí wọ́n fọ́ ní mọ́gi. Ẹ rí pé pẹ́rẹ́sì náà ya nǹkan mọ́ mi lọ́wọ́ ni. Kò sí ọ̀ǹgbà mọ́ pa níṣẹ́. O lè fìdí mi tún rẹ mi. Ìgbà tí wọ́n sọ pé sátẹ́mì wà ń bẹ̀ yẹn wọ́n máa hàn mute tí infinity bá lọ tàbí pé àwọn àìtì mọ̀ mi tán wọ́n máa bẹ̀rẹ̀ sí mo kàn rẹ̀ níbi tí mo jókòó sí. Ẹ lọ sùn flaky ẹ lọ sùn. Go and calm your ọkọ. Ẹ dóko kẹ tó sùn gbogbo yín lálẹ́ yìí. Ìbá tún ronú lọ síwájú rò lọ́sẹ̀ máa ń pa Yomi sọ àdúrà nǹkan tó yẹ sáwọn. Ọ̀rọ̀ burúkú lọ̀rọ̀ yẹn o, but kò sí wàhálà. Bí everybody bá tiẹ̀ wá ń dín wa lágbàfọ̀, ó yẹ kó tọ́ sátọ̀ léṣá. Gẹ́gẹ́ bí ọlọ́jà ìwà ṣe sọ torí mi ò mọ bó ṣe mọ̀. So according to our ọlọ́jà ìwà said and I quote pé pikin penis ló wà ní ìdí Yomi. Ẹ̀wẹ̀ yẹn ṣáà máa fi kún petition ilẹ̀ o. Ẹ máa tì sí mi o Mr. Pytha kó lè máa pọ̀ sí àbí. And I quote kò sí wàhálà. Ṣé mi nìkan mo dákọ̀ pikin mọ́mí dúpsì náà sọ o. Àpọ̀tà sọ́sọ́ wá jẹ́ tèmi lẹ̀ wá mú. Ó ṣe jẹ́ tèmi lẹ̀ mú. Títí gangan ló jọ bí ẹni pé you're saying what you know, like you have access to some information táwọn ò mọ̀. Confirm tí ẹ ní apá àti wèrè bàbá mi tó bá jẹ́ ẹ̀ confirm ni òun náà ò lè tán. Ṣé pé mo tún dárúkọ bí tó ti lọ ń bá ara àwọn nǹkan tó fi máa ń bá a pa olòṣì kó sọ pé irọ́ ni mo pa. Orí bíbá yìí ló ti dògè ẹ go on sansa lórí ìyẹn confirm. In that case kò ọ̀rẹ́ ò lè mọ́ kó rọra lọ gé wọ̀n bá kékeré tó kù bẹ́ẹ̀ náà ìdí ti wà ńlẹ̀ already ọyàn wà bẹ́ẹ̀ kí ló tún dúró dé. Ó gé yẹn kúrò kó mọ̀ kóun dobìnrin wọn ṣàǹfọ̀rọ̀. Mr. Pythagoras olóṣì Yomi ó lóun ń rìn lọ ó ní gẹ́ ọ̀kan náà rìn bọ̀ lẹ́gbẹ̀ẹ́ òun ó ní bó ṣe kọjá lẹ́gbẹ̀ẹ́ gẹ́yìn ó ní gẹ́yìn bá wẹ̀yìn bá pé gẹ́yìn wá ní ká ṣáàdúrúdì tí wọ́n nìkan kó wálé ayé ni wèrè olóṣì inú ẹ̀ máa ń dùn pẹ̀lú fúru orí ibùdó ẹ̀gbọ́n tó lóbìnrin lòun máa ń sùn òun ò lè sùn tọkùnrin olóṣì akókó.
bóyá nǹkan tó wà tó àtẹ̀sí mọ́jọ́lá olúwa náà nìyẹn. But Yomi fún ìtòṣe yìí náà ò lè bọ́nú ẹ̀ o. Mọ́jọ́lá ti kọrin yẹn o, ẹni tó bá jálé agbọ́n máa tá ẹ o. Ó ti forí jálé agbọ́n báyìí. Kò síbi tó ń lọ lórí ọ̀rọ̀ yìí. Ó sọ̀rọ̀ tó yẹn sáwọn èèyàn mi. Ọ̀rọ̀ yẹn bá mi lójijì pé Yomi lẹ́nu ẹ̀. Wọ́n máa ṣe justice fún yàn kan. Anyway, lórí visit ọ̀rẹ́ lọ́jọ́ mi. Àwọn critical thinkers yìí Mọ̀dépọ́tù ti mú Ṣítù sọ́wọ́ ẹ̀gẹ́. Ó rọ̀ bóyá àwọn àti Jòsí ti parí ìjà ni. Ẹ jẹ́ pé part 1 ni wọ́n ṣe parí yẹn. Wọ́n sì máa já part 2. Torí there is no way Jòsí máa wò wọ́n ràn pẹ̀lú dragging tó ń ṣe fún kí lorúkọ ẹ̀ yìí. Mr. Pythagoras, èmi mọ̀ pé àwọn people yẹn náà wọ́n forgive ẹ o. It's all for the show o. Àwọn náà ń fẹ́ṣẹ́ bó ṣe bọ́ta yẹn ó ní nǹkan tí kátẹ́lẹ́ tó ń sọ̀rọ̀ yẹn níjẹta náà ó dà pé fearless ó ní nǹkan kan tí wọ́n ti lọ bá sọ ní inú ilé ni pé kó bọ́ta tó ní ṣe pẹ̀lú owó. Wọ́n jọ ń dẹ ara wọn ni o, they just want the show to continue ní sà. Ṣé ti dé padà? Mo rí pé ẹ gbọ́ ọ̀fun. Yeah. Because I don't know kò sí bí Jòsí ṣe máa lajú sílẹ̀ tó máa jẹ́ kó máa wọ́ Ṣítù bẹ́ẹ̀ yẹn. Because at this point, it is Joseph Aloba's saving grace. Tí Joseph Aloba bá deserve ẹ̀wọ̀n 10 years. Itu nìkan ló lè help ẹ̀ bóyá bá reduce ẹ̀ sí say 5 years or something. With maybe sound advice and practical way to go about it. So kò wá ní lajú sílẹ̀ kẹ́ni tó máa gbà lọ́wọ́ kìnìún kẹ́yìn wá máa drag ẹ̀ bẹ́ẹ̀ yẹn. Or you might jump part 2 and watch out for it. You can bet on it. There's no way Joseph Aloba will allow them. Ednas who posted something the other day. Vengeance, you're stupid. If you don't know something, you should. The same way you've been lying from the beginning of this justice of Mohbad, or since you joined. Torí àárín ọ̀nà ìwọ náà lọ pè wá níbì kan nípa òkè ó dà pé ìwọ ní bífù pẹ̀lú ọba kan bì kan tó máa bọ̀ kó wá dá sọ́rọ̀ yìí. You were not there from the beginning. Ó join láàrin ọ̀nà ní Bukky Jesse ló lọ mú ẹ wá níbì kan láàrin ọ̀nà. So you've been lying about in fact, anything you hear from Vengeance mouth, you can take it to the bank, it's a lie. I mean take it to the bank that irọ́ ni. Vengeance man, nothing else. And that's why you see him on top of his voice, cursing, saying all sorts of things. You see that is cursing or is there praising Joseph Aloba. Méjì nìyẹn. He cannot analyze anything. Láàárín gbogbo wọn bẹ̀ tó pera ní ọdúnmọ̀rọ̀ bí nǹkan tiẹ̀ wà láàárín critical thinkers. Because they cannot even think, not to talk of thinking critically. No, it's not part of them. Yeah, because that's all he can do. To shout on top of his voice. Brand it ọ̀dọ̀ ẹ̀ nìyẹn. Nǹkan tó ń fi gain recognition láàárín wọn ni ẹ pé òkè eléyìí town crier lélẹ́yìí. Òkè ó dà pé lè náà máa wúlò nínú kọ́ọ̀sì yìí. Mr. Pythagoras, ó dà pé ẹ̀yin òun kan tèmi ń rí o. Sorry to interject. I think they are trying to frustrate Shitu to, how will I put it, to leave Joseph Aloba so that this DNA of a thing, they can delay it once again and start it all over again. Bene on 100. That's the confirmento. Already, I said it, I think I said it 2 days ago. Wípé bébẹ̀ tán bẹ àwọn critical stupid yìí. Wọ́n wá frustrate, that's the plan. Wọ́n wá frustrate láti let Shitu go. That is the plan, Mr. Pytha. I go follow you talk. That's the plan. But at the end of it, yeah, that might be their plan. But at the end of it, there is no way Josie is leaving Shitu. Please, not in the foreseeable future.
They will try. But Shitu might leave him. That's the point. Jossy can't. But then that will not be the bẹ̀rẹ̀ second war tí mo ń sọ yẹn sẹ́. Okay. Wait, there's another war coming láàrin wa méjèèjì. Okay. Because Jossy máa mọ̀ pé yes, the more they continue with this their campaign, if this man is watching it, about to back close sí bá ń watch here, it might be forced to say, you know what, I'm stepping away. But pé bóyá Jossy ló máa leave wọn no. And at that point, tó bá wá forcing pé I don't care, I'm stepping away, then Jossy will now come back, revisit ìjà yìí pẹ̀lú wọn. Ìgbà yẹn ló máa ja fight to finish yẹn. Gbogbo ìtọ́ ìkọ̀kọ̀ já ẹ má bú bàbá bọ́tẹ́ lè búyàwó bàbá. Ẹ má bú bàbá bọ́tẹ́ lè bú lọ́ọ̀yà bàbá. Ẹ má bú bàbá ẹ lè bá jáde bàbá. Ẹ lè bu ẹni tó ń fi bàbá lẹ́mìí tó ń fọkàn ẹ̀ balẹ̀. Ẹni tó ń sọ fún bá ń pé máa bọ̀ ń bì yìí. Máa bọ̀ jẹ́ báyìí màsáàjì ẹ̀yẹn ẹ lè bú yẹn. Ẹ dẹ̀ fẹ́ bú bàbá. Ẹ mókun ẹ̀mí bàbá. Ẹ ń fàájá. Ẹ náà fẹ́ bú bàbá. Kí ló tún kù? But just watch and wait. Or that is coming very soon. We will get there very soon. Our own job here is to continue monitoring the situation. Wọ́n tó bá yẹ fún ìdà, wọ́n lè dà lọ́wọ́. Àwọn tó bá yẹ fẹ́wọ̀n, táwa fáwọn lẹ́wọ̀n lọ́wọ́. Iṣẹ́ tọ́lọ́run tó rán wa sáàrin wọn nìyẹn. We watch them. Fúnra náà máa fúnra wọn lé wa lọ́wọ́. Wọ́n kàn máa fà wọ́n gẹ́lẹ́ báyìí ni. And for that stupid one, vengeance kí tó tún gbàgbé again. I think he was making a post, Sam Sodian, bye, nìkan. Mo tiẹ̀ mọ̀ ṣé ẹ ti gbọ́ anything ṣé ó ti perfect bail yẹn. I'm not sure nǹkan ti perfect bail yẹn. Ó yìí máa sọ̀rùn 1 week or more níbi tó wà. Not yet. Ó yìí máa sun oorun ẹ̀ lọ́nbẹ̀. For avoidance of doubt or to clear anything in anybody's mind. I'm saying it loud and clear. Wunmi's team, Wunmi's platform, was responsible for the arrest and the current prosecution of Sam Sodian. We are responsible from it, from the beginning of it to the end of it. And for clarity's sake also, Sam Sodian doesn't just have one case in the courts. Only several cases to hang lórí ọrùn ẹ̀ báyìí on different levels. We picked him up using the federal laws and the federal courts. It was after we picked him up, went for there are just some things that yes, we don't want to put them on the media there because they are sensitive information. Gbogbo àwọn wèrè apologies tiẹ̀ náà. Gbogbo bó ṣe ń pè gbogbo message tó ń send láti mọ whereabout here. Nígbà tí wọ́n ti kọ́kọ́ mọ whereabout here, we have the messages. We have the messages. Ọwọ́ wa ni gbogbo message yẹn dé sí. That was part of the plan. Because we know, and that's why we keep telling our people, it's better to do one thing and perfect it than trying to dip your hands in a whole lot of other things, just leaving them halfway. Excuse me. It might look like, oh, some of these things are taking time. When is this one going to happen? When is that one going to happen? It's because we are laying the groundwork. We are making sure they are not getting off. Pé kò lè sí any opportunity fún wọn láti sọ pé kí àwọn wriggle way àwọn out. That is exactly the things that happened with Sam Sodian. Of course, it has been on the radar of the police, but he's find a way of being elusive. Omobo in Yoboro, he lives in the slum and all that.
So kò easy láti identify house here and all that. So with coordination with the Nigerian police and some of our people, from one or two connection níbí náà. Because you might not know, there are a lot of people on the platform here that they have some connections that they might not come on the platform, they might not come on the panel, but on our connections from here and there. And tap into. They were able to track him, pick him up. Ó dà pé sister Tony sọ story yẹn fún yín gbà yẹn. I think ìwọ nígbà tó fi máa gbé bọ̀bọ̀ wèrè yẹn, nígbà tó máa invite ẹ̀ wá síbi tó máa invite ẹ̀ sí. Ọmọ ló ní kó lọ bá àwọn mú wá náà. Wọ́n ní kó bóyá tó bá tiẹ̀ bá àwọn arrange ọmọ méjì. Ní ẹni tó ń ṣe justice nìyẹn o. Àti NSC. Àti NSC. Lẹ́yìn tó kọ́kọ́ gba 20k owó pé wọn ò gbé ńjọ́ tó yẹ kó gbé. Olùsí àtúnṣọ́jọ́ gbígbé síwájú ó tún ní nípa disappoint òun àgbà 20,000 owó iṣẹ́ tó yẹ kóun ṣe ń jọ yẹn. Wọ́n tún fún 20,000 ó tún gbà ó tún pocket. Ó ní kó bá àwọn ọmọ méjì ká arrange ọmọ méjì fóun pé nínú owó àwọn justice ká náà ká tún arrange ọmọ méjì fún ẹnu ẹ̀. Ìyẹn dẹ̀ le o. Wọ́n ló ti kó egungun, wọ́n ló kó egungun, wọ́n ní àwọn tó ń sọ, wọ́n ní tẹ́ bá wọ́n ní àánú èèyàn ṣe. Wọ́n lè gun Nǹkan tó deserve nìyẹn. Nigerian So police. you know, so that people will know. So that when you see any post from somebody like Vedians, you will know it's just tapping, it's just lying. It doesn't, it's not in tandem with reality. All he wants to do is come online and shout, Baba Liamu, Baba Liamu, Baba Mohbad. Ó tiẹ̀ ti pẹ́ ta ti gbọ́ Baba Mohbad gbẹ̀yìn létà ló dẹ́ńpẹ́rọ̀ láàrin Ìjọba Nàìjíríà. Kẹ́ni tó ń gbójú ẹ̀ sápamọ́ tó tún sọ náà, nobody know my number, nobody can guess my face. If you're bold enough pẹ̀lú gbogbo wúfà tó gbé sọ́fun, why can you not come out boldly and fight for what you're supporting? If you want to be at the forefront, you want to behave like, ìwọ ni emperor, ìwọ ni general. Why not? What kind of general are you? What kind of timid general are you? You cannot even lead your soldiers to battle with boldness. You are a fucking coward. Ọ̀dẹ̀ Ṣòwòrẹ́ ni Ṣòwòrẹ́ ló gbójú síta ẹ̀, òun ò lè ṣe bí Ṣòwòrẹ́. Ọ̀dẹ̀. You are a fucking coward, vengeance. So, we did it. We arrested. We arrested Samsodion. It was after the arrest of Samsodion that we now had to release the information to some quarters. People that are interested in him also, that have been looking for him. But don't get it twisted. It was through the effort of the Wunmi supporters, this platform, that Samsodion was apprehended by the Nigerian police. We made the resources available. The personnel involved. It was through this platform. It was through Wunmi supporters platform that all this was done. Lẹ́yìn ìgbà yẹn la ṣe release àwọn information sáwọn quarters kan dé ọ̀dọ̀ Ìyábọ̀ Òjó pé ọmọ yìí ó àti mo, are you interested? Pé ẹ fẹ́ wà interested àbẹ́ wà interested. And they got involved on another level entirely. They took him, okay, ẹ̀yin ẹ ṣe tí níbi tẹ́yìn bá ti fẹ́ ṣe, we are holding him or we will be charging him based on a separate state laws làwọn lò, state court làwọn lò fún. So nǹkan tó wà lọ́rùn Samsodion kò ń ṣe nǹkan kékeré, kò ń ṣe nǹkan kékeré. And if you think I'm lying, what you should be asking vengeance is,
What charges was he tied to court for? What are the charges? Who are the witnesses to the charges? Aloba ní case, my witness. That's where you will know where it is coming from. Tó bá ṣàjẹ́ Ìyábọ̀ Òjó ló arrest ẹ̀, it will be Ìyábọ̀ Òjó or any of our associates ló máa jẹ́ witness lórí case yẹn. And if it is not, then our name will not even surface at all there. That's just to clear the air and let people know that anything you hear from these quarters, you can always know it will be a lie. They will want to find a way of manipulating it. Because I don't even know where that kind of narrative is coming from. I don't know to what purpose. But we know these people lie for a living, even on things that will not even matter at all, they will lie. Because what's the point? Àti gbé fún bí oṣù mélòó sí yìí, wọ́n grant ẹ̀ bail, kò tí ì perfect bail ẹ̀. What is the point of the stupid write-up? Nothing. And if you still feel your people should not be, no, we are not even scaring anybody. People are free to talk. And sometimes when people are doing their shows, when they are talking, all we can do is encourage them. Because it's from this talk. They will not be comfortable enough to put themselves in trouble. Wọn ò lè sọ débi tá àti máa mú ìta fẹ́ lò. Yes, òun máa ká wa lára ń gbà mí alágbájá ti ṣẹlẹ̀ jẹ́ kó túbọ̀ sọ. Ó lè máa sọ kó ì máa beat around the bush kó máa tí cross the line tí òfin lè ti gbé. All this gbogbo àwọn tó attack ọmọ Wunmi, yes, they can be sued. All of them, they can be sued on a civil matter. But is ọmọ Wunmi looking for money from them? No. Do they even have the money? No. We need to make sure they cross that line between civil issue and criminal issue. It is better to have them on criminal issues. Civil, what will be this thing? Ọmọ mi will file for damages. Okay, come and sọ̀rọ̀ mi mọ́. Kọ́ lọ mú iye báyìí wá fún ìtọ́ ti sọ. They don't even have the money. Ọmọ mi doesn't even need their money. So, but on criminal issue, there is nothing like ẹ lọ san iye báyìí. On most of these cyber issues, it is jail time. So, damn, that's where we want to get them, want them to be comfortable enough. Bàbá ti sọ tí ò sí nǹkan tó ṣẹlẹ̀ sí wọn léléyìí. Lọ́tún mélèé tí ò sí nǹkan tó ṣẹlẹ̀ sí wọn. Little by little, they will start getting comfortable and they will start saying a whole lot of other things. Bí ó bá jẹ́ first day tí Sam Sodion tí ṣe ogbórọ́bì ṣe ẹ̀ ni a ti bẹ̀rẹ̀ sí ní lọ fi arrest threatening ẹ̀. Even though we know pé àwọn èèyàn wa nígbà míì ní sùúrù bọ́dà ìka wa lára sí náà dẹ̀ ni. Go and arrest that boy. Go and bá jẹ́ pẹ́sẹ̀kẹsẹ̀ náà lọ ti fún lára pọ́ fẹ́ arrest ẹ̀. A lè rí arrest. Tábà fún sùúrù díẹ̀ ká fún ní rope ká jẹ́ kó wà comfortable kó jọ bẹ́ẹ̀ ni pé kò sí law tó lè mú is above the law kò sẹ́ni tó lè mú àlérí mú bẹ̀ yẹn. So ìgbà míì tá a bá rá àwọn comment yín what are you doing? This one needs to be arrested. I smile sometimes tí bá rí yẹn pé má wọrí ẹ̀ ìfún wọn láàyè a máa dé stage yẹn ẹ jẹ́ kó yìí máa sọ lọ. Wọn ò tí ì sọ débi tí àìmá tí tófin ti máa lè mú wọn dáadáa. And for some other people also tó jẹ́ pé some of you might have in mind pé eléyìí náà ti ṣe kíní kan tọ̀hún ti ṣe kíní kan. Some of them is either we're in the process or we'll be getting into it too very soon. Don't forget, we also need to choose wisely. We need to pick our battles. Yes, gbogbo wọn ló jọ bí ká gbé
but a lè palẹ̀ gbogbo wọn náà mọ́ lẹ́ǹkan náà. A máa yọ wọ́n díẹ̀díẹ̀ náà, a máa yọ bí ọmọ wọ̀ ni. Tó bá wá eléyìí tó kọrin fún Sam Sodian da orí tí bó ló lọ tí wọ́n rí yẹn tó kọ fún eléyìí tí wọ́n rí yẹn náà díẹ̀díẹ̀ oníkálukú á rí wọn á rí break line. Ẹ jẹ́ kó máa ṣe kó dàbẹ̀ ni pé they are above the law or the law is not working. Leave them. Nígbà tí Yomi ń gba ojú windows á jáde nínú station. Maybe before then he thought he was invincible. Nígbà tó ń smuggle ọmọ jáde láti Cotonou when you can easily book a flight from Lagos. He thought he was invincible. Kò tí ì bọ́ síta ṣì wá declare àwọn nǹkan tó ń le gangan. Kò tí ì bọ́ síta wá sọ àwọn náà tó ń rá lẹ́pọ̀n ẹ̀ kékeré yẹn náà. Kò tí ì bọ́ síta wá sọ. Leave them. Let them continue talking. Let them be comfortable. Both the wheat and the shaft. Leave them. Let them grow together. For these people, the day of harvest is fast approaching. Separate wọn síbi tó bá ẹ̀kọ́ wọ̀. Joseph Aloba gbogbo gàlégàlé ẹ̀ náà nígbà tó rí court case ṣé ààrẹ ò máa balẹ̀ ṣé kò máa gbó sójú padà. Nígbà tó ń lọ tó ti rẹ̀ òun ṣẹ̀dẹ̀ láti court ni. Ẹ̀mí àfẹ́ bọ́ sí lórí ọ̀rọ̀ case tó wà nílẹ̀. Ẹ̀mí àfẹ́ bọ́ sí. He went to court based on the defamation suit tó ní pẹ̀lú ọmọ mi lóye lọ sí court ní last time tó ṣe látọ̀ ní òun ṣe ń bọ̀ láti court yẹn. It was on that case. The case was adjourned in October. Like I said, we are picking the battles, we're picking the fights. Àmọ́ pé jà yẹn pọ̀, we cannot fight everything. We cannot be fighting on different fronts at the same time. We need to choose which one is more urgent and important. Òbí wọ́n ṣe fẹ́ pò Aloba. The 13 million with them will be the list of Joseph Aloba's concern eventually. Some of them, they have existing gag orders on them. They know. Even if they are disobeying it, it is still good. Indulge you on it. It's good to disobey a court order. You know exists. It will be easier for the court to throw you into jail. It will be easier to get some prayers granted against such an individual. So it's not like some of these things we have not thought about it or we are not taking steps to stem them. Some of these things, the process it might look slow. But tí ó bá ti di done deal tán, we will enjoy it. Èmi ti di done deal tán gan that we don't know. Ó jẹ́ pé àwọn tó dẹ̀ affect náà, all ti mọ̀ lọ́wọ́ ara wọn. Some of them you will see the way they keep trying to come out to try and correct or retrace their steps. Ẹlòmíì tó bá kọ̀ wá sórí line tó bá wá tó wá yin pólíìsì tó wá ṣe àrùn bí a kò mọ̀ nǹkan tó ń ṣe ni. Ó ń try láti create trail of evidence fúnra ẹ̀ náà ni. Okay, tẹ́ bá sọ pé òun sọ báyìí bí báyìí, àwọn ètò òun dẹ̀ sọ bí báyìí nǹkan. They're not foolish. Nǹkan tí mi jáde wá ṣe nìyẹn. But ìjà tí àwọn yẹn ṣì máa jà. And I think it was Winners that was asking the question earlier on.
Yes, whether whether P2 quits or not, the court date of November 11 the court will still convene for that date. It will still have to be in court. That's Joseph Aloba. If he has a new representation, that one will have to be in court also. That date will not change. They can try to delay the process. They've been trying. That's what they've been trying. The last time I spoke on this, that's still where we are. They have tried again since that last time to get in touch. They are still not responding. This is even the court getting in touch with them. So I know somebody will be angry then. Pé kó lọ arrest here now. Díẹ̀díẹ̀ ni wọ́n máa tò lórí ra wọn ni kó tó dé stage ń bóyá ẹ lọ arrest ẹ lọ tì mọ́lẹ̀ àbẹ́fọ̀ sí ẹ ṣe kínní yìí. Doesn't just happen like that. Omanino, go to the stage in Poke. This point, this is what we have to do. So, Ejekama, calm down. They can try to delay it, but eventually, it will do the DNA. And as per settlement, yes, somebody is saying Wunmi should not agree to settle with Joseph Aloba out of court. One thing you should know about civil case, and especially when it has to do with families, about Rimpoke, these people are, in fact, even if they are not related, most civil cases, the court will refer it to ADR first. If it's all these, motion combine. Most are like 90% of the time, the court will refer the parties to ADR. Now go and sit down, go and talk about it, see if you can come up with something that we can adopt for you. Agree on something. It's when they are unable to agree, that's when they come back to the courts. No, we have not agreed. Help us make a decision on this. So it will happen on this one too. So whether they agree, whether they don't agree, is the process. They will still have to follow it. What Omomi is requesting for is that you have defamed me. You have said this, you have said this, you have said this. You need to retract whatever you have said. You need to issue a public apology. You need to retrace your steps. And in addition to all these things, you need to pay me 100 million naira. Moko, jossy. So the courts will follow the process. The court will refer you to arbitration first. If they agree on it, of course, the discussion will start from Wunmi's representation presenting that same list of requests to Joseph Aloba's representation. Now, yes, in Kotamulosi court lele. So the court said we should come and sit down and talk about it. Are you ready to do this, and do all this? It's either they say yes or they bring a counter offer like, okay, we'll do this one, but this one we cannot do. For example, this money, 100 million, we don't have it. Let us settle this thing here. Now, we are ready to pay you 20 million right away as soon as we agree on this. Then no more we can decide, no, I don't want 20 million, it's that 100 million I want. And if they're unable to agree or come up with something, they go back to the court that this is not working. Then that's when the court will now look the merits, we look at the ingredients of this case. We look at the facts there. Then decide based on the law and based on the facts available to them. So settling
out of court is still part of the judicial process. So don't be surprised if that happens. It is still part of the process. It means they have agreed on something, which will also be made known if we get to that point eventually. Ẹni mo ń gbọ́ lọ́sọ̀ lẹ́ǹkan ní àwọn kan ní àwọn fẹ́ petition Sister Temi. Sister Temi ṣe fún tán petition wọn. No, gbogbo wa ló fẹ́ petition o, gbogbo wa lórí platform. Gbogbo wa ni Sister Temi nìkan. Gbogbo akẹ́yìírọ̀ ṣé ọmọ ẹ̀mí mọ́ wọn. Ẹ̀yin lè máa wá nọ́mbà one. Temi ó o two. Ẹ̀yin ó wọ̀ Sister Temi ó o two. Temi's platform kọ́lẹ̀ wà ní. Wọ́n pè yín landlord inú yín ń dùn. Ẹ wá ní sọ́mù yín mọ́ wọn. Kí la ṣe tọ́tú náà wọn petition àbáyé. Anazuko ló ń rẹ́rìn ló ń ràn ẹnu. Anazuko ló ń ràn ẹnu. Ṣé mo sọ̀rọ̀ ẹ̀ fún yín láti bí ìjẹta ló ti lẹ́nu ẹ tí ń ṣe pérépéré. Òun lọ ní náà ìgbà tí pressure ń tó ń bú Yọ̀mí bíbá yẹn. Mo gbọ́ tí àwọn èèyàn kan sọ̀rọ̀ pé wọ́n stream wa lọ. Èmi náà wá lọ. So gbogbo ẹ ṣe ń play kíní ẹbí tí mò ń send láfìlẹ̀ kọ̀ọ̀kan ẹ̀ mo lọ bẹ̀. Gbàdúmàdé bẹ̀ mo jẹ̀bá tí lady kan sọ̀rọ̀ lọ́wọ́ dá. Here we work like as a family pé ọ̀n kì í ráàrin wa pé kí ni right tí Arífá ní láti lọ máa sọ nǹkan tó ṣẹlẹ̀ ní police station nípa Yọ̀mí tó jẹ́jẹ́ pé the same cause lọ́jọ́ ń ṣe bla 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 pé that's not good enough ní pé oríṣiríṣi ìranù làwọn máa ń rí lọ́dọ̀ ti tàwọn pé kán wo àwa tá bá fẹ́ búlé èèyàn báyìí a máa jọ ṣe pọ̀ ni tá bá fẹ́ dì pẹ̀lú èèyàn bá máa ṣe pọ̀ ní one voice tí ò jẹ́ ní anybody tó máa sún sẹ́yìn pé bọ̀ lọ́dọ̀ àwọn bíi káwọn máa rí camera down káwọn máa release nude ara wọn release chat ara wọn release pictures and details ara wọn bla bla bla. Wọ́n máa ṣògo lábàṣà. ń pé gbogbo àwọn nǹkan báyẹn làwọn máa ń rí ní ọ̀dọ̀ tàwọn máa yẹ pé nǹkan tó ń sọ nìyẹn mo rò pé normal thing tẹ́ máa ń sọ every time nìyẹn mo kọ̀ kúrò ń bẹ̀ Àbímídé ṣe wọlé tó ní wọ́n mà náà ti fẹ́ petition gbogbo àṣọ bọ́ mo rán hàn lórí seat yẹn nígbà tí màá fi kúrò ń bẹ̀ bọ̀gbà tí òun ṣe òun ló ń sọ̀rọ̀ tí mi jẹ̀gbọ́ anybody sọ nǹkan tó ṣe kíní I left. Àfọyẹ̀ṣẹ̀ wa ní nígbà tó máa gbé máìkì lé òpònú akíndani dání tó yẹ pé nǹkan tó ń ṣẹlẹ̀ nínú ilé ẹ̀ tí ń affect ẹ̀ ní brain ni wọn ló bá ní rubbish làwa máa ń ṣe ń bíbà yìí pé ò kọ́ imagine ó ti dẹ̀ méjì tó ti ṣòbítúárì fún Victoria pé nonsense wo nìyẹn rubbish wo nìyẹn pé ṣáwọn náà lè work like a team káwọn petition gbogbo wa ni. Onílé èèyàn kan bẹ́ẹ̀ náà wá ń dá lóhùn pé kán jẹ́ káwọn sọ tòótọ́ o àwọn èèyàn tí tàwọn náà ló máa ń kọ́kọ́ lọ fún wọn o kó tó di pé wọ́n ló sọ pé kán má bóun sọ̀rọ̀ tí olóṣà ń lẹ́nu pérépéré ẹ̀ bó ṣe máa ń lé ń bẹ̀yìn tó nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. So wọ́n ní Peteg wá sọ pé ọtí kájú káwọn ṣiṣẹ́ lórí petition yẹn pé that's a good suggestion. That's a nice move by them. Yeah. It's a really nice one. But báwo la ṣe máa ṣe irú ẹ̀ máa ti ń ta ìní kéèsì pẹ̀lú Yọ̀mí ní court nísìn. Kéèsì màmá gorí kéèsì ni. Nígi bá dẹ̀rẹ̀ lugi torí ẹ̀kọ́ la máa kọ́ Yorùbá dàpọ̀ máa pa kéèsì tí tá à ń ṣe pẹ̀lú Yọ̀mí tì nìyẹn. Because apparently Yọ̀mí is in court with us. We don't know what he wants really. Ó náà ti gbọ́ra lọ sí court so we can so we can so we can. Àwọn méjì ní síta ni. Níjà wo ni first year ni nígbà wo lọ àjọnù ó mà ti fẹ́ tó ó mà máa fẹ́ pọ́dún kan sí tí Yọ̀mí tí lóun máa ti sọ̀rọ̀ lọ́wọ́ ni tún wọ́n tẹ́ jù màá mí rí síta nǹkan. mò ń sọ nǹkan kan lọ́wọ́ ní sàbíláṣẹ́ sọ̀rọ̀ wọ́n jù mí síta ni. So mo ní àwa tajẹ̀ ní kéèsì lọ́wọ́lọ́wọ́ báyìí pẹ̀lú Yọ̀mí ẹjọ́ ta ló wà ní síìtì kejì àti kẹta
ní after fearless àti Mr. Python mi ìrẹ́yìn méjèèjì yẹn mọ́ rárá so bóyá kẹ́ bọ́lẹ̀ kẹ́ padà. Cindy àti Adotra. Ọlọ́jà Okay. àwàkẹ́ Cindy àti Adotra ló wà bẹ́ẹ̀. Àdọ́tà jẹ́ ti sùn wọ́n á ti sùn tiwọn bí Sister Cindy yẹn ṣe máa wà ń bẹ̀. So nǹkan tó ní wọ́n sọ nìyẹn o. Sister Temi ṣebí the other time Yomi sọ pé ẹ̀yin àtọ̀gá mi lè fẹ́ poison òun pẹ̀lú omi ẹ̀dẹ̀ fẹ́ tún fẹ́ nǹkan èní ìgbà tó ń sọ̀rọ̀ wèrè tó ń sọ ó ní wọ́n go spiritual ìgbà tóun náà fẹ́ poison òun pẹ̀lú omi tóun sọ pé wọ́n fẹ́ fi nǹkan sórí iṣẹ́ àfóhun ṣèbóhun sọ fún yín àwọn bọ̀bọ́ yẹn tó ti fẹ́ tó ti lọ tó sí ìyá ọmọ òun kìnnìkan máa ò gbà ṣèbó ẹnìkan tó sọ nìyẹn ó ní ẹnìkan tó ń bóyá rí fálọ. no pátákó ló ń sọ pátákó ló fẹ́ pa àwọn pẹ̀lú pátákó ló ń sọ. ẹ̀ta wẹ́n ló tó sí ọmọ ìyá ọmọ ẹ̀ là ń béèrè. Ẹ kí ló kàn tó bá tó sí ọmọ ìwọ̀n ṣáà. pátákó náà ni ó tó sí ìyá ó ní wà ọmọ sáìdì wọn tó ní sọ pé pátákó. Irọ́ kò sọ pé pátákó ó níyàn kan tí wọ́n mọ̀. Pàtìyẹn náà ti jọ ṣiṣẹ́ rí ńgbà kan. láti jọ ṣiṣẹ́ rí. Ẹ kí ló kàn bẹ́ẹ̀? Tóun torí pé ó ti bímọ fún ẹ kò lè ní tó sà mọ́ kẹ́nìbọ̀dì má fẹ́ mọ́ nígbà tó ti liberate ara ẹ̀ from you tó ti wò ń pò ní nǹkan tó lè offer òun. So kó má move on pẹ̀lú life ẹ̀. Ìyẹn ló tún wá sí social media wá discuss. ó sọ̀rọ̀ yẹn gan-an mọ́ ọ̀gbà ìjọsìn oní. ẹ má bínú Mr. Python fẹ́ bẹ̀rẹ̀ kankan nípa ẹ má bínú stadusi nípa ṣítù yìí ni okay now nígbà tí àwọn people yìí sìn yìí because àti nǹkan tó máa ṣẹlẹ̀ pẹ̀lú wọn pẹ̀lú Josie if Josie is going to ignore them and continue to work with ṣítù ni or ó máa tún wá address wọn or wọ́n máa gbé wọn ra wọn lọ sí kọ̀ọ̀rọ̀ wọn máa lọ ṣe. So now tán clamor fún Josie pé okay kó lé ṣítù kí ṣítù máa lọ. Josie ní case ní ongoing case nísìn ní court. So let's now say okay àwọn critical thinkers wọ́n wá get away wọn I'm just saying wípé pé Josie náà lè máa gbà fún wọn pé okay case wà wọn. So tó bá gbà fún wọn right wípé kí ṣítù máa lọ tó dẹ̀ ní ongoing case tó bá ti díjọ́ court that means they will continue to adjourn the case until tí Josie bá rí lọ́ọ̀yà mi. No. Okay kí ló máa ṣe. Josie has the right to ó máa fún òun ló máa send representation tí ó bá send representation in then they can rule against him it's more like kò appear ní court nìyẹn ìsídà kó dẹ̀ wá fúnra ẹ̀ tó bá dẹ̀ wá fúnra ẹ̀ tó bá lè gbọ́ ẹjọ́ ọ̀rọ̀ fúnra ẹ̀ though the law does not allow him to defend himself really but in some special cases if he knows his way around he can defend himself but tí ó bá bring any lawyer then it's more like he's not ready to do the case. He's not showing interest. Then based on the fact that it's available on ground, then the court can find and make their decision on that. Okay. Because at the end of the day, our case, when you take this case to court, you provide almost all your evidence, all your statements, everything you need to use for the case. You have provided it. Maybe you file the case here. The defense or the other party will see it also. They will provide their own defense to like what Josie did the other time. That's why to reach Grace Losi Ikeja. Among filed this defamation suit against him, and she provided everything, all the evidence, all the statements, and also swore an oath. These are the things I know, and these are the things I know happened. Then Josie came out with his own defense. Okay, based on what this other person has said, these are the things I'm contesting. So if he doesn't come the next court date with a lawyer and the court is ready to move on, yes, the court can give him some allowance that, okay,
we will adjourn the case so date you have to provide or you have to come in with a lawyer. Tòró lè wà kó sọ pé lọ́ọ̀yà ń ṣe quit ní nǹkan kan bẹ́ẹ̀ yẹn òun ṣì ń try láti get another one. Court can in their own they can decide in okay, we'll give you the next 2 weeks, the next 1 month to go and look for a new lawyer to get acquainted with the case back. Otherwise, the judge will go with àwọn nǹkan tó wà níwájú ẹ̀ and the other lawyer tí yẹn bá dé argue case here and if the facts are there and you have the law supporting it, the judge will come to a decision and that will be it. Yes, tí ó bá jẹ́ nǹkan tó bá appeal there within the window, within the time frame, good for him. To need the lawyer. Tí ó bá rí lawyer náà, wọ́n á tún find the against here. That's it. So the case cannot keep on going forever. Nítorí Josie ò ní lawyer, no. Màá ní láti dáwò mí ni. Torí any lawyer tó bá máa take on case wọ́n sì, kò ń ṣe case kan ló fẹ́ take on mọ́. Wọ́n ní issue DNA tán ní láti lọ sí court and all that. Eventually nílẹ̀. Ó ní defamation case nílẹ̀. Alómọ̀ bóyá ó ní case pẹ̀lú ọba náà nílẹ̀ níbì kan náà. So the lawyer. Because ṣe rántí pé Gúrẹ́ksì ni wọ́n gba copy passport òun sílẹ̀. Yeah, on investigate yẹn lọ́wọ́. Eventually, with the DNA will provide them with some conclusive facts and evidence to that case too. They will be able to charge that particular case to court eventually. If the fáwọn tó bá ń bá fà bá decide pé fẹ́ kí máa face law lórí kíní. Because once the DNA result is out, then àwọn ìyá wọn pòkè gbogbo nǹkan tó ń sọ nípa ẹni yìí is just intentionally maligning this person. Then they can stop whatever, any investigation can come to a conclusion then with that. Wọ́n á dẹ̀ charges in court. So any lawyer tó bá máa gbà ń sìn gbogbo yẹn ló máa consider. So if you are seeing them kó fẹ́ dá another 25 million, about another 50 million, ẹ má wà surprised o, gbogbo case tó wà ńlẹ̀ pọ̀ o. bẹ́ẹ̀ ni Lẹ́yìn sà tẹ máa ń wá ọ̀rọ̀ tẹ́ sọ tẹ sà. máa ń wá táìpù sí bíbá ẹ̀ vengeance ṣẹ́yìn lẹ wá ń táìpù sí bíbá torí gbogbo ẹni tẹ́ ń táìpù yẹn torí ẹ̀ mo ṣe ń da yín lò pé we don't know you, who are you? Ẹ má máa lọ́yà ẹ lọ bèèrè lọ́wọ́ àwọn vengeance náà kó sọ fún yín. Wáyé tẹ́ ṣe wá ń táìpù sí bíbá ẹ̀. Àwa ò ní máa bèèrè gbogbo question Mr. because you already Pythagoras. know kẹ́ kóra yín lọ sí platform yìí. Yes, ma'am. ọ̀rọ̀ tẹ́ sọ sà because àwọn kan náà sọ wípé àwọn máa sue ẹ̀ after the DNA. I don't know if that's if those people are actually báwo mo yẹ fẹ́ pé if they are still going to continue with it because nǹkan tó sọ ni pé statement pé tí lẹ́yìn DNA ó máa sọ ikú tó pa ọmọ ẹ̀. So those ones, this particular set of people, wọ́n kí lẹ máa ń pè wọ́n sà human rights activists. Okay. Yeah. Like we àwọn yẹn sọ pé yẹn làwọn ń dúró dè lọ́dọ̀ táwọn tèmi gbọ́. I'm just bringing this one here sir because you are on set. So I don't know much about the law, but given having heard them, I think they still have the right to, as human rights activists, to ask the father, okay, ọmọ yìí tí gbogbo ìlú tó pariwo tó dìde tó ṣe gbogbo nǹkan fún DNA ọmọ náà tó dìde tó ṣe gbogbo nǹkan fún DNA ọmọ náà ló ń fà. Yes. Then sir nípa ti November 11 yẹn question tèmi tẹ̀ fẹ́ béèrè gangan ni pé tí Josie ò bá wá tí ò bá lọ ṣebí court wọ́n lè go ahead pẹ̀lú DNA without him coming àbí nígbà tó yẹ pé wọ́n ti submit application wọn. Yes. Àbí ṣebí court ti gba application wọn wọlé.
Yes, at the end of the day, if he keeps ignoring the calls from the court and all that, that's where it will end. No. Okay, it looks like this man is not interested in this thing he wants anymore. But this other party, they are interested in it. Then the court will now supervise the process without him in the picture. So that's what will happen eventually. Eshisa. Yes, ma'am. Human feelings. So now, because you want to real question come. Learn come. ọ̀gá mi tó bá wá Yes, ṣe ma'am. tó bá wá ṣe bá ṣe sọ yẹn sìn tó bá Yeah. wá raise any brow he will be arrested àbí. Raise brow in where? On public adé social media or go to court or what? anywhere ẹ̀kọ́ tó bá wá sọ pé òun ò sí bẹ́ẹ̀ wọ́n ti doctor ẹ̀ wọ́n ti ṣe kinní kan without him kan all those stuffs. That would be defamation again. That would be another lawsuit loading for him. He can express his freedom of speech, but then he should just know that the same law that grants him freedom of speech also protects people who to prove it at that point. Because you have that point brought the name of that person to disrepute. Such a person, they have the option of seeking a redress, of going to the courts to file against such acts of defamation. Mr. Pythagoras, I have it. It's not a question, it's just about what Jossy said on his live chat. So, he was saying, Shemon, DNA and sin, only last spoke because our government ti fail òun lórí autopsy àti toxicology. Ṣé I don't understand. Does he have right to be saying, because it's just like you coming on live and you are lying about all these things and government are not doing anything to it. Wàhálà tó wà nílùú pọ̀ ju the government máa monitor Joseph Aloba nìkan lọ. The government is not monitoring him until if anybody feels Joseph Aloba said anything against their interest, something that is not true, they can take it up with him. Or if they feel he has crossed that line and he has done something criminal, they can report him, file a petition against him. That can be investigated and it can be brought to book. The same way Samsodion was going to the marketplace, displaying pictures, displaying banners. The police are too busy. Yes, bóyá tí police kan bá ń kọjá náà jà, they were on duty, tó bá rí tó wọ́n pé, okay, this thing is wrong, they can pick him up. But the police will not be there to monitor Samsodion and start seeing what is displaying in the marketplace. You have a whole lot of Samsodion in marketplaces all around, all across Nigeria. So you have people going through stuff, things every day. Báyé sọ̀rọ̀ yìí tó bá fi máa dàrọ̀lá, àwọn kan sì máa defame àwọn kan. The government will not know everything at every time. So ìwọ tó bá rò bí èèyàn kan ti ṣe nǹkan kan ló máa lọ bá government láti complain. Okay, Mr. Sáré kí lè wọ́n tẹ̀. Okay, Mr. Pythagoras, ẹ wo orú nǹkan tí Jossy ń ṣe yìí. Jossy is not really doing it towards the government gangan. It's partially, but target ẹ̀yìn ni pé ṣe mọ̀ pé bó ṣe máa ń kó kinní sórí sí àwọn followers ẹ̀ lórí nìyẹn táwọn yẹn máa bọ̀ pé òótọ́ ni wọ́n fún ní kinní o DNA ṣàǹkó òun ló mú ọtí gbogbo ṣe pé DNA yẹn kò ní positive kò ní kinní kan and this still falls back on ọmọ òun gbogbo nǹkan tí Jossy ń ṣe is still falling back on ọmọ òun. That's what I'm saying. Yeah, I understand you, trust me.
The only practical thing to do in this kind of issue, okay, this man is going about spreading rumors, disseminating wrong information, and things like that might be harmful to their own reputation. I mean, the other party's reputation, and things like that. They can take him to court. They can get a gag order. They can do a number of things to stop him from doing that. The court will look at the issue, look at the facts involved, and they will find based on that. So there's always something to do. There's always a way that can be addressed with through the judicial system. To answer human feelings question the other time, ní pé wọ́n lọ gbé audio ọmọ mi wá ń pé defence táwọn ní against nǹkan tí mo defamation fẹ́ sọ nìyẹn. nìyẹn bẹ́ẹ̀ ni. It's stupidity ló ń worry wọn. Stupidity, ignorance of the law. It's number one. The whatever is contained in the voice note of Omomi, it was not a voice note actually. It was a call between Omomi and Joseph Aloba. So Omomi did not authorize, give consent to be recorded by Joseph Aloba. Yes, he did it. That's fine. Omomi did not spread anything bad. Defamation, if I say something bad about you, that will harm your reputation. If I say something bad about you to another person, and whatever I've said will harm your reputation in the eye of any reasonable person. I can say, Baba is stupid, Jare. Will any reasonable person consider that your reputation will be impacted by Mokonia and he's stupid? Usually, no. But depending on the context, say you're applying for a job that requires you to be very smart or very intelligent, that requires you to be on a very high level of IQ, have high level of IQ. And I go to your employer and we're having a discussion and I say to them that, but if Mufushe is stupid now. The stupid, tó wà harmless, ní tobacco and ṣe just normal conversation with anybody, can actually harm your reputation in front of that employer because they don't want a stupid person. They don't even want an average person for that job. They want somebody with a very high level of IQ. So at that point, your reputation will take a hit. So at that point, it can amount to defamation. Just trying to give a distinction there. So what Omomi said, did Omomi say it to a third party? No. Yes. Did it get out to the public? Yes. Through they have to prove that Omomi ló gbé ló record ara ẹ̀, ló gbé lọ fún blogger Joseph Aloba ní pé kó jọ bá mi play kíní online o kí gbogbo àwọn èèyàn lè gbọ́ nǹkan tí èmi àti máàní yìí jọ sọ àbí nǹkan tí mo sọ sí máàní yìí. Then you still have to go back into the content of the voice of the call. What is the content of the call? Mr. Is Pythagoras, there anywhere in the call? Yes, these tell me. people are just so funny. Like they are alleging the part she said. Ṣe fẹ́ pọmọ bíbẹ ṣe pọmọ yìí ni àṣẹ wọ́n allege pé ó defame bàbá ń bẹ̀ pé imagine kó máa sọ pé bàbá ló pa Yes. Mohbad, so torí ẹ̀ ni wọ́n ṣe counter counter sue. There's no counter. There's no counters. There's no counter suing already. That is an evidence. That is an evidence. It's an evidence they have not submitted. They are stupid, and I keep telling you, they come online to just say rubbish. They have filed their own defense, and I read their defense for you here the other day. And nowhere in that defense did whatever you're saying is not contained anywhere in that defense.
they filed their defense that, and all their defense was bordering on the issue pé ọmọ àwọn ò fẹ́ ní ṣùlọ́kà. Wọ́n ní òdì fẹ́mu èèyàn ó sọ pé ọmọ ò fẹ́ ní ṣùlọ́kà. Why tó ṣe pè lálọ́ba? So nǹkan tí evidence, nǹkan tí defense wọn border around nìyẹn. That's what they want to do. That's what they want to use as their defense. Among Miss Lawyer, they said they were even surprised. They just didn't want to use the one where can people be this stupid filing a defense like this for case of defamation. But then, in contrast, filing here, I will allow them file it. Tí wọ́n bá ní anything to file, nǹkan tó bá nílẹ̀ náà ló máa file. So àwọn tó bá lọ ń sọ audio kan online, they don't have information. You will know that it's either they are just being mischievous because they have access to Joseph Aloba. They could have asked him pé bàbá kí ló wà nínú defense tẹ file. Iṣẹ́ tí ẹ ti file defense rárá. Nítorí ti jáde ó ti confirm nínú letter. Yọ́kì stupid, they don't know what they are saying. Chitu ti jáde láwọn ti file defense, wọ́n ti ka defense wọn fún yín. Kò sẹ́nìtì tó jọ bẹ́ẹ̀ yẹn nínú ẹ̀. Bẹ́ẹ̀ni, yes, ẹ ti kà fún wa. Ẹ mọ wá ìtọ́jú fẹ́ sùn George corona inquest. No. Ẹ ti gbọ́ reason. Nítorí ó sọ pé ọmọ Wunmi ni next of kin Mohbad. Nítorí ẹ̀ lọ ṣe korúkọ ẹ̀ mọ́ petition àwọn tó fẹ́ sùn. Àwọn list tọlọ́kọ yẹn. Nítorí ẹ̀ lọ ṣe korúkọ ẹ̀ síbẹ̀. Torí pé ọmọ Wunmi ni next of kin Mohbad. Wípé irú nonsense kò ní báwo ló ṣe máa pè ní next of kin Mohbad. So what are they suing for? Kí ló fẹ́ sùn fún? That's the next question people should be asking them. Next of kin pé báwo lọmọ Wunmi ṣe máa jẹ́ next of kin. Ọmọ Wunmi ò kì í ṣe next of kin ẹ̀ pé wà tó ṣe kọ́ ọmọ Wunmi next of kin nínú ẹ̀. That is what they are suing her for. That is why tó ṣe fẹ́ sùn corona inquest. Lára list tọlọ́kọ yẹn tọkọ president bẹ̀rẹ̀ sí wọ́n korúkọ George corona inquest síbẹ̀. Reason is because. Èmi ò mọ bẹ́ẹ̀ ṣe gbọ́ àwọn pípù yìí o. Nǹkan tí mo fẹ́ sọ ni pé kí ló fẹ́ sùn fún? I'm not even asking for the offence here because when you sue somebody. Not the next of kin. Jossy is the next of kin, not Wunmi. So Mr. Pythagoras, offence ni. Offence kan ni mo ń béèrè. Tó bá sue fún your offence civilly, you are asking for something. That's how you sue. Criminal case. Ni ò lè ask for anything lọ́wọ́ adájọ́ ló dẹ̀ máa wo nǹkan tí law sọ nípa offence yẹn tá dẹ̀ wo defence tí ìwọ náà give láti wò bóyá ó jẹ̀bi ẹ̀sùn yẹn àbó jẹ̀bi ẹ̀sùn yẹn. But in civil case, alágbádá ṣe nǹkan báyìí fún mi, you have to come with a prayer to court tún pé okay torí pé ó ti ṣe nǹkan báyìí fún mi o, court I want you to do this and this and this for me. When ọmọ mi filed a case of defamation against Joseph Aloba, he prayed to the court that I want you to compel this man to issue a public apology, to retract his statement, and pay me a sum of 100 million naira, the damage my reputation suffered because of that. So, ṣé owó ló fẹ́ gẹ̀ẹ́tì fún Joseph Aloba ni lọ́wọ́ àwọn people because tẹ́ bá sue gbogbo àwọn people on a civil case nsìn, you must be asking something from the courts. Ní pé òkè court o compel gbogbo àwọn ta name yìí o kó apologize pé kọ́ táwọn sọ yẹn àwọn ò sọ bẹ́ẹ̀ mọ́ kọ́ dẹ̀ fún wa níye báyìí. That's the question I'm asking. What are they suing for? Ọ̀gá mi, you are talking from the point of a lawyer. Àwọn òwèrè tó ń ṣe yẹn wọ́n kàn ń ṣe rádaràda ni. Wọn èyí tó ti kọ́ wọn ń ṣe ń sìn. Wọ́n kàn ń ṣe rádaràda. Ọmọládé lèmi, you cannot take on a civil case ń pé kí wọ́n arrest àwọn kan and join those people in your case. It's more like a case between you and them. Tó bá fẹ́ sọ pé o fẹ́ sùn pé kíjọba lè ṣe àwọn kankan like you getting an order of mandamus, forcing the government to do something or open an investigation. It is the police or the government that you take to the court yourself, that you will file the suit against.
to compel them to maybe arrest some people or do some things. You will not be suing those people. You will not be having a case against those people. If you're having a case against those people, it means whatever you want is in the hands of those people and you want the court to collect it for you. Okay, Mr. Pythagoras, can we just say, just for this sake, okay, they want the judge to retract that statement? No, they cannot force the judge. The court cannot force a judge to retract an official statement made in a line of duty or official judgment. No. If they don't like a judgment or a recommendation of a judicial setup, they will appeal that judicial decision or recommendation, either by way of appeal or by way of a judicial review. It will not be suing these people. That's what what I'm trying to let people know is that gbogbo wọn sue wọn fẹ́ sue yìí is just stupid. And it is not nǹkan tó ń ṣẹlẹ̀ ọ̀gán kọ́ nìyẹn. People should ask them, bring out the documents. That's a kí Joseph Aloba sign. Bring out the document you want to prepare for this suing. Let us see if it's a real suit, because it is not. It is not practicable. Even in theory, it is not something you can conceive that you want to sue these people for what damages, for how much, for what. Let them bring out the documents. Let them show to the whole public. Nǹkan tá a sọ pé a fẹ́ force Joseph Aloba láti sign lélẹ̀. Let everybody see it. It is something else. It could be kó wá sign ní who knows bóyá ní kó wá sign ní ìwé àwọn right ẹ̀ kan fún òun ni tí ẹ̀ dẹ̀ ti gbọ́n. We náà sọ bẹ́ẹ̀ o. For them not to bring that thing out, there's more to it. Mo sọ bẹ́ẹ̀ tẹ́lẹ̀ o. So that's what I'm going on about. That gbogbo nǹkan tó ń sọ pé wọ́n fẹ́ sùn àwo. It is not something even a fool, even somebody starting their legal career or legal education will even conceive in their twisted mind. So it is not workable, it is not practicable. So bring out the documents that OPFF sue Ogban people. What is the suit all about? Even their own people, they keep telling them day and night, bring out that paper. Let people see what is written there. Ṣé pẹ̀lú pépà táwọn ìdíọ̀tí ẹ̀ náà rí náà làwọn náà ń bá wọn fẹnukun tó ń sọ fún pé kó sign go and sign tí gbogbo ń jà tó ń ṣe bí olórí burúkú ṣe so wọn tiẹ̀ tí ì rí pépà làwọn wèrè. Well, I don't know how people me tell listen to one. And this next of kin issue tí wọ́n fà lẹ́sẹ̀ yìí. Do they think the judge will just come up to say, oh, okay, because she's the wife of the deceased, then she automatically becomes the next of kin? Yes, it might be. I don't know if that is right under the law, but I know you can use anybody as your next of kin. What if the judge has asked and there were documents to prove Nibiti Mohbad ti kọ wípé Wunmi ni next of kin? What if? Because I know the lawyer, Wunmi's lawyer, was at the corona. Exactly. Wọ́n béèrè question lọ́wọ́ yẹn náà. Wọ́n béèrè question. So what if there are documents tó ti fi hàn wípé okay o, whilst this man was alive, this is a document that he signed and then he took her as next of kin and lele. Tẹ́yìn wèrè kan wá jókòó síbi kan. Orí yín ti dàrú. Mi tẹ́ mọ àwọn tó tiẹ̀ máa ń gbọ́ orí yín ti dàrú. Ẹ kó ṣì lọ. Àti pé George tún ní Wunmi ní right lórí òkú Mohbad. Oh God. Next of kin. Next of kin under the law kò need any document. It's document bá wà to what's the word now? To attack that position of the law or to invalidate the position of the law on it. The position of the law is that your next of kin is the closest living relative to an individual.
That is simple. The closest living relative to somebody. That is their next of kin. But if you now have a document categorically stating in irọ́ eléyìí ni next of kin yẹn o, they might not be their closest relative o, they might be their enemy gan. But this person has documented it that this is who my next of kin will be. That is when the position of the law will now change. But if there is none of those documents, the position of the law next of kin is anybody who is the closest living relative to another person is their next of kin. So how will the judge be wrong by saying Omowumi is Moba's next of kin? They are living together. They are married as far as we know. They have a child together or had a child together. As far as we know, that person, they live and they sleep in the same room almost every day and wake up there almost every day together. That is she is his closest living relative. So that is the position of the law. Don't know where they are getting their own basic education from. ṣebóhun làwa ń lẹ́yìn yìí bí báyìí nísìn ṣé mo pé mo sọ Sàmúnì, I don't know what the law says about next of kin. ṣebóhun làwa ti mú kan sìn àwa ti learn àwọn tí wọn lọ́dọ̀ wọn yẹn wọn ò mọ̀ kankan wá tún wá máa argue àgbàtẹ́ pé àìmọ̀kan náà ni they are just bunch of thugs àwọn oníjàgídíjàgọ̀ touts àfijà àfagídí ìbòjòsí tó ní wọ́n ní educated illiterate ni àwọn wèrè tó ń tẹ̀lé òun kó parọ́ àwọn tó kó òun jọ educated illiterate kò kàn lámọ́lẹ̀ fún yín ni pé ẹni tó sọ̀rọ̀ yẹn fóun o yípo sọ wípé ìwọ ò bọ́ sọ́ra tó àti lórí burúkú gbogbo ẹ̀yin critical thinkers ò fò tẹ́yìn sóyìnbó òṣì gbogbo òyìnbó yín náà ni ò correct á mú ahọ́n síwájú á fi tìsàlẹ̀ á fi bòtòkè mọ́lẹ̀ á mẹ́yìn gangan ẹlẹ́nu tùpùrù á máa lóun sọ̀rọ̀ gbogbo oríṣiríṣi ló máa gbé gbágáhùn ṣebí èèyàn mi gbọ́dọ̀ fi Mr. Pàtàwé yín because ẹranko lẹ́yìn but ká tiẹ̀ wò pókè o nítorí ọlọ́run tó ní ká wò pé èèyàn náà ni gbogbo yín pẹ̀lú wa lóòótọ́ ìwà ẹranko wà lára yín ṣé bí àwọn ló ń sọ̀rọ̀ látẹ̀ǹkan yìí tí àwọn èèyàn pick point yẹn ẹ̀yin nuisance burúkú yìí tí ìsọ̀kan tó ń ṣe yìí wo èmi tí ì sàn kankan èyí tí ó ti fi ẹ̀mí ẹ̀ lélẹ̀ fún iṣẹ́ yìí wọ́n ń bí yín kú ó máa padà gba ẹ̀mí yín níbi tí ẹ ti fi ẹ̀mí yín dọ́là tẹ́ ti gba owó tó ti kọjá nǹkan tó yẹ pé wọ́n ti sọ fún yín pé bẹ́ẹ̀ bá ti deliver lórí ọ̀rọ̀ yìí píàm ẹ lọ ní awo yín máa padà lọ ní awo yín máa padà relé ni torí gbogbo iṣẹ́ tẹ̀ ṣe ó ti fi hàn wípé orí yín ti dàrú yín ti wá padà wá yí pátápátá because nonsense dẹ̀ ló dẹ̀kú tẹ̀ ń ṣe you say A in the morning B in the afternoon ẹ̀ kọ́ máa ṣe rádaràda so even say some people are even listening to you people mi ò tiẹ̀ mọ̀ mi ò mọ̀ I can't just stand you people because èmi gan tí mi ò ká lọ́ọ̀ gan mo mọ̀ wípé common sense nǹkan kan wà tó ń pè ní common sense téèyàn ò bá dẹ̀ yéèyàn you seek knowledge ask it won't no man is a fountain of learning àbí kí ló máa ṣe ń sọ everybody no we learn every day kò sí bó ṣe lè jẹ́ you can't be perfect enough. Doctors, we have lawyers, we have engineers. Èèyàn kan ò lè mọ gbogbo iṣẹ́ tán láyé yìí èyí tó bá rú yín lójú ẹ béèrè but because orí burúkú tẹ̀ ń ṣe kò lè jẹ́ kẹ́ sọ̀rọ̀ ẹ gbéwèé jáde let us see that document tẹ́ni kí jòsí kó kọ́wọ́ bọ̀ tó bá yẹ pé ó dá yín lójú we dare you on this side láti gbé jáde tó bá yẹ pé lóòótọ́ justice orí burúkú tẹ́lẹ̀ ń wá fúnra yín yẹn o òun lẹ̀ ń wá ẹ gbéwèé yẹn jáde. ní kí Josie wá sign 70-30 me. The same thing African TV did to Joseph Aloba. The same thing Lati did. Now you're saying Joseph Aloba should come and sign another 70-30. Then ṣeré ni. Àbí Josie ti dá wọn lóhùn. Ẹ̀dẹ́ pé òun nìkan ló dá lọ́kọ̀tù bóyá ẹ̀gùn rẹ̀ sì tẹ̀lé lọ lọ́tẹ̀ yà mọ́ o. Ó ti sọ fún wọn pé after there ni lòun máa sign. No wọ́n ló ní before mo dídì lọ èmi tí mo gbá account mi lọ béèrè pé when are you signing the DNA documents kìíní kan is it before or after àwọn èèyàn bíi méjì kan dá mi lóhùn pé he said before èmi náà dẹ̀ dúró dè bí mo dẹ̀ ṣe gbọ́ before mo dẹ̀ ra log out because before yẹn ló máa pay gbogbo wa. nǹkan tó ń dunni ló ń pọ̀ lọ́rọ̀ ẹ̀ ni àwa ará Canada kan wà bíbá
ẹjọ́ ń bo ni vengeance ti rí wọ́n deny Wunmi ní Canada visa kò yé mi ṣáyé àwọn bíbí ti bàjẹ́ pẹ̀lú rọ ni wọ́n ní Wunmi seek asylum láti Naija pé wọ́n deny ẹ̀. kọ́ gbé evidence jáde. tí ì rí nǹkan tí wèrè jẹ́ ṣe tọ́pìkì ṣe ṣóǹsìn nìyẹn. rí Canada visa Mohbad náà ó ti jáde. See, they are stupid, and that's why I keep saying anything this vengeance or there are people they are saying is stupidity. Number one, for Canada setting, how possible it is? Let me not say how possible. It is not possible to seek for asylum from anywhere outside Canada. It is not possible. So if anybody is now coming up with a story, they can seek for asylum in Canada from outside of Nigeria, outside of Canada, you know that that person is just outrightly stupid, not even mischievous here. It is that person, whoever is saying it, àtàwọn tó bá ń gbà á, àtàwọn tó bá ń broadcast it, you know that it's because they are stupid, they are lazy in the mind. It's something they could easily just search and look up. Nipokyo, can you seek for asylum? Can you seek for Canada asylum outside Canada? No. You have to be landed first. You have to get in first. Whether through visitor, through anything, you have to get in first. Tó bá wọlé tán ló ṣe ẹlẹ wá bẹ̀rẹ̀ sí ní ṣe ògbó ó lè gather document, gather everything no. But until tó bá wọlé tán kò tó ṣe bẹ̀rẹ̀ kò tó lè ṣe application yẹn. kò yẹ kí yẹn yà ṣèbí ju ìbàlá wà ńjọ́ kan tán ní plane Wunmi ti land ní Canada báyìí o nígbà tí lọ pick ẹ̀ tán jẹ́ tún ya airport Canada kan fún wa tán send díẹ̀ káàkiri ńgbà yẹn nígbà tán fẹ́ ṣe inquest kan No, gbà sorry ma, Oluwan, you cannot. You have to enter Canada first. The border, you have to cross US border into Canada. How do you want to do that? It will now be Canada Border Service agents that you will now be talking to. Okay, I'm here to seek asylum. You cannot be 1 feet outside Canada and seek asylum. Please look it up. Àwa ará Canada là ń bá yín sọ̀rọ̀ yìí. Oluwan, are you also in Canada? Are you also in Canada or you are in information check up nìyẹn. Or you are in UK? Are you also in Canada or you are in UK? I'm actually sure of this. How? Let's learn from you. How? If you are sure of it, can you teach us? Maybe I should just seek that asylum for all my family now. Gbogbo àwọn greatest grandma, great grandma tó wà nílé. All right, so come up. May I drop? Mi tiẹ̀ wá tí ì rí wọn. Ó yá request. À ń kọ́gbọ́n náà ni. Bóyá àwọn àti Canada kìíní náà jọ ń ṣiṣẹ́. Mr. Pythagoras, Canadian visa Mohbad tó jáde báyìí nǹkan kí la fẹ́ ṣe sí? Ìyẹn náà bóyá Mohbad jà ó jáde. Ìyẹn ló máa fi gbé bọ́ọ̀dì ẹ̀ wọlé. We are talking about we know about nǹkan tó máa fi gbé bọ́ọ̀dì ẹ̀ wọlé nìyẹn. Canada táwa mọ̀ làwa ń sọ so ẹ jẹ́ kéèyàn yẹn wá let everybody speak for where they are. Olu1, we are still waiting for you. Can you send requests? Let's learn from you. You seek for asylum if you are afraid of persecution in your home country or in the country you're coming from. So how can you be in the home country pleasuring or enjoying yourself and you're saying you're seeking asylum from persecution from that country? Please bring the Olu up. You don't have enough followers. Only enough followers. So Olu, read it up. I'm telling you authoritatively, you cannot seek asylum. I'm not generalizing now because yes, the laws in some countries might be different, but I am specific on what I know. You cannot seek asylum in Canada if you are outside Canada. You have to be within the borders of Canada. The US you're talking about, the share border, you have to cross the border. You have to cross from the US border and meet the Canada Border Service Agency or whatever. Talk to them.
But about Mr. your asylum. Pythagoras, even this thing is common sense. Why would you? What is asylum? Is it not that you are running from that country for protection? So why will you be in that country and be seeking asylum? Nínú ìlú tó fẹ́ sá kúrò. It's just common sense. Tí olúbá sọ pé òun lè sì kí ẹ kó lọ sì kí ẹ fáwọn tó bá lè sì kí ẹ fún. So you can see where it might be that Oluni vengeance here. You can see where these people are, or maybe one of Vengeance followers. You can see how they can eat up stories like that because they lack this knowledge. And the Bible says, "My people perish because they lack knowledge." Mr. Olu, ṣẹ́yìn Nàìjíríà tẹ́wà Nàìjíríà lẹ sí asylum Canada wọ́n wá fún yín visa ni. Bóyá bẹ́ẹ̀ lẹ ṣe mọ̀, ṣé bẹ́ẹ̀ ló ṣe jẹ́? So you see that they will come up with these stories and they don't even do their homework. And that's what I keep saying, that taba fẹ́ wá pẹ̀lú àwọn story yìí. Olu, you don't have enough followers. I'm sure you just want to distract us. You don't have enough followers, so forget about it. You can't come up. If you have another account, go and bring it. No, it's not about panel being full. You send request, I will drop somebody for you. Send request. Ó kàn fẹ́ distract ni. Mi ò rórúkọ yẹn bí báyìí gan. Àwa tó ń bá sọ̀rọ̀ yìí, Mr. Pythagoras you are talking to is not a moron in Canada. And if you check your comment section there, you see Ọba Obìnrin there. Ọba Obìnrin. Àwọn ìyá wa ní Canada nìyẹn. So ẹ já change topic, Mr. Pytha. Ẹ má jẹ́ káwọn ilé wa fi tí wọ́n da grass sọ́bẹ̀ wa. Let's move on. So petition titi wa tí àwọn yẹn fẹ́ kọ, you can see that the same way the same thing, not everything ma amount to see, is about their stupidity and about their ignorance. So what are they going to petition us about? So what country? Alọ́fẹ́ tẹ̀sí wọ́n tẹ̀lé petition sister Temi náà. Tẹ́mi náà fi sọ ni ẹ̀kọ́ lọ́ba àpòsẹ̀. Èmi ló máa sẹ́ndì tí gbogbo yín sí. Èmi ni màá máa. Ẹni sùúrù ọkọ Bẹ̀nẹ̀ ń béèrè question lọ́wọ́ mi, ọkọ Bẹ̀nẹ̀, yá, what's your question? Ìjọba ṣọ́ ara yín. Bí Bẹ̀nẹ̀ bá ti lọ lẹ máa rí Ricardo Prince. Ricardo, yá, what's the question? Sorry, ask me again. Ó dà pé wọ́n sọ pé ṣé Wunmi ní right láti fight fún òkú Mohbad. No. Wọ́n ní ṣé jossy lè lo Canada visa Mohbad. Yeah, why ní Ricardo? Wọ́n tún ní nóòtù nìyẹn náà. No. Kò sí. Ẹ bá wa gbé Ricardo. You can come up now, send request. Ricardo, ẹ wá fẹ́ mi ṣọ́. Wọ́n yẹ pé jossy ti máa lọ gbé passport Mohbad lé. Ní àpàtọ́dẹ̀ gbòjúlé nìyẹn lóòótọ́ Mr. Temi. Tó fi tẹnu mọ́ pé ó lóun ní ìdòwò tóun máa fi tẹ̀lé specimen travel out. Ó fẹ́ lọ ṣe DNA labroad wá bá jọ visa Mohbad yẹn ló gbójúlé òótọ́ dẹ̀ ni o. Mr. Pata, ẹ káàárọ̀. Yeah, Ricardo, ẹ káàárọ̀. Mo ń béèrè nípa nurse ní iṣẹ́ mọ̀ pé látìgbà tí corona ti tán ti give verdict tán lè ti suggest pé nurse àti spending tán ti suggest fún DPP pé they can charge them for negligence and then conspiracy or what. So látìgbà yẹn wọn ti gbé wọn lọ court. What is happening? What is delaying them? Actually, I don't know about it. The rumor ni pé bóyá ti charge wọn, wọ́n wà ní court already. But since the recommendation is out already from coroner's inquest, the DPP, they might still take some time to review
the case, get some evidence from the court and from the police, I mean from the coroner's inquest and from the police too. Allow evidence, Tony, because they have to work hand in hand. So about to get you gbogbo àwọn evidence here, then they can continue their case. Okay, that's good. Thank you very much. And then, what is the likely sentence they might get? It's involuntary manslaughter. So it depends on how their defense looks like, how benevolent the judge would be also. Okay. But on manslaughter, they could be getting between 5 to 7 years. Okay. Because whatever, depending on, that's for the nurse. For spending, they might get lesser sentence. Okay. Or you might even get off if it cannot be fully established that he knew the nurse to be a quack. And he has some, and if they can establish also that he has some kind of dealings with the nurse, like just come and wagwan in anything for me, Jare. Okay. So if they cannot establish that in pé ó mọ̀ ń pa iṣẹ́ oró tí nurse yẹn wá ṣe really, then he might get off. But tó bá prove case one, they can show that link clearly to the judge. Then he's also getting the same sentence as the nurse. Wow. But what about if the nurse should plead guilty and then seek for leniency? Ẹ̀hún náà ni bẹ́ẹ̀ á kù sọ́wọ́ judge, but the rule of the book is 5 to 7 years. So but then the judge can vary it. Okay. The judge can make it 2 years, can make it 1 year. They have the power. And then if looking at the years that this has been going, will the judge be able to say, okay, from 2003 to this, can it veer into this as to be able to say, okay, during this time served or what? You said? Are you talking about the time served already? Yeah, that's what I'm saying. Maybe the judge can say, okay, I want to waive it away. I want to say, okay, I'm giving you 2 years, and then. No, since the case we just start in the court, but time served, we start from ìgbà tí case yẹn bá dé court. Tí case bá ti wà in court, of course, tó bá gbé lọ fún, tó bá charge wọn fún, what's it called? Manslaughter in the court. Lẹ́sẹ̀kẹsẹ̀, the prosecutor will be asking for them to be remanded in the court custody. So they can now make bail application later on. Eventually, the judge might release them on bail. So tí case yẹn bá wá linger for the next 5 years, for the next 2 years, for the next 1 year, okay, the judge can now consider 1 year tí wọ́n ti bẹ̀rẹ̀ case yẹn. Ó lè wá consider time yẹn nínú sentencing yẹn. But kò ń ṣe time gbogbo coroner's inquest, gbogbo bail tó ọlọ́pàá ló fún wọn bail yẹn, they are not in the custody. It's an administrative bail from ọlọ́pàá, not from the courts. Okay. So that cannot be factored in at all until ọjọ́ tí case right now, Oshin Young found that they are free like a bird right now. Okay. So they've not served any time really. So until tó bá gbé case yẹn dé court, the case yẹn bá wá continue for months and years, then the judge can consider those ones. Okay, that's okay, sir. Thank you very much. Because I don't know why is it taking them time to do that, to charge them to court and let's get everything over with that. You know, many people are still trying to link it up with the DNA thing that, because that has not been taken off the table, No, it's not more a link here, Mom. The government cannot link it up with that. Definitely. The government doesn't have I know that. any time for that kind of stupidity, because whichever case, let the DNA turn out to be negative today,
that has no bearing It does on the no case bearing. of who killed Mohbad or Definitely. whether the nurse will be charged or not. It has no bearing on It it. has not. It has not. That is what I always say. More on Instagram, and then this is always my submission. You know, there are a lot of people in Nigeria. I don't know who they listen to. I don't know where they get the idea from, and then they go astray. No, Yeah, they go astray. yeah, I understand. Báwo dẹ̀ ni ṣé ń bá ń tọ́jú Bẹ̀nẹ́ dáadáa? Ọlọ́run tọ́jú gbogbo wa. So thank you for the answer, sir. I would like to drop. Okay, sir, take care, sir. Sister Temi, ọlọ́run address ilé yìí fẹ́ gbọ́. Ẹ̀yin èèyàn tẹ́ bá mọ̀ ọkọ Bẹ̀nẹ́ nìyẹn tẹ́ bá ń gbọ́ Ricardo tó bá ń pè Ricardo ọkọ Bẹ̀nẹ́ lórí pílátífọ̀mù yìí. Ọlọ́run ló mú sister Bẹ̀nẹ́ yìí wàá náà ẹ̀ṣẹ̀ mú mi lọ́wọ́ tán ẹ̀ṣẹ̀ mú mi sọ́wọ́. Mo fẹ́ sọ nǹkan kan jù ti gbàgbé. Oh God. Cybermark ẹ jọ̀ọ́ gbogbo ẹ̀yin tẹ́ bá ní experience díẹ̀díẹ̀ nínú law. This is the time the platform need you so much. We are truly in need of you. Àmọ́ bá ṣe fẹ́ pín kò sá ní láti group ara wa torí ọ̀rọ̀ kéèsì tó ń bọ̀ wájú yìí sìn. This is time we have to work as one family, you know, àníyẹ ẹni ẹkẹ́ni sílẹ̀. Ìsìn la fẹ́ mọ irúfẹ́ tó wà láàrin wa, so a máa group ara wa ni. Àwọn group kan máa wà ní under Mr. Paita, àwọn group kan máa wà ní under Bẹ̀nẹ́, àwọn group kan máa wà ní baby lawyer gan á need láti gba group. I'm requesting host. Okay. I can see it. I didn't know you want to come up. Who is the person? Hi. Hi, good evening. I'm sorry, this is my other account. Like me, Kinshi, yeah, it's only one. I'm not vengeance. I'm always here. I comment. Sometimes Choppy me replies my comments. So the only reason why and I'm not saying that whatever you're saying is wrong. I live in Niagara Falls. I've been in Canada 20 years. You can. Maybe it's stopped now, but I have two people, my cousin and another family friend. They had US visas. They claimed their asylum from the US border before they stepped foot into Canada. Whether the program has stopped now or not, I don't know. I'm not digress or it's because you said Mr. Paita said maybe I'm vengeance. Yeah. I'm not vengeance. It's different from I've always been a part of this platform. I just don't No, sorry, host, ẹ jẹ́ kí n engage wọn. So, where in US, which border? So I live in Niagara Falls. I have Houston border close to me. I have Rainbow border close to me, and I have the Peace Bridge also close to me. Good. So you have the Sanya, you have the Niagara border there too. Yes. The Fort, is it Fort Erie? Fort Erie is the Peace Bridge, yes. Rainbow Bridge is the one like literally in the middle of Niagara Falls, and Houston is like the last, like another side, yes. Yeah, that's the Blue River, there. Okay, so that is Canada's border. That's what I was trying to explain to you. That, I mean, you have the US border, you have the Canada border, you have the bridge. They will go to the US border. They will tell them they are going to Canada. Yes, now. So I'm not sorry. I don't want to digress. I don't want you to lose your train of thought. You are saying they have to step their feet into Canadian soil. If you are still in the US border, that is not Canada's soil. And I get it. And I understand it's not everywhere. That's why I use the word Canada, not 100%. But you are saying that they have to step foot. Meaning that, yes, I know people go through the back door, they come in and they go and seek asylum, or they come on visitor's visa. Some people were saying visitor's visa. Some people were saying from the airport. I'm just saying that it is literally possible not to have Canada visa, not to go through the back doors, and
seek asylum before you step, because if you are seeking asylum, you are saying you have to step foot on Canadian soil. And I'm telling you that no. I know 2 people. One of them got their PR last year. They had American visas. They went to seek asylum. Yes, maybe because it's close to the border. I get you. Yeah. But I'm telling you that it's possible to seek Canadian asylum before you step on Canadian soil. Yeah. That's all I'm saying. Yes, I understand you, but let's make it clear to everybody. So they have US visa. They are in the US. They now walk from the US or take whatever transportation from inside the US to the Niagara border. They To the tell Niagara, Mr. Pythagoras. I'm not Niagara arguing. US border. I don't want to stop. I'm just telling you, I get what you're saying. And I understand that the reason why it's possible is the probability is because, yes, Canada, US. But all I'm saying, now people are saying from Nigeria. When I was saying it in the comment that time that from Canada you can see, people were arguing. And that's when you said maybe I'm the one, I'm giving wrong. The only thing I'm here to say is because I know for a fact, and that's why I came with my real page. You can, I don't know from other countries. I know 2 people that seek asylum from US border. Please allow us to talk, allow us to allow him to explain himself. You understand? And your voice is I get what he's saying because everything he's saying is your true. voice is going but the story has changed. higher. Oh, sorry, that's just how my voice is. I apologize. What we are talking about, Wunmi is in Nigeria, not in US. The possibility of Wunmi is what brought about this. You guys are not getting me. Don't worry. No. Emma bínú start. Emma bínú. Nǹkan kan tí mo ń bẹ̀ wọ́n pé if you are doing that, it has to be a refugee or humanitarian resettlement program. Yeah, refugee is I get the humanitarian ground. Refugee is asylum too. That's what asylum is. That's refugee. That's what it is. We are all correct. What Funte àbí kí ni máa pronounce orúkọ yín? Funte, that's fine. Funte. Yeah, what Funte tí wọ́n ti understand ni pé ibi tó ti seek asylum gangan, it is still until they step their feet or their foot into the Canadian soil. I've been at that border. I know what goes on in that border, all the borders, the deep, the Blue River, the Sania Bridge, border. I've been there. Been there. I'm an immigration consultant too. So I know these things. So what they do Garashiki. Please, Sister Tony, see Mr. Gbajumo's comments. I'm not arguing, but everything you're saying is correct. We are one, Ejo. We are one. Please, just ignore the comments, I beg. Ignore them. Listen to what Mr. Pythagoras is saying. We are all on the same page. We've been following this trend. Sister Tony came in, she mentioned Nigeria. She mentioned Nigeria. And I noticed that at the point, see, Mr. Pythagoras, inshallah, possible is until you step foot into that country, that is Canada. That is the only time to like. Okay. It was at that point that you type no. So at the point that you argue, but these people I don't understand. Calm down for our take over to Shelley. Please let's learn from both parties. Please, Emma Binu, who is Oluwani? Please, that's why I don't like coming up. You people just ignore them. I know you know. I cannot ignore. I did not, because the part that I came to this Canada, I spent a lot of money. I came as an international student. I did not do anything. Yeah, I didn't come to Canada. My family did not cost nothing. Because our comment section will continue to try you. And it's not topic for public. You understand? Our Nigerians, but at the same time, Chati boy Polo baby me, Lagumo, we are ẹ má bínú ẹ jẹ́jẹ́ sáré bèrè kankan ẹ jọ̀ọ́ ẹ má bínú ẹni tí mo ní ìṣọ́nìkẹ́ wá báyé àwọn tí bàbá jẹ́ gbogbo nǹkan lẹ ní lọ́dọ̀ yín ṣọ́nìkẹ́ wá báyé wọn jẹ́
ẹ̀dẹ̀ ṣe díẹ̀. I'm not Baba's team, oh. No, Ẹni no, sùúrù, he's àǹtí ẹni talking pé to mo bá wí. you. Àǹtí ẹni pé mo Amazing. bá I understand Josie. No, I understand you because when I'm in the comment section, one man shame Mumari. That's why I don't like No, she's not comments. talking Like, to àǹtí ẹjọ́ you. jẹ́ kí n parí ọ̀rọ̀ Saying we mi mo wà have ní all session. the professionals here. That's what she's trying to talk about now. So calm down. tó bá di lọ́la ń sìn àbílẹ̀ mi sì wọ́n á tún máa sunkún kiri Àìtá ló fẹ́ Wunmi gbé máa lọ wọlé. Canada àìtá ló máa ṣèwé Wunmi ti lọ ayé àwọn tí bàjẹ́ ẹ má má pa wọn jò sí ṣé nígbà tí mo sọ pé Ọlọ́run wà lẹ́yìn sórí Ọmọwùnmí you are blessed ẹ máa ké kú ni. Sẹ́mi ẹjọ́ pẹ̀lú má bínú ẹ̀ka lẹ́sà mo fẹ́ change ní sátẹ́mi ẹjọ́ ṣe lè fi kọ́kọ́ fún mi ẹjọ́ torí Ọlọ́run unusual request ni ẹjọ́ ṣe lè bá mi play Ọmọlúàbí fún Ọmọwùnmí mo fẹ́ sọ nǹkan kan ní bọ́mọ ẹjọ́ ṣe lè bá mi play orin. Ẹ wẹ sọ ọkọ tẹ máa sọ ẹ máa ń sanwó orí fèmí ni ẹ kọ máa lo ẹ̀jẹ̀ tèmi ẹ kọ máa sọ kí n máa make request o. Ẹ sọ ọkọ tẹ bá fẹ́ sọ fún mi. I love you ẹjọ́ now ẹjọ́ thank you my love. Ọmọlúwàbí today. Let me finish what I was talking about. So, actually, Olodawa brought perspective to the argument earlier on. So I didn't know what was going on in the comment section. At the point, until you set your foot on the Canadian soil, nígbà ni o ṣe lè seek for asylum. Ni mo rí message tí wọ́n sálẹ̀ pé you can do it from outside, which I know it is practically impossible. The US borders, the officers there, they don't have the power to assess you for whether you are qualified for asylum purpose or not. They don't have the power to assess you on Canadians' rules and law. All they can do, they cannot stop you from leaving their country if you have not committed any crime. If you go to the border and you say you're leaving, they will check the details, they will stamp your document that you're leaving on so dates. Bye-bye. So if you go there, walk through to the Niagara borders and you tell the immigration officer, I'm leaving, they will stamp your visa for you. Tó bá ní visa láti re-enter padà, tó bá tún wọlé padà, wọ́n assess here. If you're admissible into the country again, they will admit you. So since you now don't have Canada visa and the place is a trekkable distance, so need the flight láti lọ síbẹ̀. Tó bá need the flight làwọn ti flight mama wọ́n pé ní visa lè gbé ẹ lọ sí Louis. But because you're trekking over the bridge, you will walk down there and you will meet the Canadian officers. They will now ask you to prove that you are admissible into the country. It will now be at that point you will tell them, I am here to seek asylum. Yes, you don't have a visa, but you have found your way into the country. The same way, even if you came through the sea, Abiosa Pamosino luggage section plane, tí ó land ẹ sínú Canada, ní visa lóòótọ́, but ó ti bára nínú ìlú yẹn, you will walk up to an immigration officer or custom officer and tell them, I am here to seek asylum. So, ó ti set ẹsẹ̀ sínú country yẹn at that point. Sorry, ṣe tẹ má bínú. Yes. Sorry. Ṣé were on the same space? They are on the same page. No, mo ń bèèrè lọ́wọ́ mọ́mì wa ní. Lọ́wọ́ Fúntè. Yeah. Fúntè, are we good now? No, I'm fine. I don't have anything to say. It's fine. Eshe. All right, ma. Thank you. Shout out to the ones where they run things. Behind the scene, they know they see you.
dey work, you dey try, you dey make sure say everything go dey okay. Tọ́lẹ̀ we dey hail you, you say Olúwa no go save you. Ó ṣe rere la fi pọ́n ẹ̀ lé o. Ọmọlúwàbí ṣe rere ó tún gbà ràdà. You're doing well, oh my brother. Ó ṣe rere la fi pọ́n ẹ̀ lé o. Ọmọlúwàbí ṣe rere ó tún gbà ràdà. You're doing well, oh my sister. Ó ṣe rere la fi pọ́n ẹ̀ lé o. Ẹ kú iṣẹ́ o. Ó ṣe dáadáa. Ọmọlúwàbí ṣe dáadáa. Mo ló ṣe dáadáa. Ẹ kú iṣẹ́ o. Ó ṣe dáadáa. Ọmọlúwàbí ṣe dáadáa. Mo ló ṣe dáadáa. Àló ṣe dáadáa. Ó ṣe dáadáa. Ó ṣe dáadáa. Ẹ kú iṣẹ́. Mr. Python ibi tọ́rọ̀ yẹn wá lọ sí fearless ni pé báwo ni Ọmọwùmí ṣe tí ò ṣe gba gbogbo petition àwa tá a wà lórí platform náà wá. Ẹ jọ̀ọ́ kí la bá ń lẹ̀ o, kí la bá ń lẹ̀, kí la dé bá. Bá ní tilẹ̀ àti parí everything bá ní tilẹ̀. Mr. Python báwo ni Ọmọwùmí ṣe dọ́jì ẹ má bínú Cindy báwo ni Ọmọwùmí ṣe dọ́jì gbogbo lọ́ọ̀sùtù kò sí ọ̀kan bá wa tá a wà lórí platform àwa náà wá ń fi lọ́ọ̀sùtù lé kiri ẹjọ́ báwo la ṣe Ọmọwùmí ọmọláàbí ni ẹ ó tíráì ó ṣe dáadáa o ṣùgbọ́n àwa tá a wà ní sí àwa là ń gba lọ́ọ̀sùtù o. Àwa ló ń ti petition lé lọ́rùn. Àwa náà fi petition lé lọ́rùn. Tí ó dẹ̀ ń ṣàwa lọ kú ẹ kú. Tí mo fi lè bá 5 something tí mo bá 5 something nǹkan ti ṣẹlẹ̀ nìyẹn o kí ló dé báyìí nísìnyí kí ló tẹ̀ jí mi ẹ tó bẹ̀rẹ̀. Ẹ káàbọ̀ a máa padà sẹ́yìn rí ká. Òkè olówó àlà. mo ti sọ pé ẹyẹ tán lé mọ́ mo ti ní kẹyẹ tán lé. Àwọn kan wà ń sàlẹ̀ ń bẹ̀ yẹn lẹ́kàn ẹ̀rọ kan wọ́n ń sàlẹ̀ ni ọkọ̀ wà ń sàlẹ̀. Ok bébì mi máa rí káàpù. Bébì wà ń sàlẹ̀ mo rí kọ́mẹ̀ntì wọn. Nasinde ibi tẹ bá dé máa yìí mọ àwọn fámìlì wọn rán mi sí yín wọn ní kẹjọ kẹtù wọn lẹ. Kí ló kàn án fámìlì wọn níbẹ̀? Ọ̀túnba bébì mi ẹ máa bọ̀ lókè. Táwọn kójú rẹ̀ méjì tán ti wá sókè tán ṣà ń sọ my Cindy ni mò ń sọ pé tẹ bá tún tẹ request wíyà Cindy ń sùn my Cindy bọ́n ṣe ń gòkè ló ń pe my Cindy. Sister Cindy ṣe wọ́n pé Yomi bú wa ṣá. Yomi bú wa. Yomi ní alọ́dọ́kọ̀ ó ní gbogbo wo ẹni tànà lára ń tànà. Ó ní àwọn ta tó rí ta tó ń dó lójú olóko dọ̀tí là ń dó. Kò lè dùn pẹ̀lẹ́nu ẹ play ẹ̀ kò sẹ́ni tó máa gbóhùn wèrè ẹ̀ tí ò ní fún ní èpè. Ọlọ́jà ẹ̀ sùn ẹ kalẹ́ mà. Mọ́mí dùn sí ẹ kalẹ́ mà. Sister Cindy èmi gan tí mo fẹ́ wà ní. Ọlọ́jà ṣe ní Pythagoras. Ẹgbẹ́ rẹ̀ kì í sùn lọ́wọ́ nípa ìta. Sister Cindy terror of Mr. Python ẹ ra sílẹ̀ o kò sí nǹkan táwọn àti Sister Temi ò ti fi mí wé látàárọ̀ mo wà lórí ilé mi justice ni mo bá wà o. Àti jojú ayé. Ọlọ́jà ẹ̀ṣọ́ kó mo wà nínú Walmart mo dẹ̀ ń dá nìkan rẹ́rìn gbogbo bẹ́ẹ̀ àti bẹ̀rẹ̀ lẹ́kọ̀ọ́ mo dẹ̀ ń dá nìkan mo fi kọ́ sí ti. Àti jojú àwọn èèyàn nínú ayé. Mi ò tẹ́ bẹ́ẹ̀ láyé mi lábẹ́bẹ́ tí mo ti àtọkọ àtìyàwó kí ni mo ṣe fún yín kí lẹ̀ṣẹ̀ mi. Mo dẹ̀ ń dá rẹ́rìn nínú store mo wò pé olóyẹyẹ tètè kúrò dùnmọ́ nínú. Ibi tí bẹ̀nẹ̀ bá fẹ̀gbẹ́ sí lálẹ́ Ọlọ́run ló mọ orú oorun tó máa sùn. Sísà mi ò sì mọ nǹkan tó ju wáyé lálẹ́ yìí ó dá mi lójú. Ó ga ọ. Adé pé bẹ̀rẹ̀ ọ̀rá bọ́lẹ̀ wọ́rọ́wọ́ ni. Mr. Python ti parí nǹkan tá à ń ṣe I think we are done. Sódà àárọ̀ wọ́n ti ẹ̀ sódà àárọ̀ gan. Okay, ó yẹ parí nǹkan tẹ́ ẹ̀ sọ kí n tó. I think you are done actually. So what we are trying to say is lastly normally kò ṣe pé kéèyàn máa gbéraga but lẹ́ẹ̀kọ̀ọ̀kan tí ó bá tọ́ kéèyàn sọ̀rọ̀ èèyàn ṣiṣẹ́ débẹ̀ ni
She understand, but kó má dàbí ìgbéraga, kó má dàbí nǹkan kan òun la ṣe jẹ́ káwọn èèyàn máa sọ what they are capable of and what they can do, the miracle, the performance and everything. So vengeance for you fool. Tí Ọmọ́wùmí bá fẹ́ travel, I'm telling you, kò lè ná Ọmọ́wùmí ní chinchin báyìí. Not about money o, fún gbogbo any move tó bá fẹ́ make. You all, tẹ́ bá kóra yín jọ, kẹ́ tún pọ̀ jù bẹ́ẹ̀ lọ, you cannot stop her. I swear to God. In fact, Ọmọ́wùmí bá fẹ́ travel ó easy jù. So sometimes when we see you people crying, on deny visa, Ọmọ́wùmí ti travel, Ọmọ́wùmí wà níbì kan, ó ti wọ̀lú kan, ó ti wọ̀lú kan. Ọmọ́wùmí said, and I quote, even from the beginning of this thing, kéèsì yìí wà ńlẹ̀. Ṣé mo iye travelling tó ti fi lọ Ọmọ́wùmí ni tó ń sọ pé no. Ọkọ mi ṣì wà níbi tó wà yẹn. I still want to be here to see the end of this so that you people will not say, oh, sálọ. See, you are just making it look as if you are working fún àwọn ọ̀dẹ̀ tó ń tẹ̀lé yín. Lẹ́ǹtì ṣe jù báyìí lọ náà tó ń sá káàkiri tó ní àmà àti kìíní kan airport náà. Àwọn làgàtà ṣe jù báyìí lọ náà ní UK tán lọ ń kanlẹ̀kùn tán mú lẹ́tà kiri àti màmá tẹ̀túlà yẹn. Màmá Poor Grace àbí kí ló porúkọ no sorry light off. Tóun náà ṣẹ̀ṣẹ̀ talantolo àti mú ìwà pẹ̀lú oníṣùgbàǹgbà tẹjọ́ ló ń kóra yín jọ tẹ́ ẹ̀ sọ Ọmọ́wùmí must not travel. After all of that, akọ̀wé pé ká jẹ́ kẹ́ mọ̀ pé Ọmọ́wùmí can travel any day, anytime. Nǹkan tá a ṣe Tanzania. That Tanzania is to tell you all that you are fools. That Tanzania movement, akọ̀fẹ́ fi jẹ́ kẹ́ mọ̀ pé ẹ kéré, ẹ bíntín, ẹ below. See, sincerely, normally gone, she won't even go. But we just said, no, this is to just tell them, shara. Shara lójú ọ̀tá. Orí bíbá la wà, tẹ́yìn kan tún lẹ́nu, ṣebó máa padà wálé olóbùkú kíní kan tán ló kú ẹ̀ dàbí pẹ́ńsù àlòkù primary school tá máa ń lò ń gbà yẹn tá máa gé tó máa kú tó ń tó ló bá yẹn. Bó ṣe ń pariwo ń gbà yẹn náà nìyẹn pé ṣèbó ó gba airport yẹn lọ kó ń wo bó ṣe máa padà dé àti Sami Jojo náà ń gbà yẹn àti Àkúdàyà. Ẹ kàn máa wà lọ́ọ̀nlá ẹ kàn máa fọ́nbù ẹ kàn máa lẹ́nu pírí. Ọmọ́wùmí fúnra rẹ̀ ò tí ì ṣetán àti travel. Ṣé mo yẹ support Ọmọ́wùmí tó ti reach out sí mi? Ṣọmọ yìí bóyá ká ṣe travelling is not yet time. Ọmọ́wùmí ò sá lọ. She still being in that Nigeria is to tell you all pé àní kò jẹ gbì kò lè kú gbì kò níbi tó ń sá lọ. So when you come out and say wọ́n deny wọ́n lè padà wọ́n ṣe kinní kan ọ̀dọ̀ tẹ́ ẹ̀ bá fún àwọn òpònú tó ń tẹ̀lé yín báwo lọ́n ṣe fẹ́ gbà. If you don't give them, how will they take it? Tàti ẹ̀ láwọn Obama of Canada pẹ̀lú wambi. Obama of Canada wambi. Ṣé mọ àwọn sọ̀pọ̀tà Ọmọ́wùmí ṣá? Combine ọ̀nà. Báwo ló ṣe fẹ́ ṣé mọ àwọn sọ̀pọ̀tà lọ́dọ̀ àwọn ṣiṣẹ́? Mo ṣe sọ fún pé tó dọ́dà lórí àti fìdí gbòdì bíbà yìí ní orí TikTok yìí kò jẹ́ kí púpọ̀ nu yín mọ̀ nǹkan kan. Ṣé rò pé púpọ̀ nu yín tẹ́ pé Uber lẹ́ ń ṣe káàkiri tẹ́ kàn ń ṣe rádaràda kiri lórí street àwọn ìlú tẹ́ wà tẹ́ bá ríjọ́ tí wọ́n ń train ara wọn bọ́n ṣe ń register fún Uber ibẹ̀ mo ti kọ́ tí mo ti wò pé ṣé mi gò ní lọ register fún Uber báyìí. Dẹ́gbẹ́ ìbò ṣe ń kọ́ra wọn sọmọ ló ń kọ́ra mọ́ tó bá fẹ́ drive Uber this is what you need to do you need to do. Owó tí kú wá so ẹ gbà mí. Lunch and so you need to do this. You need money. Àwọn wèrè ẹ̀ríṣẹ́ bú tán kọ́ra wọn. Like you people, mama wò yín báyìí pé àwọn wo làwọn eléyìí. Bá sọ̀rọ̀ nsìn, ó jẹ́ máa lọ tàbéyàn tí ó ṣẹ̀ mí. Òun ni ọ̀rọ̀ bíntín láyé tó ní òun náà ní furniture showroom kìíní kan. Àṣé òun náà ṣe ń kọ́ṣẹ́ carpenter ni nígbà tó máa mú. Ẹlẹ́sìn ni gbogbo wọn. Gbogbo yìí máa fọ́n bù.
ọmọ lọ mú 6 inches wá sí ló wà. gbogbo yín máa bọ́ sí online bíbá ẹ máa sọ nǹkan tẹ́ ẹ̀ tó inú yín máa ń bí mi especially ìyẹn ọlọ́run. wèrè sean pizzo àárín wọn dẹ́n má ti ẹ̀rọ bóyá retired general mà nìyẹn àwọn afọ voice ìyẹn náà máa ní òun máa fìbọn fọyàn lórí ni òun máa jẹ́ kí náà kà á. àwọn bíbù yìí lọ sórí burúkú jù lórí lọ́ọ̀lá ìyọ̀ náà bá ń gbọ́. ìjọ tí àkúdàyà ń bọ̀ ìjọ kan ó dà pé bóyá ó jẹ́ bóyá ó lọ gba àwọn oògùn ẹ̀ bóyá oògùn ẹ̀ ti tán lọ gba pólíbàgì àwọn kọ́ yẹ pé aláàmù tó máa ń so mọ́ bẹ́ẹ̀dì ẹ̀ bóyá bátìrì ẹ̀ wíìkì ó lọ rà ló ń sọ fún Papiano pé òun bọ̀ láti ọ́fíìsì Papiano ní you get office. olóṣì làwọn Papiano yẹn ó yẹ. wọ́n yẹ gbọ́ yìí kẹ́ ọ kọ́kọ́ mẹ́lò lónìí what are you saying? I mean you get office. Your house na your office. olóṣì ni Papiano ṣé kò ní gbogbo tébù tó máa ń lù tó máa lo wíìgì. I don't know. ṣé kò mọ̀ kó lọ́fíìsì ni. ẹbí náà ẹ wò bó ṣe easy fún wọn tán ṣe máa ń sọ pé wọ́n yọ àwọn lẹ́nu iṣẹ́ nígbà tẹ́ pé iṣẹ́ ó ṣiṣẹ́ rádaràda lẹ́ ń ṣe àwọn iṣẹ́ tọkàn máa fẹsẹ̀ gba yín síta báyìí kékeré because kó tó lè di pé wọ́n dá ẹ dúró lẹ́nu iṣẹ́ ṣá ó máa ní nǹkan tí o ṣe tó ṣe kínní a ti jẹ́ pé bóyá ibiṣẹ́ yẹn gan tẹ́lẹ̀ wọ́n fẹ́ ṣe fìdí ẹ̀ ń bẹ̀ ni. ó lè jẹ́ jẹ́nsì ló ń bá ṣiṣẹ́ àwọn olóṣì wọ́n lè má ẹ̀pọ̀ níṣẹ́ ọ̀gán lè jẹ́ mi làwọn insta kí ló tiẹ̀ máa ń kó àwọn kìíní yẹn náà indeed flex irọ́ insta work kọ́nà pé insta work àbí indeed flex tó kàn máa mú shift tí wọ́n máa kọ̀ ṣóun pé shift ti wà open náà àsáré pick ẹ̀ falẹ̀ tó bá dé shift for the next 3 months á sọ pé ò níṣẹ́ mọ́ ṣé oníṣẹ́ to start with ni. lọ́dà pé mò ń sọ pé àwọn tó ń ṣe Uber is not a good thing here yeah it's a good thing but that is what most of you do. àmọ́ rárá àmọ́ 5 nínú yín jẹ́ kí n mention orúkọ yín. ọ̀dàlàtì wọ́n lòun làwọn Adéníkẹ́ lòun ń ṣe. boss rat náà mò ń lọ òun lòun ń ṣe. kí lorúkọ yìí náà lọ́dọ̀ Papiano jẹ́ ẹ̀ náà ìbà òsì light off náà nǹkan tó ń ṣe nìyẹn wọ́n tún ní prince kan náà oníbọ̀bọ̀ kan náà tó ń pèrè ẹ̀ prince lásán nǹkan tóun náà ṣe sọ pé ó bàjẹ́ ṣé òun báyọ̀ náà ṣe ni. ṣé nǹkan tí light off ṣe ni tó ń díṣòwò káàkiri ẹni àwọn. ṣe bóyá òun ló máa táwọn èèyàn bá ti wọnú mọ́tò náà wọ́n ń kan ìtútù kan oníṣọ́lákè wọ́n náà ní Détọ́lá Àdùkẹ́ bọ́n ṣe ń drop orúkọ yín it's not that we are saying kò dáa but then try láti máa try láti máa jẹ́ kó rí yín pé. àwọn alérí kọ́sítọ́mà gbé fọ́jọ́ méjì wọ́n á sọ pé àwọn ò níṣẹ́ mọ́. gbọ́ àwọn wèrè bíi tiyín lè máa sọ̀rọ̀ sọ́kọ tèmi accountant ni ó ṣe ń lu òyìnbó kò kọ application lẹ́ẹ̀kan kọ́ reject ẹ̀ àtijọ́ tó ti délùú yìí ló ti bẹ̀rẹ̀ iṣẹ́. ẹ̀yin Uber driver lásán yìí gbogbo yín máa bọ́ síta ń bẹ̀ yẹn ẹ máa sọ̀rọ̀ èyí bíi York pork daddy tó lọ sí store tó wó ń tán mi lè imagine irú òṣì báyẹn rí láyé mi ṣé ò ní line of credit ni bó tiẹ̀ ní bó ti láì. kò níṣẹ́ dependent ló wá ṣe ọmọ ló dẹ̀ ń tọ́jú. gbogbo wọn máa ń gbọ́mọ baby sitting ló ń ṣe ń lé gbogbo àwọn olùkọ́. dependent ni ìyàwó ẹ̀ ló ń school òun ló fi dependent wọlé kò dẹ̀ lè ṣiṣẹ́ torí ní láti tọ́jú àwọn ọmọ yẹn. ìtọ́kọ̀ ẹ̀ ń ṣe security náà á sọ̀rọ̀ sọ́kọ mi ṣàpàtà ìtó jẹ́ pé ẹ ti ń ṣe èrè gan lórí app yìí o ẹ ti ń ṣe èrè gan. bébì mi nìyẹn ẹyọ kan out of 4 mi ò kò ń ṣe pé èèyàn gbéraga ni ẹ̀yin ẹ mọ̀ tẹ́lẹ̀ pé nà lọ́ọ̀yà
ẹ tún wò tó tún rọra fún yín jẹ lè náà tún rọra fi gún yín pé ẹ tún gba ilé yìí náà àwa yóò ṣì ń bíbá yín náà. Wọn ò tún ṣe lọ́ọ̀yà lásán consultant ló pera wọn o consultant ni bébí yín o consultant. ẹ̀yin náà gbọ́ bẹ̀ yẹn mo ní kẹ́ má bá mi pè tán. mú gbọ́ má bá mi pè tán. way forward. ìyá ọ̀dà ni ẹ má tẹ̀ mí sórí afẹ́fẹ́. wọ́n wá máa ní what's the way forward èyí ìpè tíba ìyẹn tẹ̀ máa wá máa ní what's the way forward now what are we saying what is the real way forward what do we have to do next now. tàtẹ́mi ẹ̀ má bínú ó dàbẹ̀ pé wọ́n ní lọ́ọ̀yà wèrè kan báyìí bàbá kejì àtúntàkùkọ tó lóun gbé níjẹ̀bú Samson àbí kí ló ń porúkọ ẹ̀ lọ́jọ́ náà lọ láàrin wọn tó máa ń gbé lọ́ọ̀yà lọ. ẹni ọmọ olófo tó sọ pé kí tẹnìyẹn sọ lẹ́yìn ìkwẹ́sì jẹ́ títẹ́ni ní àbólóyún búkú ni bàbá yìí kí lè tó dárúkọ. bí bàbá ní àmì ẹ̀ tó represent ẹni ọmọ ológun. ẹni ní kí ló dé tó dárúkọ kí ló dé. ìyẹn ó tiẹ̀ ní kankan tó sọ ní kwẹ́sì tó béèrè lọ́wọ́ wèrè tó dojú gbogbo ẹ̀ pọ̀ ṣé wọ́n tiẹ̀ mọ kéèsì tó wà fún. ó ta lọ́wọ́ yìí àbí aries tó ẹ̀ṣẹ̀ ló ń bá African TV tó yẹ pé car wash ló ń ṣe ọ̀nà Ṣàngó car wash tí Africa tẹ́ bá wo sálúbà tẹsẹ̀ Africa ẹ mọ iye mọ́tò tó máa fọ̀ lójúmọ́ pẹ̀lú sálúbàtà. kí ni àǹfààní èèyàn gba lọ́ọ̀yà kí èèyàn má tún lè identify pẹ̀lú lọ́ọ̀yà tó gbà lọ́rọ̀ tẹ́lẹ̀. mi ò rírú ẹ̀rí láyé mi African TV ordinary carpenter kọ́ ni jose o ordinary car wash man African TV kíru aries tó ní I use 30-something years ní Amẹ́ríkà kó ẹ̀ṣẹ̀ máa bẹ̀ ẹ́ kó jẹ́ kóun lo signature ẹ̀ láti petition like ẹ̀ ń ṣí eré gan o. Aries the forger. ẹ ṣẹ̀ṣẹ̀ wá ń gba ẹ̀jẹ̀ ń lo signature did you ask me that you want to use it ìjọ tó ti àgé ọ̀rọ̀ signature yẹn ó fọ́nì gan Mr. Pythagoras mo kàn lánú lẹ́ẹ̀bá mi lè pàdé ọdún bóyá mi lè sọ pé mo wà too surprised but then mo kàn wọ́n pa ẹ̀wọ̀n àwọn táwọn èèyàn wa máa gbé tán máa ṣúra pé. olóṣì ní Aries ẹ máa rí pé nǹkan tó ti ń ṣe tipẹ́ nìyẹn kí ọkọ ẹ tó kú náà bóyá forge signature tó transfer àgbo properties orúkọ ara ẹ nìyẹn kó tó pa ọkọ ẹ dànù ní US ńbẹ yẹn. wọ́n jẹ́ ń jọra o ṣe mọ̀ pé nǹkan tí chairman ṣe ní Ọbásanjọ́ farm nìyẹn tó ń try àti forge signature Ọbásanjọ́ nǹkan tó fi sáàkẹ́ ní Ọbásanjọ́ farm nìyẹn o tó gbàgbé pépà tó fi ń practice signature bàbá yẹn tó gbàgbé sórí table nínú ọ́fíìsì. ṣe bí the same thing náà ni yẹn criminals. Yomi náà ṣe ẹ rántí petition tó kọ́ release ńgbà yẹn táwọn èèyàn wá find out pé ó lọ forge petition wa ni tó wá ṣe sáré lọ sí tó wá ṣe wá lọ commission lọ submit tó kọ́ gbólúwọlé wá fún wọn ńgbà yẹn. ẹ wo làgàtà náà ẹ wò tí làgàtà náà lọ ṣe tóun náà forge signature lọ́fẹ̀ẹ́ nǹkan tó lóun fi petition gbogbo ara àwọn láìsá ẹ kàn tí ẹ wo gbogbo nǹkan táwọn people yìí oríṣi àní màá wo fídíò mi màá wo àwọn màá kàn tiẹ̀ type orúkọ èèyàn mi báyìí màá kàn tiẹ̀ jókòó ti fídíò ẹ̀ ń gbà má jẹ́ máa dá rẹ́rìn pé ẹ wo gbogbo òṣì tí eléyìí náà ti ṣe lórí J4M ẹ̀yin náà wo àwọn nǹkan tá à ń sọ ń sìn àti ìsọ̀rọ̀ ara à ń sọ̀rọ̀ méjì mẹ́ta táwọn bá lè ṣe àwọn combination báyẹn láàrin ìwà kan múyàn méjì mẹ́ta tó ti ṣerú àwọn ìwà pálapàla táwọn ń ṣe yìí signature forming of signature sí àti dárúkọ èèyàn mẹ́rin ẹ jẹ́ bọ́ síta ẹ̀yin lẹ máa lérí léka nǹkan tẹ́ ẹ lè dà níwọ̀n gbọ́dọ̀ náà mi ò blame yín o àwọn tó wà Nàìjíríà nù yín ẹ ti fẹ̀bà kó wọn lọ́bẹ̀ jẹ́ àbáwọ̀ lẹ́yìn máa ń sọ. báwo làwọn èèyàn wa ṣe máa ń wà lánàá máa wo Gemini sí àbí Gemini ẹni làgàtà ìsọlé sí ẹ you better power type olóṣì tó bá wà bẹ́ẹ̀ tó bá respond sí i gan tó bá wà bẹ́ẹ̀ tó bá respond sí i gan. Mr. Pythagoras gbogbo wọn máa ń wà bí ibi ìbàdàn gbogbo wọn máa ń sùn ó ní nọ́mbà tí gẹ́ẹ̀sì wa máa wà tá a máa mọ̀ pé dem dey here
ẹ̀yẹn jẹ́ kó di ọ̀la gbogbo ọ̀rọ̀ tá a sọ yìí lẹ́yọ kọ̀ọ̀kan bó ṣe máa mú nìyẹn a ti ń fún wọn tọ́pìkì bá ṣe ń ṣe yìí à ń fún wọn tọ́pìkì tó máa lò bíi káwọn ìyá aláta kan lọ sí platform kan lọ́la mo wà lọ́dọ̀ wọn lánàá sẹ́wárí gbogbo ohun táwọn bíbù rẹ̀ ń sọ wọ́n wá mú nǹkan tẹ́ sọ yẹn níṣẹ́ kan sọ pé òyìnbó tán lò ní òyà wọn ò wọ́n wá tàn ní ọ̀sán ẹ̀ wá máa wò pé gbà wò lẹ sọ adúrú ọ̀rọ̀ téèyàn yìí lọ sọ. Tiswell mo ti wá sí kíni mo ti wá síbi tó wà náà is this our news for now. Làgàtà ní tó bá bí ẹ̀dá kó respond the comment section bẹ́ẹ̀ yẹn kádẹ́ ní kò ìṣọ́ máa lè ní ó bá jẹ́ mi ṣe ni máa respond pé kí lẹ́mí tẹ máa sọ pé kí n má wọ platform yìí mo jẹ́ kó block nígbà yẹn. Akúdàáyà ìwọ náà power tap and follow the host. Àyẹ̀ ti follow host ti pẹ́. I'll be here. Nígbà tí ayé Làgàtà ò fẹ́ bàjẹ́, a wá dáhùn bẹ́ẹ̀. Ikú pa Làgàtà tó bá dáhùn. Mr. Piper, ẹ gbọ́ ẹ̀hún kí lórúkọ ẹ̀ Duke. Ó ló yẹ kí Aloba sún Ọmọ́wùnmí pé because ó fi Mohbad sí ń kí ẹ Ọmọ́wùnmí wá jẹ́ kí Mohbad kú. Ọ̀rọ̀ mi ilẹ̀ tún rán mi létí ẹjọ́ bí mi. Mo dẹ̀ sọ pé máa sọ̀rọ̀ ń pa ẹ̀ náà torí mò ń gbọ́ ṣòwọ́n ní alẹ́ àná nígbà tí bí ọtí tó pẹ́ra ní gospel music yẹn Samsodium àbí kí ni wọ́n lé orúkọ ẹ̀ jẹ́ náà. Sodamite olóòbùkún. Sodamite tó bá ṣọ́ra náà ṣì máa fẹ̀wọ̀n gbára eventually ó ṣe ń bá bọ̀ ni. Mo ń gbọ́ discussion wọn lánàá ìbínú ẹ̀ ni mo fi lọ sí ọ̀dọ̀ Papiriano lánàá pé Papiriano bó ló ti rí àwọn collection wèrè tó kójọ lálẹ́ yìí torí mo rí pé Duke wà ń bẹ̀ Richie wà ń bẹ̀ Eric wà ń bẹ̀ Ṣọláké wà ń bẹ̀ Làgàtà wà ń bẹ̀ mo ní collection wèrè lélẹ́yìí àwọn sẹ́ẹ̀tì tuntun yìí máa tutù kẹ́ ó dà pé Papiriano ti súnmọ́ pé tí ò bá sùn á ti invite mi wá sókè pé nípa ẹni tó máa ń invite tí òun dáhùn lò ló tún wá ń kọ́mẹ́ǹtì bí yìí àyàsáré lọ opportunity yẹn pé kóhun tiẹ̀ invite mi sókè ká ní discussion mo gbọ́ ọgbọ́ discussion wọn the first idiot the lady mo gbọ́ bí tó sọ pé òun lè petition àbí òun lè petition pé kí wọ́n gbé Liam sí kí ẹ̀ ti tòun ó dà pé bóyá Papiriano àbí kan náà wèrè ara wọn náà ló wá ń sọ pé torí òpè ni ìyá ọmọ wà láyé wà láyé. Rotimi ló sọ fún pé òun pọn Ọmọ́wùnmí pé Ọmọ́wùnmí lè parẹ́ nítorí ọmọ ẹ̀ ó wá sọ pé wàá gba ọmọ ẹ̀ lọ́wọ́ ẹ̀ owó. Báwo ibo náà ti máa ní ìrònú yìí bó. Sodamite wo kórúkọ mi sílẹ̀ èmi máa bá Ọmọ́wùnmí ò ní láti fọkàn èmi máa bá Ọmọ́wùnmí pa ẹ́ afọkàn Liam máa pa ẹ́ ni ò ń ṣí mo gbọ́ tí má bínú jàre ẹ continue. ṣé ló fẹ́ fọwọ́ kan Liam ni. náà ó ní ẹnitọ́rọ́ Ọmọ́wùnmí ti gbé Liam lọ sí pati tó lọ ní Kòròdú pé so bóyá kò wá ó wà ń fit nìyẹn láti réèzì ọmọ ní pé wọ́n lè fọmọ sí mọ́ ọmọ ṣáà mọ̀kàn tó ń sọ débẹ̀ tó ní bóyá òun lè petition kọ́ọ̀tì kan fi ọmọ sí nkẹ́ òun àpò lórí burúkú lélẹ́yìn ó dà pípa. kò ní í dáa fún ṣó dá right àbí kí náà ń porúkọ ẹ àbí Sodom and Gomorrah kò ní í dáa fún ẹ wò ó sórí. wèrè wọn dẹ̀ ti wèrè sí wọn náà dẹ̀ ń sọ̀rọ̀ òun àgbà àwọn olóṣì ẹ̀ àwọn ọmọ mẹ́ta tóbi kò tí ọmọ mẹ́ta bàbá mẹ́ta ni wèrè ẹ̀ bí o tí o ti imagine kò tí ì jẹun yó ó ń fògì ògì ló fi ràn àwọn ọmọ orí network ló ti fẹ́ wá gbowó wọ́n ti ra data fún bẹ́ẹ̀ lánàá tẹ́ bá rí bínú ẹ̀ ṣe ń dùn gbàtọ̀ data. ó sọ̀rọ̀ ẹ̀ di star ó ń lọ káàkiri gbogbo platform ó sọ̀rọ̀ ẹ̀ di star torí gift ẹ lọ wo ẹ kọ́ lọ wo YouTube ó kọ́ lọ wo gbogbo ẹ̀ nọ́mbà òun wà ń bẹ̀ gbogbo ẹ̀ ó ń polówó ara ẹ̀ bàbá ẹni tó gbẹ teyín yẹn ó ń bẹ sùn mọ́nu studio ojú òtí ẹ̀ òun ló fẹ́ gbọmọ àbórí orí ẹ̀ ò pé oríru jòsí yẹn nonsense. Cindy ẹ fẹ́ sàn ọkàn. ìyá nǹkan tó ń sọ yìí náà ni mo fẹ́ ní ẹjọ́ kí lẹ fi pé ó ń ṣe lady yẹn tó ń múùfù kiri bíi wèrè bẹ́ẹ̀ yẹn.
ojúmọ́ kan wèrè kan ni níbẹ̀ yẹn wọ́n sì máa jáde gan wọ́n pọ̀ o wọ́n ń bọ̀ o àì tí ì rí kankan o ojúmọ́ kan wèrè kan because who is she in the grand scheme of things àbí báwo làwọn olóyìnbó ṣe sọ who are you ẹbí ẹ ló jẹ́ ni tìyá ẹ̀ tí ò sí láyé àbí ti bàbá tí ò sí nílùú wo ló ti fẹ́ contest yẹn. These people are deluded. They just wake up one day and feel, ó dà pé gbogbo bó ṣe ń hype wọn yẹn ló máa ń jẹ́ kó máa rò pé bí a bá kàn lọ́dọ̀ wọn yẹn. Ibẹ̀ yẹn náà ni kẹ́ jẹ́ kí wèrè ẹ mọ̀ o. Ṣódà máì tàbí kí ló pè é. Ibi tó ti bù yẹn lọ́dọ̀ wọn bó ṣe ti ń bá jòsí ṣe wèrè tó ti ń bá polówó orin òfò tẹjọ́ ń kọ. Ibẹ̀ ni kò yíwọ́ sí má yíwọ́ ẹ̀ sọ́dọ̀ ọmọ mi o. Débi ọ̀dọ̀ Liam. Káyé ẹ̀ má bàa tètè bàjẹ́. Ẹ̀yin wèrè burúkú yìí. Bẹ̀rẹ̀ tí ẹ ní nǹkan tó ń ṣe ni pé ó ti wà digmatized. Jòsí ti foko dán fò dẹ̀ ni ó ṣe ń rìn kiri lẹ̀ láti lọ dìfẹ́ǹdì Jòsí bàbá olówó tó máa fi jẹun bàbá yẹn ò ṣe gbá kan bàbá yẹn ò ṣàwo kan olóṣèlú náà ti ní taste of the pie nìyẹn ẹ dẹ̀ mọ̀ pé. Èmi gbọ́ pọ́ ní Jòsí sọ wípé òun ò mọ̀ rí kẹ̀ pé òun kọ́ ló ń ràn wá. Mi ò mọ̀ mi ìyẹn ti jẹ nǹkan tó máa jó ti lọ sí ẹ nìyẹn ọmọ ẹkùn fúnra eégún ṣẹnu jẹjẹ mutí. Mo fi pé Jòsí ti jẹ́ ibi tí Jòsí dẹ̀ ti ń jẹ́ Jòsí ti ru àwọn ẹjọ́ kan fún so òun náà ti fi bóyá òun náà ti ṣe kinní bẹ́ẹ̀ yẹn òun ló ṣe ń lọ kiri pé àkíní yìí òun máa defend ẹ̀ títí dọjọ́ kú òun ni yẹn dẹ̀ fọ́tà pé last month lòun ò mọ̀ ẹgbẹ́ àìsà. Bí nǹkan tó wà níwà ẹ̀yin obìnrin gan gbà mí I don't know the power tẹ máa ní over ọkùnrin tó bá ti tó gbogbo level yẹn tó jẹ́ pé ẹjọ́ ayé èèyàn ṣáà máa rò ó ní ṣáà kò sọ́gbọ́n téèyàn fẹ́ dá sí i. Lórí mo mọ̀ nǹkan tí ó lè mú Jòsí sọ gbogbo ọ̀rọ̀ tí ó lè wà proud of pé lady yẹn wá sọ́ńtà tó mu tó sọ fún lórí pé ó ṣàfẹ́ gba pátá backup singer. But where is the professionalism in that, Joseph Aloba? Ọmọ wa back off fún ẹ the next thing ní pé ṣe lòun wò díẹ̀ nínú sùtánà. Anyway ara nǹkan tá à ń sọ nìyẹn ẹ ṣe àṣà àwọn èèyàn tẹ́yìn máa bá ṣiṣẹ́ ń tiyín bọ̀ nǹkan tó ń ṣe lédì yẹn nìyẹn pé Joseph Aloba sọ pé ń parọ́ nǹkan tó wá ṣe ó rà pé Jòsí ti tẹ́ bá rí bí ìdìbò kò gbọdọ̀ sí ò gbọdọ̀ máa ṣì máa fún lẹ́kùn kí bọ̀bọ̀ ẹnjìníà yẹn kó wọ̀ṣẹ̀ dáhùn bí ó ṣe wọ̀ṣẹ̀ yẹn so wọ́n ti bá tiẹ̀ mọ́gi tán lọ́n lè bọ́ta so bóyá òwò pé tó ń bá wa ta wá bá Jòsí solicit fún owó Jòsí tún lè fọ́ fóun padà nǹkan tẹ́mi fi kó wà tá wá ṣe nìyẹn ní pé bàbá tó ń bá tiẹ̀ lọ ó ti mọ̀ pé Jòsí láìkó owó pé tó ń bá lọ gbé súnmọ́ wọn pé ó láìkó owó pé ó fẹ́ owó nídòwó ó máa tún gbọ́ ṣé òun wò olórí kí ni gbogbo òun fúnra rẹ̀ gan ní láti wo ara ẹ̀ ẹni láti rí girl yẹn very stinky thing tó lóun fẹ́ gba Liam òun fẹ́ tọ́jú Liam. ẹ sọ̀rọ̀ yín èmi ní contrary opinion sí nǹkan tí Sátẹ́mi sọ ní ẹ sọ̀rọ̀ yín. Èmi tiẹ̀ fẹ́ ní pé kí ni Jòsí gbé sábẹ́ tó le tó yẹn tí ẹ pé gbogbo wọn dẹ̀ ṣó lo guys follow me ni àbí kí ló máa ń pè ń gbà yẹn guys follow me. ẹrù wà ń bẹ yín lẹ ẹrù wà ń bẹ. èyí tó wá ìsàlọ́jà wà kàn ní ìdá àwọn tó ń gbé nǹkan sára gan wọn ara wọn can never remain the same again àwọn tó ń bá sọ̀rọ̀ lásán tó ń fa handkerchief lójú gan ẹ̀ rí pé wọn ò yóò ẹ̀ padà ní ká tó sọ pé àwọn tó mí sí lára wọn ò níbi tí wọ́n ń lọ ni meanwhile èmi feel pé mo ní contrary opinion sí Sátẹ́mi ni pé Mr. Bata mo feel pé Jòsí lò bí tí wọ́n ti ń bára wọn ṣe Jòsí mọ̀ pé téèyàn bá fi style fẹ́ rán yàn níṣẹ́ ó ń fi style rán níṣẹ́ síta bọ̀ kò mọ nǹkan tó máa bá ẹ̀wọ̀n pé gẹ̀yìn ló fi ráyè fi lẹ́nu padà wá sínú láti ráyè wá jáde sọ̀rọ̀ kò tó fẹ́ sọ gẹ̀yìn ló fi ráyè ló lò I felt like he used her and dump her. He knew that lady was coming to see all of those because wọ́n ṣe video call gẹ̀yìn ṣe video call gbà tó wà pẹ̀lú ẹ̀ he was aware but ó fi test water ni so gbà tó dẹ̀ rí ẹ mọ̀ nígbà tí wọ́n bá sọ pé wọ́n lọ forí ìgbàna màá aládàá ìpò ló tún máa rò pé àmì ìmọ̀ nípa nǹkan tí mo fi ipò ṣe nìyẹn pé ó use ẹ̀ láti stylishly rán níṣẹ́ síta ni
That's just my own opinion. Nínú comment section téèyàn kan náà kọ wípé onílédìí ẹ sọ pé Josie lò òun as sacrificial lamb. Ṣé nǹkan tó ń ṣe láti sọ nìyẹn? Exactly. That's what I felt. Kò tẹ́mi kàn feel yẹn. Ṣé nǹkan máa ní téèyàn ṣe máa rányàn níṣẹ́? Irú okay máa sọ fún yín sí àwọn ìbejì mi ẹ̀yin ọkùnrin Ọlọ́run á gbà yín. Ṣé nǹkan ọmọ mi ọkùnrin àwọn ìbejì ìkejì a máa fi style máa sọ fún pé you go and do this mo fà mo lọ létí nírọ̀lẹ́ yìí pé tó bá ní kó lọ ṣe èkó wáì tó ò ṣe sọ fún pé kó lọ ṣe fúnra rẹ̀ ó máa ẹ̀yin méjì máa jọ lọ ṣe ó máa ní kí ìwọ lọ test water náà ìwọ máa lọ ṣe so tó bá get in trouble ìwọ ló máa get in trouble òun á máa fi sẹ́yìn so I think ẹ mọ orú àwọn orú nǹkan bẹ́ẹ̀ ẹ mọ orú àwọn orú nǹkan bẹ́ẹ̀ yẹn sometimes you indirectly send somebody to do something tó wọ̀ gangan fẹ́ ṣe fúnra rẹ̀ but tóbi yẹn bá ṣe rí àbọ̀ ẹ ló máa mọ̀ bóyá o fẹ́ join or not. Yes, ọ̀rọ̀ yín yé wa mà. Go ahead, Mr. Pythagoras. Mo tiẹ̀ fẹ́ sáré sọ nǹkan kan ní bọ̀ go ahead. Yes, sir. Kan tí mo tiẹ̀ fẹ́ sọ ni wípé ọ̀rọ̀ yín yé mà but tó bá yẹ pé bọ́rọ̀ yẹn ṣe lọ should she olórí burúkú máa ń kẹ́yìn mi fòyọ̀ should she still be in this case lọ́rọ̀ yìí tó bá yẹ pé tó ní dignity torí wọ́n pé ṣó sì jẹ́ kó tún sì wà lórí case ṣé kò jẹ́ kó ti lọ látìgbà tí Josie ti jáde yẹn tó dẹ̀ tóun náà dẹ̀ ti sọ̀rọ̀ yẹn ṣó jẹ́ kó tún sì máa gbúrò wèrè ẹ̀ if that is the case. Kò lójú tì ní tí mo fi rìn. ẹ jẹ́ kí n pẹ́ǹtì vivid image nǹkan tó ṣẹlẹ̀ láàrin yẹn fún yín. Josie ti wo ọmọ yìí wọ́n ti bí tó ti jọ ń kọrin pé eléyìí gbọ́dọ̀ balẹ̀ lọ́wọ́ mi ò lè wá kọrin ò lè wá láláìrí mi. Nígbà tí Josie mo balẹ̀ tán ó ti promise ẹ̀ ní heaven and earth of course pé àwọn ni bàbá tọ́mọ òun kùnà ní nǹkan tó ń sọ nígboro lọ́wọ́lọ́wọ́ ó ti ṣe everything tán ẹ dẹ̀ mọ̀ pé at that point ni obìnrin máa bẹ̀rẹ̀ fáwọn assurance kankan bí everybody ti wà okay obìnrin we want to get some assurance pé so kí ló dẹ̀ máa wá ṣẹlẹ̀ going forward ó ti jẹ nǹkan tó máa jẹ so what's going on so at that point ni Josie ló kọ̀ bójú jẹ́ ló rò bẹ́ẹ̀ ni pé ayé òun ti fẹ́ pin out of concern the lady was like kí ló ń ṣẹlẹ̀ bá mi sọ̀rọ̀ Josie mi ni ẹ bá sọ pé nǹkan táwọn public yìí ń ṣe fóun this and this ló ń ṣe fóun òun ò lè ṣe gbọ́n òun ò lè ṣàwo ọ̀n bóun jà lọ́tún bó just to run away from promising her or taking his responsibility with her serious just to run away from that ni ẹ wá ń pẹ́ tó bá jẹ́ pé kan tó ń bọ́dà bébì mi tuntun ilé léyìí yóò fi lè fún mi láwọn assurance kankan we'll go out there lọ jà àwọn ọjà kan fún so she went out there Josie was still okay with it okay ọmọ yìí really fẹ́ gbé mi tán ni o tó tún lọ ń jàjà mi ní public yìí yes of course Josie gave her a little bit of support nígbà yẹn tó wò bẹ́ẹ̀ nípa ó jọ ń pọ́n ní upper hand lọ́wọ́ then nígbà táwọn other stakeholders wá call meeting of the board of directors pé ọmọ ní láti choose ìkànnù ẹ̀ pé tọ̀yẹ̀ tuntun yìí ló máa mú over wa ta ní reserve lọ́wọ́ ta ní àwọn owó kan lọ́wọ́ láti fún ẹ of course one point ojú Josie pé you can always have 20 shoulder mites if you want there are a lot of shoulder mites out there tó bá dọ̀là tó bá kó fẹ́ release onípò ní the backup singer bójú orí platform ló ti announce ẹ̀ gan àwọn obìnrin wá troop in láti wá sọ pé àwọn fẹ́ back ẹ̀ up gbogbo yẹn ni wọ́n wá jẹ́ kí Josie realize at that point Josie ò ní choice pé after all náà díẹ̀ tó nù kan nìkan ó ti ṣe ọwọ́ méjì tí mo lè fún let me sever the ties between us tó bá dé ìfẹ́ wá náà let's see how much desperate she will be nǹkan tó mú Josie jẹ ojú ẹ̀ ń ta nìyẹn it was not like Josie ránṣẹ́ directly it was just Josie trying to get away from responsibility ló fi raise àwọn ọ̀rọ̀ yẹn dẹ̀mọ̀ in Josie's weak state of mind at that point ló sọ àwọn kọ̀ọ̀kan fún just bed or pillow talks nìyẹn dẹ̀ take care serious pé no must make Joseph Aloba proud of me
ló dẹ̀ jẹ gbàbọ̀lé lórí yẹn. And at the end of the day, àwa ni who is to be blamed for your misfortune, Shodamites? You are. Because at the end of the day, tó bá múṣẹ́ lókùnkúndùn, yes, Ọlọ́run ò tí ì bless ẹ nídìí iṣẹ́ ẹ. Ọlọ́run ò tí ì fiṣẹ́ yín ẹ̀ fine. Ó ṣe ń kọrin yóò tí ì kọ́là. Backup tó ń ṣe gan, ó ò tí ì ṣe dáadáa. But then you went there with something else. Yóò sì fokólò ẹ, you took kí ló ń ṣe àwọn ladies wa of these days náà? Ọ̀tọ̀ nìkan tó bá lọ síbì kan, ó gbé nǹkan míì tiẹ̀, ó dẹ̀ gbà bẹ́ẹ̀ yẹn náà. You surrendered yourself on a platter of gold to Joseph Aloba. Ah, ó wá dé tán ṣe wá náà lò as sacrificial lamb. Ó ń pẹ́. They are not even the sacrificial goat ni wọ́n torí aláìgbọ́ràn ni ẹ́. Tó bá jẹ́ gbogbo ọ̀rọ̀ tó ti ń sọ fún ẹ láti kékeré pé ẹni tó lọ ṣiṣẹ́ fún Marcus sọ pé gbà ló lọ ń ṣí ìdílẹ̀ fún wọn. Don't do that. You could have prevented this embarrassment to yourself. So that might. Wá sọ pé o fẹ́ di stepmother. Ó tiẹ̀ wá gba àwọn ọmọ tí jò sí nílé tọ́ná. Gbogbo èmi làwọn Beulah àti nǹkan kan àwọn Máyọ̀wá àwọn Joshua. Ó ní ó fẹ́ gbà àwọn yẹn kó gbà wọ́n tán lọ́wọ́ ìyá wọn. Ọmọ tí ò wá kàn ẹ́ tí ò kan jò sí ló wá sọ pé ìwọ ti rí mọ́dà kan tó wà unfit. Ìwọ wá ló wà fit. Ọmọ mélòó ni ìwọ ti raise tó ti yanjú? Tó fi máa wọn bọ́ yẹn raise ọmọ. Táwọn tó raise wọ ọgán Shodama, did they raise you well? No. So how can you know how do you know the yardstick of raising a child? You don't even know. Àtà sọ ti tàwọn stupid duke and the rest. Mo gbọ́ táwọn yẹn náà sọ pé àwọn kí tiẹ̀ ní duke yẹn tiẹ̀ ń sọ lánàá tó bí ó tiẹ̀ mú mi bínú tí mo lọ táàgì ẹ̀ bẹ́ẹ̀ pé wèrè ẹ̀ tún ti jẹun lórí àbí. Létà ni mo rí tó ṣe live téèyàn kan ṣe live yẹn sí mi mo pé live eléyìí ni wèrè àwọn tí ò bá mọ duke lò lè wèrè ẹ̀ tipẹ́tipẹ́ ni tẹ́lẹ̀ ó rọ̀ lára ẹ̀ ńgbà kan tó lọ live ni òun àti chessman kò sí yàtọ̀ nú wọn àti gbàgbé story duke ni ó sọ story kan gbà fún wa bóyá ìyá ẹ̀ bóyá ló pa bàbá àbò make bàbá ẹ̀ miserable in life or bóyá bàbá ẹ̀ ló dẹ̀ ṣe fún ìyá ẹ̀ ni there was some twisted and really sad story about his parents. So nǹkan tó traumatize the duke nìyẹn tiẹ̀. People a máa ń tètè gbàgbé story àwọn people yìí. Ẹni tó ní irú history bẹ́ẹ̀ yẹn ní ìyá ẹ̀ báyé bàbá ìjà bó dẹ̀ jẹ́ bàbá ẹ̀ ló báyé ìyá ẹ̀ jẹ́. Àbírú àwọn Yomi yẹn náà tí irú nǹkan bẹ́ẹ̀ yẹn ń ṣẹlẹ̀ sí. How do you not expect this kind of things from them? They will see àwọn obìnrin, they will see anybody successful, especially women. They will see them as threat. They will see them as these people agbọ́dọ̀ wá bá ẹ máa victimize wọn ni. Okay, Duke màmá ni mo ṣáà pé màmá ẹ̀ bá ayé bàbá ẹ̀ jẹ́ tí nǹkan tóun ò ṣe láìka obìnrin nìyẹn ń tiẹ̀ ní Duke. Wá jókòó níjókòó ọ̀hún tì làgàtà tí ò lóbìnrin lé náà tó jẹ́ pé kí làgàdà kínú ẹ̀ máa dùn kó máa sọ pé òun gba child support ó gba ọmọ lọ́wọ́ ìyá ọmọ just to be collecting child support nǹkan tí làgàtà fi ń live nìyẹn àtàwọn obìnrin tó dẹ̀ tún gbá tó ń gbowó tó ń gbégbá lé wọn lórí the other one 6 million ọmọ tọ́nà gbàngbà yẹn no wọn revisit kéèsì yẹn mọ́ ó ti búlì ọmọ yẹn to silent. So those are the people sitting in place of judgment over this justice for Mohbad's matter. Wọ́n tó ní justice for ayé ara wọn. Àwọn tó jẹ́ pé bóyá ìyá wọn náà ní justice àbábà wọn ló dẹ̀ ní justice tí wọ́n ti rí fún. Sọ́sọ́sọ́ ń gbà yẹn náà. Yomi tó yìnbọn pàbúrò ẹ̀ lákùrẹ́ yóò wá justice fún. Mo wá mọ̀ bóyá sì tààbùn ló ti ẹ̀ bá àbúrò ẹ̀ ní o àbọ̀dídì kọjú bọ̀ sí ni bóyá ló jalè àbí nǹkan bẹ́ẹ̀ ni lọ́dẹ̀ pa ọmọ yẹn lọ́sọ̀kan orúkọ in cold blood Yomi ò wá justice fún yẹn
Yomi wá decide pé kéèsì oníkéèsì ló máa wá justice fún. Kò wá justice bọ́lọ̀ ṣe dá tọ́lọ̀ ń dá lóbìnrin. Má tẹ̀ jẹ́ sọ pọ́lọ̀ ń dá lóbìnrin. Because Yomi is far lesser than animals. Tọ́lọ̀ ń ṣe dá tọ́lọ̀ ń dá nídàá parun. Kò wá justice fún yẹn. Òun ló wá ń dìde pé òun fẹ́ wá justice fún Mohbad. Òun máa gba justice. Justice tó sọ pé ó wà ní 90% nígbà kan. Somewhere along the line, a lose gbogbo 90% yẹn, a padà sí 0% lọ́wọ́ Yomi. Ìyẹn ni mo fi ń sọ lẹ́ẹ̀kan pé bẹ́ẹ̀ gbé flower lé Yomi lọ́wọ́ máa kú mọ́ lọ́wọ́. There is nothing in Yomi Sam tó ń grow. Everything depreciate pẹ̀lú Yomi ni. Everything on retrogress pẹ̀lú Yomi ni. Anything at all. You cannot talk about progress or talk about growth and you think of Yomi. No. The only time you're thinking of Yomi is just imagine, close your eyes, imagine a desert, no water, no life growing there. You can't even see any tree, no shade from the sun. That is Yomi. Talent, desolation. Somebody like that, you don't keep them around something you want to nurture, something you want it to prosper. You don't keep somebody like Yomi close to it at all. Otherwise, they will ruin it for you. Anyways, I think I've had enough for today. Ó sì ẹ bọ́ síbí yìí o. Ti lọ attend sí ọkọ kejì. So ẹ ní sùúrù ó máa tó padà. Ọmọlúwa. Ọmọlúwa, ta ló ń jẹ́ Ọmọlúwa? Ọmọlúwa náà ni gbogbo wa. Moderator Pytha ló wà ní duty àná. Kò yé mi o. Ẹ jẹ́ ọ máa fún wa ní music lọ. Tẹ́ bá ti ń ráwọn iṣẹ́ tó fọ́ nìyẹn, ẹ ti mọ̀ pé àwọn ló ń ṣiṣẹ́. Ó rà pé kí bọ́ọ̀sì yẹn máa ń dùn mọ́ wọn gbà mí, wọ́n á kọ̀ tẹ́ pé. Nígbà tá a pè yín tí ò dẹ̀ sẹ́ni tó fẹ́ sọ̀rọ̀ kó a máa fún wa music lọ. Sorry, mo ti wá síbi táriwo wà, so mo ti gbé fóònù lẹ́nu. Dáwé kọ́ Ọmọlúwa máa play fún wa lọ ká máa gbádùn àṣeyìí òun lọ́lọ́run. Àní savage ni máa yìí kọ́ ló ń ṣàánú mi pẹ̀lú yẹn. Gbogbo nǹkan tí gbogbo wọn sọ ń pa yín lálẹ́ àná bí fearless ṣe fọgbọ́n distract mi tán jẹ́ kí n cast àwọn nìyẹn. Bọ̀ yín náà ẹ̀ ṣe é gbèjà so ọ̀rọ̀ yín kọ́ ló ń ṣàánú yín. Ẹ jẹ́ sọ̀rọ̀ mi gbogbo àlà ń sọ̀rọ̀ ara wa. Ó ti dáńgbà ni ẹ má bínú. Bẹ́ẹ̀ ni àwa náà ń sọ̀rọ̀ wọn náà. Ẹ má bínú. Wọ́n sọ tiwa, ẹ̀jẹ̀ á sọ tiwọn. Ó sẹ̀mí tí ó dà ń pẹ́ ń tọ̀ lọ́wọ́. Wàhálà wà. Wọ́n ti sáré mí tí mo ká wọn. Wọ́n láwọn sójẹ lọ́wọ́. Wọ́n lọ́dà pé mò ń tọ̀ lọ́wọ́ àbí kí lọ sọ mí ti ẹ̀gbọ́n kan tó sọ. Wọ́n lọ́dà pé ń tọ̀ lọ́wọ́ ní kẹ́mi. Ẹ lọ́dà pé mò ń tọ̀ lọ́wọ́ àbí mò ń tọ̀ ni. Mò ń tọ̀ ni, mò ń tọ̀ sí mi lẹ́nu. Àtàárọ̀ lẹ ti dìtọ̀ yìí mú o tó fi lè pọ̀ tó yìí. Sọ tí mi ò fi tọ̀ tán. Ìtọ̀ ayérayé ni. Ṣé àwọn pé nǹkan tí mo sọ pa ọlọ́tún ti bẹ̀rẹ̀ láàárọ̀ lálẹ́ yẹn? Ṣé àwọn pé mo sọ pa àbí ẹ̀ńdọ̀ bí wọ́n máa padà mú yàn sọ́wọ́ náà ni? Ṣé àwọn pé tí mo sọ ọlọ́tún ṣe yẹn? Kò sí wàhálà. Jàsíǹdì ẹ kọ̀ọ̀kan yín jáde pé bébì yín jáde o. Bébì mi èwo ni kí n pè jáde? Jàsíǹdì ni mò ń bá wí o, mi ò bá ẹ̀yin kẹ̀ mi máa pé bẹ́ẹ̀. Kí lẹ fẹ́ látọ̀dọ̀ bébì? Ọmọ Bọ́lá dà. Ó ti gbọ́ tí mo ti gbóhùn bébì yín ni. Ọmọ Bọ́lá tó ń kí mo ní comment section látẹ̀kọ́ mi kò fẹ́ sọ̀rọ̀ pé àṣẹ ìgbọ́ bó ṣe ń sàyìn my baby. Wo kọ́ ó kí látẹ̀kọ́.
Ọlọ́run. Ah, In fact later èmi gan wá wà first láti respond nígbà tí mo rí pé ẹ respond but mo mọ̀ pé ẹ wò sàlẹ̀ ni. Ó ń tà gbogbo bẹ́ẹ̀ ṣe ń give submission lẹ́ẹ̀kan ó ń tà baby how baby hey baby hey baby ẹ dáhùn ni. ọmọ Bọ́lá, where are you? Ṣé you wà ń bí jẹ́ ń lọ wò? Má ti lọ sùn. But ó ń tà ìfọ́ kí yín mo rí mo tiẹ̀ rí. I was one that now responded to her mo ṣáà kí. Ọmọ Olúwa ní láti apologize, agbádùn àṣeyí òun tẹ̀ ń play yẹn. Mo ti miss ọmọ Bọ́lá, mo ti miss ìjọ̀gbọ́n ẹ̀. Èmi ò ní gbà kẹ máa sọ pé kọ́ má jẹ́ kẹ. Wọ́n pè yàn worldwide kékeré lẹ́pẹ́ ni. Abọ́ọ̀lì. Ẹ jẹ́ kí n pa yín lẹ́rìn jọkan mi mọ̀ nǹkan tó ṣẹlẹ̀ lórí platform. Ẹ dẹ̀ ń ṣe wọn kan. Mo dẹ̀ ń bú tí ẹ̀rìn wọn mọ̀ pé mo ti hide kìlẹ̀. Pépéré ń pè ẹ̀gún anybody lábẹ́rẹ́. Tọ́ bá ti ní kí ló ṣẹlẹ̀ mi mo ní kẹ́ gún wọn. Wàhálà wà. Sẹ́wọ̀n pé Mr. Pata mo dẹ̀ ń dáyẹ̀ ẹ̀rìn Professor mi dẹ̀ bọ́ lọ́ọ̀kọ́ mo ti hide airport etí. Mo dẹ̀ ń wò fún wàhálà dé mo dẹ̀ ń rẹ́rìn yẹn mo rẹ́rìn yẹn mi lè control. Mo ní ẹ máa lé mi. Mi ò ń gbé tí bá ti já time tí mo fẹ́ ṣe kí ní báyìí máa mute ni mi ò tiẹ̀ because mo máa trigger láti unmute láti fẹ́ sọ̀rọ̀ so má ti rí pé working time báyìí máa nínú kí n sọ yín sábẹ́ desk àbí kí n ra package yín sínú báàgì ó dìgbà tí n bá tún tó ṣe tán because mo mọ̀ kẹ́mi kí n lè hold àwọn kan màá ṣàfẹ́ down àbí kí n fẹ́ rẹ́rìn àbí kí n fẹ́ tẹ láfìn màá wà lórí WhatsApp call gan mo máa ń wá láfìn button ká tó máa wá sọ kí wọ́n wà lẹ́nu iṣẹ́ olúwa má bẹ̀rẹ̀ sí lọ tẹ láfìn iwájú ọ̀gá olúwa ẹ̀ pé kí ló ṣẹlẹ̀ gangan ọ̀gá. Ẹ kọjá mẹ́ta o. Child of God ṣe wà báwo ni bọ́dì. Wọ́n tẹ̀lé ọtí ẹ̀ ń wá sókè mọ́. Lẹ́yìn náà lẹ lágbàbire àjọ tẹ́tí lágbàbire Child of God ti rọra mẹ́lẹ̀ wọ́n ti mẹ́lò. Ẹ̀yin lẹ lé Child of God lórí seat. Ẹ̀yin ò kí ń gbàgbé ọ̀rọ̀ yìí. Mi ò lè gbàgbé o. Wọ́n máa ń wá sọ́dọ̀ mi náà wọ́n máa ń wá kí mi so Mr. Python ni wọ́n jẹ́ kí wọ́n sún sẹ́yìn. ń gbọ́ Child of God ṣé kọ́tà ń jáde lórí nìyẹn. Owó ni o. Tó bá jẹ́ ẹ̀ nígbà yẹn bóyá kẹ́ invite me again. Ẹ gbọ́ wọ́n ní kẹ́ tún mú invite yẹn wá again ìgbà yẹn wọ́n náà wọ́n yó ni lọ́wọ́ yìí space ti wà àwọn àlàfo díẹ̀ ti wà níkùn wọn. Wọ́n ní kẹ́ gbé wá. Wọ́n ní ẹgbẹ́ oúnjẹ yẹn wá wọ́n láwọn lè jẹ́ ṣe ti gbọ́ ní yẹ́sọ ẹ ti gbọ́ gbégbé mi ò parọ́ báyìí. Yẹ́sọ bá o mo ti sọ pé mo lè jẹ́ o mo ní kọ́ invite mi mo ní kọ́ gbé wá o. Ẹ bá bàbá mi mú Child of God sọ́wọ́ o ẹ fi wọ́n sílẹ̀ jẹ́jẹ́jẹ́ bó ṣe wà yẹn o. Mo ní ká ṣe grouping down ká mọ bá ṣe máa group ara wa ká lè fún wọn submit list orúkọ head of group ká help wọn ká drop kí lẹ wí. Sọ petition wa tòótọ́ ni. Wọ́n fẹ́ ni àwa fẹ́ wá help wọn a fẹ́ fún wọn lórúkọ group leader each set. So tó bá ti fún wọn kí ló bá sọ pé àṣẹ. À ń búlì online. À ń support Ọmọwùmí. Mr. Bidex lélẹ́yìí ẹ̀ máa kú jẹ́ mẹ́ta kẹ. Bidex bàbá. Mr. Bidex tẹ̀lé ọ tẹ̀lé láti travel ọjọ́ travel àjọ tí láti ti travel Mr. Bidex ní ti current mọ́ mo máa ń wo táìmì tí mi bá réyàn mọ́ mo mọ̀ bàtà everybody bá rìnrìn àjò. ti petition yẹn àwọn tó bá fẹ́ sá sí under umbrella ti tèmi kọ́. Àwọn tó bá fẹ́ wà lábẹ́ yín àbí. Tó fẹ́ wà lábẹ́ mi. Ok. Kọ́sọ̀ mi ti orúkọ wọn sọ́dọ̀ Dupsy náà. Dupsy máa provide mi ní list yẹn. Ọ̀dọ̀ mi ló máa sọ fún ìsọ̀mí ìtòrò wo ni Dupsy bá wò. Dupsy ló ń ṣiṣẹ́ pẹ̀lú mi ẹjọ́ máa. Ẹ jẹ́ má jẹ́ submit ẹ̀ sọ́dọ̀ host ọ̀dọ̀ ọmọ mi Dupsy yẹn ti bẹ̀rẹ̀. Kí ló dé ọlọ́dẹ ẹ̀wà kí ló ṣẹlẹ̀ tẹ́ fi ní submit ẹ̀ sọ́dọ̀ yìí. Ara tẹ̀yìn náà ti wà lọ́nà ni
ẹ má dá wọn lóhùn wọn fẹ́ gbàbẹ̀ wọlé ni ṣé torí wọn fẹ́ pé sọ fún mi ní bàbá mọ́ pọ́ńdà wọn ẹ mọ làwọn jù nǹkan tí sọlọ́jà wẹ̀ fẹ́ ṣe fún yín. wọn fẹ́ kí mọ́ pọ́ńdà Mr. Paita lọ́jù sí torí pé ni. ẹ sọ̀rọ̀ sí wọn ní ẹ́líà ẹ wá mọ nǹkan ó ní ẹni tó bá da fánù náà fi máa kó nǹkan tó fẹ́ fi ṣe fún yín nìyẹn pé torí pé ẹ gbọ́ sọ̀rọ̀ ọmọládé sí lèmi wọn. lábẹ́ yín làwọn náà fẹ́ wà o èèyàn mẹ́rin náà fẹ́ wà lábẹ́ yín bàtí lábẹ́ yín lè gba gbogbo ìròyìn ó dáa mo ti gbọ́ ẹ̀yìn ọ̀dẹ́ nígbà náà gbogbo wọn kó sábẹ́ yín gbà ní ẹjẹ́ lọ sọ́ndà bẹ̀nẹ̀ jẹ́jẹ́. ọmọládé lèmi kò sí wa irọ́ bídẹ̀ ṣe lè sí London ní owó lẹ́yìn sọ yìí. ẹ fọkùnrin lọ́dà yín. Ọ̀túnba gọ́ọ̀mà wà London yín Paita. ẹ wáyè síbò mí bídẹ̀ ṣe jọ. ìyá àgbà náà láwọn wà lọ́dà yín. ẹni tó bá gbárùgbó òun ni ìyá àgbà náà láwọn ti lọ́dà yín. irọ́ ẹni sùúrù ẹ lè fa àwọn ìyá àgbà ti supplementary list. àwọn tó máa wà lórí main list gangan ṣé dupsi wà bẹ́ẹ̀ ṣá ẹ má ṣe mistake pẹ̀lú iṣẹ́ yìí o dupsi. Paita kankan wa kò yé mi o tí everybody bá wà lọ London yín àwọn tó bá wá sí London yín ṣé káwọn yẹn máa lọ sẹ́wọ̀n ni because kò ní bí kò sẹ́ tó máa ṣe ẹ̀wọ̀n ẹ má wọ̀ ni. tí wọ́n bá tẹ̀lẹ̀ sí àwọn tó bá fẹ́ wà London yìí. a máa fix wọn káàkiri náà ni. àwọn kan máa lọ dúró sábẹ́ bẹ̀nẹ̀ lè tí. ayé wọn lè fẹ́ wà London mi mo ti rí G Classic ti London mi làwọn fẹ́ wà ń tà wọn. London yìí báwo ẹ̀yin náà máa ní láti wà London yàn. irọ́ mi London èèyàn mo lè jà èmi máa dá wà ní. èmi ò mo evidence lọ́wọ́ tí mo fi jàjà mi. ẹ̀yin èèyàn wa ẹ jẹ́ máa identify àwọn tó sọ pé àwọn fẹ́ dá wà àwọn fẹ́ wà ní àwọn àtàwọn akọ́nà lẹ́wọ̀n petition yìí nìyẹn o. àwọn tó fẹ́ bẹ̀ wọ́n petition yìí gbára nìyẹn. Come and get all the group head list o ìwà tí kí ló ti ń porúkọ ètò ń sọ̀rọ̀ bí sún èbèbè yẹn ẹ wá gba orúkọ o. ẹ ti mọ̀ pé irú bí sinmi dáńtì ẹ̀ tó bá ti mú yẹn ká ló lọ́rùn lọ ṣọ́bí mi tó sọ pé òun náà wà ní àwọn. ó máa yà ní pé bísímìdá ní evidence burúkú bísímìdá la máa ń pè. má gbàgbé ẹ̀yin kan náà máa lọ sọ́ndà Anita o wọn pé lọ́ọ̀yà lànítà náà ẹ̀yin tẹ́ bá máa wà lọ́ọ̀yà Anita náà. It's not about the evidence you have. It's about what you can prove. In court, you can have all the evidence you like in the whole world. If you cannot prove it, if you cannot do the calculation, you have to show workings. Evidence show workings. If you cannot show it, you can still be found guilty or you can still lose out. So it's what you can prove, not the evidence you have. Pẹ̀lú ká ṣàjẹ́ kí n morúkọ group so that màá submit ẹ̀ fún Anna Ani. Wọ́n ti mú yẹn sọ́wọ́ láàárọ̀ bá. Ọlọ́tẹ̀kùn ṣe English name kan náà lèmi àti ẹjọ́ ń jẹ́. Bọ́bí o, kó wá gba orúkọ lọ́wọ́ mi o, máa ràn yín lọ́wọ́ o. Group head ní kẹ́ fi sí ẹ má bọ́dà yìí àwa tá wà lábẹ́. Group head gbogbo head of group ló máa wá àwọn ti abẹ́ wọn group assignment lẹ́nu ni a máa fi ṣe máwọn. ọmọ tí ìṣẹ́fẹ́ wà lábẹ́ mi ni. ọmọ tí ò máa lẹ́mìí ẹni ṣubú ṣé Mr. Ricardo yẹn máa wà abẹ́ Mr. Benin nìyẹn àbí. Ricardo máa lábẹ́ Benin directly. Okay. ọkùnrin nìkan ni mo fẹ́ lábẹ́ mi o. evidence gbogbo yín bẹ̀rù kí ló dé tí gbogbo yín bẹ̀rù. fẹ́lẹ́sì. sista temi lọ máa mú fún. obìnrin ò ní lè gbé evidence tó wà lọ́wọ́ mi ọkùnrin ni mo fẹ́ lábẹ́ mi. sista temi lọ máa gbé fún sista temi lọ máa wá pín wọn lọ máa gbé fún ẹ má wọrí. sista temi lọ máa fi wọn máa post ẹ sórí wọ́ọ̀lù sista temi wọn máa fi sínú inbox wọn bí ológun pàkúdáyà ṣe fi petition sínú ọmọ tí I can promise you ẹ̀rà kan ò ní ráàyìn lábẹ́ mi. Ele ló ń pè pé ẹ mọ the story of when the Israelites were still in Egypt and God wanted to visit Egypt with plague. Ó ní kọ́ sáàmì sẹ́nu ọ̀nà wọn. Don't worry, you are covered here.
ọmọ tí nítorí yín Pythagoras wọ́n mú bíbélì wọ́n tún quote scripture lórí ọ̀rọ̀ yín ó serious. Victory is mine. You would love to be under me. Ṣé obìnrin ni Victory is mine ṣá? Ọlọ́run á bá yín yanjú ẹ̀. Ọlọ́run jẹ́ kẹ́ lọ múrú àwọn èèyàn bíi àǹtí Ajára sábẹ́. Inú òkùnkùn gbogbo wọn kú àkùmọ̀ fọ́tò kankan nu wọn. Nígbà tẹ bá máa dé kóòtù tẹ bá rí èèyàn bíi Fọláṣadé ẹlẹ́tẹ̀ lára tó bá yọ sí yín sọ̀rọ̀ ẹ mọ̀ pé ṣe ẹṣọ ọmọ kó wọ́ọ̀dù. Irọ́ a máa discern wọn straight. Àwọn tó bá máa wà under mi, a máa screen wọn àfàwọn tí bá hand pick ló kù. Irú ọmọ tí ò ní di screening, àwọn tí wà lọ́ndà mi straight bẹ́ẹ̀ yẹn nìyẹn. Automatic lẹ lò. Bẹ́ẹ̀ ni, mo lo veto wọn wọlé ni. Ẹ jẹ́ sá ṣé kí n send picture mi sí yín. Ọmọdé lọ́jọ́ ẹ̀wà sí nìyẹn, a ní nǹkan tó wọ́n ń gbìn yóò sí lọ́jà. Wúmà tó ṣe èjì tó ṣe má jẹ́ ká sí yín máa post picture yín lọ́la ẹ̀rí nǹkan tí màá ṣe. Ẹ ti ẹ̀ bá mi ṣe. Ẹ má wulẹ̀ ṣe private kankan, ṣe bẹ́ẹ̀ fẹ́ gbé picture yín síta ni, I will deal with you, I know how to deal with you. Mọ́mí sí ọ̀dà yín náà, ṣebí mi sọ pàtà lọ́wọ́ ẹjọ host ẹjẹ ẹ má bá àwọn client mi sọ̀rọ̀ tó bá ti identify fún wa lọ́ndà mi. Jẹ́nípọ́ tún ti bẹ̀rẹ̀ gbogbo yín, Jẹ́nípọ́ tún ti bẹ̀rẹ̀. Jẹ́ ìrẹ́yìn ọ̀kan kó tún pé kíní kan kẹwàá náà fẹ́ They are protected from any form of harassment on this platform. Tí mo ní kẹ́ má jẹ́ ká submit application wa sọ́dọ̀ ṣé èmi mọ̀ pọ̀ máa bọ́ ṣe wà àwọn tó fàìn nínú ọ máa yọ wá irú àwa tá à ń fàìn báyìí sí lọ́ máa ti wà sábẹ́ yín ṣé àwọn tó bá fàìn ọ máa yọ gbogbo wọn dànù ní. ṣé ọ́n yẹn ni mo ṣe máa yọ yín dànù ẹ̀ lè lọ sọ́ndà pàìpẹ́ irọ́ ẹ jẹ́ kọ́ lọ́jà ìwà wà lọ́ndà mi ẹjọ́. irọ́ mi ìgbà. ẹjọ́ mo bèrè nǹkan lọ́wọ́ yín rí ẹsẹ̀ lè fún mi. ó yọ̀ǹda ilé yẹn lè béèrè ilé yẹn lè gbá o mi ìgbà sẹ́. ok mi dé péré ń pè nǹkan. láíláí mi ìgbà. báwọn ṣe máa dín ata tán máa dín epo tán máa dín ẹran tán máa dín gbogbo máa sí. lábẹ́ mi náà. mi ò gbà. ọmọládé lè mi ò gbà. Child of God, Jesus is Lord. Gbogbo àwọn yẹn máa lọ sọ́dọ̀ yín. Èmi gan change mind mi báyìí, wọ́n lọ sọ́dọ̀ Pythagoras báyìí. Mi gan ti change mind mi. Ìyá àgbà, mommy say you say me, gbogbo àwọn yẹn kọ́ máa lọ sọ́dọ̀ yín. Irọ́. See, that's not fair distribution. No, because I'm not capable to handle those old women. Àwọn obìnrin ẹgbẹ́ wa yẹn, àwọn ìtí, àwọn bíi fresh pepper kìíní kan yẹn àwọn yẹn mà àwa ò ní difficult láti handle. under ta ló máa wà ẹ fẹ́ ràn wọ́n lẹ́wọ̀n àbí. no under Bene I know Bene àti Anita are capable now and they are capable. ẹ̀yẹ́ má wọlé ẹ̀yẹ́ ṣàmú àwọn tẹ̀fẹ́ mú dání a máa yanjú àwọn tó kù. ara máa ń kọ bẹ̀nẹ̀ jù bẹ̀nẹ̀ àtàlítà ara lè máa kan wọ́n. no. ẹ̀yin wo lè máa sọ́nà Ọ̀túnba Wópètì ẹ má gbàgbọ́ Ọ̀túnba Wópètì náà wà ń bẹ̀ ẹ̀yin tẹ bá mọ̀ pé wèrè lọ́fẹ́ fi pọ́ọ̀tì ẹ̀ Ọ̀túnba wà lára tennis platform ni Ọ̀túnba tún wà lára Ọ̀túnba wà lára tennis platform. ẹ kọ́ máa ń jẹ́ olórí burúkú ló wà lọ́kọ̀ òun fẹ́ sórí burúkú ẹ máa wí tẹ̀lé. ẹ̀yin wo lọ́wọ́ lórí ẹ̀gbọ́n mi. ẹ̀yin tẹ́ fẹ́ follow due process tẹ́ fẹ́ follow due process. tọ́tùbá bá wà lára ẹ̀dẹ̀ rẹ̀ Mr. Pythagoras mo yọ̀ǹda ẹ̀jẹ̀ máa lọ bọ́tùbá lọ ẹ̀rẹ́dì tí mo fẹ́ nìyẹn. àwọn tí kò tó yẹn ká tó wọlé sínú kọ́ọ̀tù àbákọ́kọ́ kan wéré lábíwò a ti lu anybody irú yọ̀mí yẹn tiẹ̀ wá kọ́ lọ́wọ́ tó wá nílé. nígbà táwọn náà jẹ́ four set sódà wọn lọ tẹ́lẹ̀ fún wa wọ́n bá ti rí àwọn orú àwọn tó bá yẹn tó kọ́kọ́ wọlé jọ́ọ̀jì tó fi dájọ́ gan àwọn kọ́kọ́ wá fi gbà pé báwo la ṣe débi what's going on here. ìtọ́lọ́jà wa fi alákọ̀wé mọ́ báyìí ní ìsìn wèrè láti wo wèrè rẹ̀ wá báyìí. tó bá ti jẹ́ pé yẹ option yẹn wà mo prefer yẹn but ẹ kò sí kọ́tẹ́ níbo tí lè ṣe ọ̀tún. ẹ wá mo change mind mi mo ń lọ bọ́ tó bá wèrè láti ń wo wèrè mo ti mọ̀ pé grandma máa lọ síbẹ̀ yẹn. Mr. Pythagoras bye bye.
bye bye I love you so much but ẹ máa lọ tí accept yìí tẹ́lẹ̀. èmi kò wá mi ò wá mọ́ mi mọ̀ pọ́tùbà náà mo ó ti dìjà o accept èmi yìí náà ò wá èmi ò Jùlárí wá sẹ́ ẹ má mo tiẹ̀ wọ́n yọ̀ǹda mi mà mọ̀ mo pọ́tùbà wà yọ̀ǹda. bẹ́ẹ̀ èmi jọ ń lọ èmi ń lọ bẹ́ẹ̀ tẹ̀ yọ̀ǹda mà pẹ́lú ẹ̀ sì máa dá wàhálà lẹ̀ gbogbo èmi comment gbọ́gbọ́n máa section lọ. ọ̀dọ̀ Ọ̀túnba mà lọ fẹ́ lọ Mr. Python on your own ọ̀dọ̀ Ọ̀túnba ní gbogbo wọn fẹ́ lọ o you don't want peace àwọn tèmi ìwọ wọ. a fẹ́ lọ fi wèrè wo wèrè ní. àwọn tèmi wà pẹ̀lú mi àwọn tí mo fẹ́ lábẹ́ mi gbọ́ngàn wà ń bẹ̀. ká tó lọ kóòtù á ti fi àfọ̀ṣẹ àti gbogbo ẹ̀ á ti fi balẹ̀ jẹ́. Mr. Python ṣe mọ̀ pé níwájú Ọlọ́run àtẹ̀yàn ẹ̀yin ni mo fẹ́ wà lábẹ́ yín bọ̀ ìyàwó yín ló lòun yọ mí èdè fẹ́ wàhálà ìyàwó yín ló lòun yọ mí wọ́n dẹ̀ sì ti yọ mí I want to respect your union kí má tó korí kó sí mi fọ́lọ̀ Ọ̀túnba okay ayaba no problem mo ti ń kọ́ ní sílẹ̀ Ọ̀túnba 20 Mr. option Python Ọ̀túnba ò sí Mr. Python for life. ẹ máa vote Ọ̀túnba 20 Mr. Python àdégó Ọ̀túnba ó yá mò ń padà lọ sàlẹ̀ àdégó Ọ̀túnba mo ní kí wọ́n á vote fún rárá mi ni o. kò sí wàhálà tẹ bá ti vote tán tẹ bá bẹ̀ tí wàá jẹ́ kẹ́ mọ̀ pé kò ń ṣe àwọn Wunmi supporter lọ fẹ́ petition famous platform lọ fẹ́ petition gbogbo ẹ̀yin tẹ ti mọ̀ túbà ó kú ẹ̀ tó máa represent ká máa padà wálé kí ni ìtumọ̀ ẹ̀ tó bẹ tó bẹ. ṣé host àwọn ọmọ àmà nígbà àmú gbogbo wọn àtò wọn pọ̀ sí host ò lè parọ́ fún wa tó bá dẹ̀ mo ní wa máa padà ní wọlé. láti fi kí lorúkọ ẹ̀ pressure tiwa náà ṣe olórí tíìmù kan yìí dábàá fẹ́ wà lọ́ndà pressure ẹ jẹ́ ká mọ̀ ayé yọ̀mí máa bàjẹ́. ọ̀gá tí yín kọ́kọ́ wá rojọ́ ẹ̀gbọ́n olórí burúkú aláàtọ̀ lórí bí àpẹtẹ wèrè yìí ìjọ tí wèrè yìí máa bú wa tó so kó bí okó ṣegele yọ madam kóòtù lẹwà ṣe fẹ́ rojọ́ ni àbẹ́fẹ́ bèbú ẹ bá bínú jọ́ọ̀jì gan ẹ bá bínú ayé asú jọ́ọ̀jì tó máa dájọ́ yẹn ayé asú jọ́ọ̀jì tó máa dájọ́ yẹn tí pressure bá gbó stand. ọmọ tí ìyá kú lọ́jọ́ súnmọ́ ẹ̀ yìí òun ló múnú bí wa níjọ́ ká ń sọ yìí o ẹ jẹ́ ká George you actually causing or you are giving your submission. Yìí káràkà wà ní nǹkan tí pressure bá mú tó bá mú Yọ̀mí sọ́wọ́ tá a bá mú Yọ̀mí àwọn pàápàá gbọ́dọ̀ tún kí níyẹn play fún wa ènìyàn burú rìkọ́ọ̀dì ẹ̀ gbọ́dọ̀ tún gbọ́. George fúnra rẹ̀ ló máa dájọ́ rú á ní kẹ́bọ̀dì máa lọ lé tí pressure bá kó ẹjọ́ tiẹ̀ fún George fúnra rẹ̀ ọkọ̀ wò. petition gbogbo àwa táwa ń bí ẹ̀rí pórí ti dàrú ni. àwọn wèrè tí wọ́n lówó oúnjẹ náà tó fẹ́ kọ́wọ́ petition. eégún tó ń lé wèrè ẹ̀mẹ́gún tó ń lé wèrè ló ní í ṣe yìí nìyí. èmi tiẹ̀ ti identify àwọn tó fẹ́ wà lọ́ndà mi àwa tí a ti ń ṣe meeting tiwa lọ ó dẹ̀ kù sọ́wọ́ ẹ̀yin yòókù. Mr. Python mo ti wà lábẹ́ yín sí i o. Kò sí wàhálà you are welcome to my team. ọmọ kan tó bá fẹ́ mú wa kọ́ máa bọ̀ ẹ̀rọ bọ́mọ akin kọ́ máa bọ̀. Python mo ga tán. ẹ ga tán báwo ìtàn bíi ti báwo lè ga kí lẹ̀ ń ga tó lé lórí lórí ọ̀rọ̀ tó wà lẹ́yìn inú ẹ̀dẹ̀ tún ga tán ó ga o ó lè tó yìí ni. ṣó lè tó yẹ ni ìtàn lẹ tún ga. wàhálà ti ṣẹlẹ̀. mo rò bóyá mo gbọ́ dáadáa ni. ṣé ká wá sọ pé irú eléyìí la máa rí ni lórí onídàájọ́. sísá lọ́jà rẹ̀ fẹ́ kó fẹ́ fi ara balẹ̀ bàtà yí àwọn bíbí yẹn jẹ́ ni wọ́n torí ẹ̀ tó bẹ̀ tán. ẹ̀yin wo lẹ tún fẹ́ dá tán o. tó bá jẹ́ bẹ́ẹ̀ kó kú máa petition lójoojúmọ́ gbà ẹ́. òun náà mo ṣe sọ mo ti ní irú eléyìí la máa rí irú eléyìí la máa rí lónìí ga tán yìí. ṣé ọjọ́ tí máa gbọ́ èdè yẹn gbogbo time tí MC Olúọmọ àti the other guy NURT boss yẹn tí wọ́n ní scuffle lórí pé yọ̀kan ló máa jẹ chairman Lagos State kìíní kan mo kàn gbọ́ Zagaza yẹn ga tán ní ṣá mo pé kí ló ń jẹ́ bẹ́ẹ̀ wọ́n ló dúró síbi ó dúró sàn kò ì declare ibi tóun fẹ́ dúró sí mo yà tó bá jẹ́ ẹni èmi náà mo ga tán lénìí o.
Victory is mine. Victory ti ẹ fẹ́ gba gbogbo ẹ̀tọ́ ni. Kò sí wàhálà we will schedule time for you. We will have a one-on-one meeting and we will discuss way forward. Way forward làwọn ń sọ̀rọ̀ ń pa. Prof bá yín wí sọ́jọ́ wa wọ́n sá tún ti já tán lórí platform. Ẹ jẹ́ rárá fi prof lẹ̀ jẹ́jẹ́jẹ́ bó ṣe ra wá yẹn. Ọ̀rọ̀ wọn mo dákẹ́ lẹ́kọ̀ọ́ ni. Wọ́n lè já tán lórí platform báyìí. Flaky kẹ. Nǹkan tó dà nìyẹn, nǹkan tọ́rọ̀ yìí dà nìyẹn. Sọ́jọ́ wa ẹ fẹ́ fi ara balẹ̀ balance báyé wọn jẹ́ nìyẹn. Kọ́ lè mọ̀ ni wípé insurance tó cover mi ó strong èmi kan náà ni mo lọ́tùnba mo tún ní mi sẹ́ ẹni tó máa gbé mi kúkúté ni ẹni máa mi ẹ wò yóò mìíràn rẹ̀ ìyẹn lèmi fẹ́ fi hàn wọ́n tí ò bá kí n ṣe pé bóyá bó ṣe jẹ́ ni gbogbo ó jẹ́ kí n wà under everybody níbí báyìí ni gbogbo yí pátápátá ló jẹ́ kí n wà lábẹ́ yín àti pressure tiwa o àti bẹ̀nẹ́ o àti Anita o ẹ ṣàánú mi ẹ jẹ́ ń sásábẹ́ gbogbo yín ẹ dákun ẹ mọ̀ pé Yọ̀mí bó ṣe wà yẹn ámú tàǹkì tó lóhùn ṣé gbà tó wá mú wèrè sí i tó wá lóhùn dọ̀bálẹ̀ ẹ jọ sá kí ló lóhùn ṣe kí ló ní wọ́n gbé òun fún kò rí yẹn sọ kò sọ nǹkan tóhùn dọ̀bálẹ̀ fún. Ẹ̀kan ló dọ̀bálẹ̀ ó kàn dúpẹ́ ni kò dọ̀bálẹ̀ 40 times wọ́n sọ yẹn. Ọpẹ́ kí ló lóhùn dù Ọpẹ́ kí ló lóhùn dù torí mi ò tiẹ̀ mọ̀. Adúpẹ́ àná ló débẹ̀. Àná pé lọ kí wọn. Ọlọ́jà ìwà prof ní ẹ máa dá kan lábẹ́ àwọn. Prof ṣẹ́yìn náà máa ṣíwájú ni tá bá ti ṣíwájú ó yà mọ̀ mélòó náà wà ní tán. Prof is not coming with good intentions. Prof ẹ̀ ń kanra ní ìbá wá sábẹ́ yín ẹ̀ ń kanra. She is not even coming with good intentions, so sorry. Ẹ̀yin lè máa lọ gàtọ́ lábẹ́ sísá tèmi. Mi ìbá wá sábẹ́ wọn ẹ máa kanra mọ́ mi ẹ má wọrí gàtọ́ wá síbẹ̀. Èmi ò kí láìkì kí èèyàn gentle jù prof wọn gentle díẹ̀ mo mọ̀ pé wọ́n máa ń fún no mo mọ̀ pé yes mo mọ̀ pé àwọn náà like violence bó ṣe rí àwọn bíi ká dé ibì kan Mr. Pythagoras tí mo ń wò yìí I see through you o radical burúkú as in any way that they bring and come ṣé ẹ̀yin gentle rárá prof. Prof ṣe bẹ́ẹ̀ wà ń bẹ̀ sà ìgò mélòó lẹ lè forí gbà. Prof bá yín sọ lónígò wọn bá yín sọ lónígò dé o. Èmi ò tẹ̀lé ru èèyàn bẹ́ẹ̀ èmi tí mo fẹ́ tẹ̀ lọ́tún bá ṣe rò pé mi mọ̀ nǹkan tí mo sọ. wọn bá yín sọ lónígò dé o. bí Mr. Pythagoras ṣe wà ẹ mọ̀ pé no tọ́balẹ̀yàn all round gala ṣẹ́rí tí host mi tó dì í mú host mi gan mu ni ó hàn yín mọ̀ ni pé eléyìí kẹ̀ tó bá yẹ pé ọmọ Bọ́lá yẹn gan kò jọ́ ọmọ kan tó jẹ́ pé òun náà wò pé anyhow mo máa rán rí ni àmọ́ ìjẹ́ ọjà ń bì. ó ti ń wù yín sátẹ́mi ṣe ń gbọ́. ó wù mí o nǹkan tó dára sí fẹ́yàn kan o let it go round tó bá yẹ pé lórí ẹ̀ kí lẹ rí Mr. Pythagoras. Victory is my ti rí mi tán. Wọ́n fún wọn ní definition ni wọ́n ni. Wàláì ṣé mi wàláì you got it he is radical ẹ dẹ́ mọ̀ pé ọkùnrin tó as in all round anyhow you want am tó bá jẹ́ tó lóyìnbó ìdè tó bá jẹ́ tó gbà ìdè tó bá jẹ́ ti street ìdè. Wọ́n lè rò pé Mr. Pythagoras mi rò pé máa wọ shirt and tie. Ìwọ tí wọ́n shirt and tie gbẹ̀yìn sí i. Mo fẹ́ rántí ó dà pé that would be in 2016. No, ṣé 2016 ni? Yeah, 2016 ni mo ti wọ officially tí mo ti wọ shirt and tie gbẹ̀yìn. Tí mo bá ṣí ministry kan máa ta máa jẹun. No na ẹ sábì mo mọ̀ pé ọlọ́jẹ̀ wà aago méjì òru after 2 Nigerian time la wà lóru and today is Sunday ó sọ fún mi pé brother mi wà nílé kí lẹ ṣì ń ṣe lórí platform yìí tóun yín sì dágere.
ẹ jọ ṣé ẹ sí ń bí lẹ́ẹ̀kan tí mò ń sọ̀rọ̀ oko Yomi tí brọ́dà yín wọlé tó mọ́ èmi lójú pé ó ga ọ lórí justice náà ló analyse oko olóko mo ti gbà yín mo ti kúrò ní yàrá fún ní ẹ̀ṣẹ̀ wá ń bi mí sí i pé bóyá bákan ẹ jọ o. mo tẹ̀lé ìmájì bóyá máa fojú burúkú yẹn wò yìí pé kí ni wọn ọmọbìnrin wá dààmú mi nínú ilé. tílẹ̀ bá mú àmà kíra wa everybody ti wà lọ́tọ̀ọ̀tọ̀ lọ́wọ́ yìí. ó gbé o. so Mr. Patana fẹ́ fi ṣe lẹ́fẹ̀ẹ́ fi kámẹ́rà yín dáná. Mr. Pata yìí o ẹja bá rìn ẹ máa wẹ̀ yín o mo sọ fún yín jọ tẹ̀sí lórí platform pé Benin sọpọ̀ kò ń wá yín ọkọ̀ àwọn ń wá yín gidi gan pọ́n máa pé what's it with this Mr. Pata ìjọ tí àwọn association of ọkọ̀ lè bá máa gbá yín. I will plead my case with them. I'll convince them pé kò lè tó yẹn. Mr. Paita ibi tára yín bá kù sí lálẹ́ yìí ẹ ṣáà mú mọ̀tínà àti mílìkì kẹ́ tó sùn. kí ló ṣẹlẹ̀ ṣọ́nbọ́ boxers wọn ni. ṣọ́nù wọn lórí platform ni. ṣùgbọ́n nǹkan tí Mr. alájà rẹ̀ fi sọ látàárọ̀ ni. wọ́n ti mo ti lọ gbé fóònù fún bíbọn again. ó ti ń kí wọn níbẹ̀ yẹn wọ́n tẹ́tí wọ́n rádíkà wọ́n rọ̀. rárá o bẹ́ẹ̀ kọ́ kò rí bẹ́ẹ̀ ẹ ti ń dàpọ̀ o ọ̀rọ̀ ibi tá a máa dúró sí everybody ń sọ látẹ̀ǹkan mo dẹ̀ ti ṣàlàyé ibi tí mo fẹ́ mo ní mo máa ga tán mo dẹ̀ ṣàlàyé gíga tán. wọ́n tún bá wọn kí oríṣi Paita wọ́n tún agree pẹ̀lú ẹ̀ wọ́n ní Paita wà steady rough and steady and radical. But it's still obvious now ni mo state. sátẹ́mi ṣe ti gbórí kìtàn fún bébì yín. bọ́ ṣáwọn náà deny ni mo tún bí wọ́n sì mo ní bóyá lọ́ máa wọ ṣẹ́ka. agbára mi ó wà ní máa wà nílé bóyá kó o wà take charge èmi ti mú back seat. láti kí nìyẹn ṣáà tó máa wà lábẹ́ mi. kí gbogbo analysis tó ń ṣe yìí náà ni eléyìí ti kọjá agbára mi lélà ló tún wọlé dé. ṣe rí ngbà tí mo sọ fún yín pé e get why tó ṣe jẹ́ pé àwọn méjèèjì ò lè fira wọn lẹ̀ kẹ́tí ní gbàgbà tó ní pé obìnrin ti pọ̀ lórí Mr. Paita sista tí mi ní kọ́ lọ ṣe nǹkan tó bá fẹ́ ṣe tó bá ti ṣe tó kó padà wá bá wọn nítorí ẹ̀ lọ́rọ̀ wọn ò lè fira wọn lẹ̀. Leila, do you want to be under me or not? ẹ jẹ́ kí Leila tètè mú tọ́jú. ẹ̀yin èèyàn fúnra ara yín lẹ choose pé fẹ́ wà lọ́ndà àwọn náà ṣé màá wá ní kẹ́ má sí lọ́ndà àwọn ni ẹ̀yin lẹ gbóúnjẹ wà náà. nípa àwọn kan máa wà lọ́ndà mi ò ṣe ti agree kí gbogbo àwọn mi dé àwọn ọmọ tí gbogbo wà lọ́ndà mi. wọ́n bá ti lọ́ndà yín làwọn fẹ́ kan wà lọ́ndà yín. ibi tó fẹ́ nìyẹn. ẹ má speak for wọn, let them speak for themselves. See what is coming tó wà níwájú wa kò ń ṣe nǹkan kékeré. They need somebody. ẹrù ńlá ni àwọn sọ pé àmọ́ sẹ́yìn lẹ́fẹ̀ẹ́ mú wọn fò ni. no mo ní láti. èwo la tí wọ́n ti bí under him under yín báwo. What is come after petition everybody ní platform ni o. Not everybody on the platform, so we have to group ourselves. So you need to know because. táwọn fẹ́ náà làwọn ti múlé síbẹ̀ o wọ́n náà wọ́n tẹ̀ pa sí i. Ọmọládé lẹ́mi don't worry, I have reserved the spot for you. Nothing will happen to your spot. ẹ wo gbogbo yẹn fi mí lórí ń fọ́ mi lálẹ́. Leila choose because slot mẹ́rin péré ló kúnlẹ̀ o. First come first serve ni o. ìdílé kẹ́ dúró sọ́ndà host jẹ́jẹ́ o. ìdílé kẹ́ máa wá sọ́ndà yín wá tẹ̀lé bá mi wọ́ sọ́ndà yín yẹn dáadáa. irọ́ mo fẹ́ ìdílé kẹ́ lọ́ndà mi. Victory is my yìí sí yín pọ̀ a ní àti gbọ́ pé ẹ ṣe sọ́ndà ọlọ́ndà báyìí. ẹ̀ẹ́dẹ̀ fẹ́ni ẹlẹ́ni sílẹ̀ náà ó ń jẹ́ káwọn èèyàn mọ̀ ní pé it will be fine. mo ti dákẹ́. èwo ni Paita side ní side o under la ní ní side kéèyàn kan máa package èwo ni Paita side no is either under ni kò sáyè ní side wọn under ni àyè wà. You need somebody who can weather the storm for you,
It's a big storm coming. Jesus is Lord under Pythagoras. tipẹ́tipẹ́ sista temi ló fi tinú tẹ̀dọ̀ fi ẹ̀yìn Jesus is Lord wonder Mr Pipe nígbà tó ti scrutinize gan tó yọ àwa kan kúrò wọ́n ti di dárúkọ ni pé Jesus is Lord ẹ máa lọ sọ́dọ̀ àpáta. Mi ò lè gbà kí nǹkan kan ṣẹlẹ̀ sí ìyàwó pásítọ̀ so under wọn ni mo fi yín sí space. Jesus is Lord. Ẹlọ́dún Sunday Ọ̀túnba. Sọba tí mú pé àtàyájọ́ wọ̀ ẹ̀rọ máa fi Bible calm wọn down. Níbo Mr Pipe combination yẹn ò lè lọ kí ló ṣẹlẹ̀ ẹ má dá o Jesus is Lord Anita wà ń bẹ Bẹ̀nẹ̀ wà ń bẹ o tẹ bá rí pọ́ńdà Mr Pipe máa fẹ́ gbóná jù fún yín ẹ má tiẹ̀ ronú ti tọ̀dọ̀ tún bá rárá o ẹ̀rọ adó sábẹ́ Bẹ̀nẹ̀. àwọn ta rugged báyìí náà la lè kórìí bẹ́ẹ̀ yóò rí bí sísá rẹ̀ ẹgbẹ́ wèrè la fi ń wòwe ẹjọ́ torí ọlọ́run ẹ̀yin èèyàn mi sà àti mà ẹ dákun kí làwọn èèyàn ń bínú fún Táyé Currency fún torí èmi rí i pé he is just being true to his people kẹ ṣebí Ìbàdàn ló ní gbogbo wèrè àtàsínwín lọ́wọ́ ẹ má bí apology àwọn náà máa ń claim ẹ. yálẹ̀ tí wọ́n ti wá fún yìí o. No, àwọn náà understand. Ìbàdàn máa sọ fún yín pé kí ni wèrè wà ńlẹ̀ má ṣe wèrè ẹ débí o níbàdàn nílùú Ìbàdàn wa ìjàgbóró ń tíá kíníkan àwọn náà dẹ̀ fi wọ́n sí èyí. ṣé mo pé wọ́n sọ fún yín lẹ́kọ̀ọ́ lásìkò tí yákẹ́ wà lọ sùn ẹni wọ́n lè yín síbi kódà kó ti tásìkò tẹ́fẹ̀ lọ sùn láì. ẹ má dúnkokò mọ́ mi ò Chubby mo ń ṣàlàyé ọ̀rọ̀ ni ẹ dákun. Ọ̀pọ̀ wá dé táwọn èèyàn wá wòran bẹ́ẹ̀ tí wọ́n lè jó sórí fún. Wọ́n ṣe máa jó sí wọ́n ní wọ́n ló kú díẹ̀ lágbádẹ́ wọ́n lágbádẹ́ gan yẹ kó kọ lẹ́sẹ̀ kó ṣubú pẹ̀lú ìjó tó jó ni. ọmọ Ìbàdàn lábẹ́lẹ̀ gidi ni o Ìbàdàn sí Ìbàdàn. tí má sọ̀kan fún yín ọ̀rọ̀ Táyé Currency yóò mú mi rántí gbà ọ̀rọ̀ burúkú tó tẹ̀lé ṣàjẹ́ kí n dákẹ́ mi kú mọ́ ní tó jẹ́ bẹ́ẹ̀ sígbà tí mo rí lórí stage ìgbà tí mo lọ sí Naija 2018 kò sórí kankan Ọlọ́run dájú mi àwọn tó ń gbádùn rẹ̀ sorry o I apologize to whoever is music lovers o but Tinubu wà ń bẹ̀ ọlọ́jọ́ ẹ̀wà gbogbo àwọn tó wà ń bẹ̀ wọ́n á ń kọ wèrè láfi ń wo wèrè kò wá rí kankan tún kọ mọ́ tún kọ Ọlọ́run bàbá lọ́lá èmi máa ń ríṣẹ́ ọwọ́ rẹ̀. wọ́n yẹn fẹ̀kọ̀ tẹ́lẹ̀ lọ́nà dáríjì mi náà apologies to his fans o èmi ò mọ nǹkan tó ń kọ bó tó bá tẹ̀wá jọ́nà Babalọ́lá yẹn ló tẹ̀wá kọ ni ṣebí wọ́n á mọ̀ pé praise and worship ni nígbà tó bẹ̀ tí mú tó ní wèrè la fi ń wo wèrè mo wo ni mo ní yes káre ọmọ Ìbàdàn kí n so Ìbàdàn májàmájà tó ń kára lé lẹ́rú ìgbà gbóró ń ti Ìbàdàn ẹjọ́ kílẹ̀ wá ń bínú fún ẹ má bínú gbogbo èyí ọmọ Ìbàdàn ẹ má bínú. but irú event bẹ́ẹ̀ ṣé òun ni the appropriate person ṣé wọ́n ní àwọn bí bóyá tẹ̀ fẹ́ ṣe ń pé ọmọ Ìbàdàn lọ fẹ́ lò ọgbọ̀n ṣé wọ́n láwọn ọmọ Ìbàdàn míì tó ń kọrin gidi. wọ́n lè lo ṣùgbọ́n wọ́n lè lo Obesere at least àwọn ọmọ Ìbàdàn. kí ni ìyàtọ̀ Obesere náà kí lòun náà kọ Òṣùpá tẹ̀ tún sì ṣe kínní at least yẹn tún sì understand Yorùbá dáadáa délẹ̀délẹ̀ ó mọ bó ṣe lè kọrin ó mọ but Táyé mi kò yé mi àwọn èèyàn kan tiẹ̀ tún wá ń sọ wípé bóyá kọ́ tẹ̀ pé àwọn ẹlòmíì bíi irú KSA bíi irú Wàsíù kínní kan àwọn Ìbàdàn yìí náà lọ́tún ṣe náà Ìbàdàn ṣé kínní kan a máa ṣubú ilẹ̀kẹ̀ sí ìdọ́mọ ẹlòmíì a máa pe bẹ́bẹ́rẹ́bẹ́ mo ti ní tò èmi tèmi sọ fún àwọn èèyàn wípé ẹ fi Ìbàdàn lẹ̀ fún Ìbàdàn ẹ má bínú sí wọn ọ̀rọ̀ wọn yé wọn káwa tá a kì í ṣọmọ Ìbàdàn ká má forí kó ski bọ̀. ọlọ́jọ́ rẹ̀ ṣẹ̀ṣì fún wọn ní àwọn nǹkan tó wà òkè mo gbọ́ níbo mi tán sọ pé tán bá pe Portable gan kó máa bẹ́tà. wọ́n fi wé Portable pé tí Portable bá kàn Zazu gan kó tó a. ṣódà kí wèrè lọ pọ̀ orí statue tí wọ́n tọ́ ẹ̀yẹ Portable. kọ́sàdé a manage Táyé o
bí táyé ṣe ṣe yẹn ti dá. ọ̀nà òwe tìlú àwọn oṣù. bọ̀ ṣé owó òṣùpá pọ̀ ni wọn ò ṣe pé ni because he is wọ́n the ní kò best sí lára kini. wọ́n ní kò sí lára wọ́n ló wà ní Europe wọ́n ní kò sí lára ń bẹ̀ ó dà pé mi ò bọ́dẹ̀ pé bí kò dẹ̀ jẹ́ ló gbogbo àwọn kinní yẹn yà. ó dà pé kò tún jẹ́ Pasuma kan pẹ̀lú ṣé kinní. Pasuma náà sì lé ni. Bọ̀ kì í ṣe Ìbàdàn wọ́n ń wá oúnjẹ àti wá ará Ìbàdàn. wọ́n àwọn ọmọ Ìbàdàn ni because according to nǹkan tí mo sọ sí this were the comments from the indigenes nígbà táwọn èèyàn kọ̀ọ̀kan tẹ̀ sọ pé why not KSA or Wasiu or tẹ́ báyìí bọ́ ṣe bọ̀ ń bá àwọn èèyàn pé ṣọmọ Ìbàdàn ni ṣé kinní kan àwọn ò lè kówó lé lọ síta ẹmọ ni ò lè ṣèdí bẹ́ẹ̀ bẹ́ẹ̀. ọmọ orí nǹkan kan tí wọ́n nílẹ̀ moko ó dà pé ó ti fẹ́ géèmù ti fẹ́ bẹ̀rẹ̀ o Tóyìn Abraham ti jáde tán o pé òun fẹ́ ṣe oversabi àǹtí òun lórí Ìyábọ̀ Òjó pé they bullied her for years pé òun jẹ́ ti ń wo òun rò pọ́ máa stop pé now since they are not stopping anymore pé òun fẹ́ ṣe oversabi lórí kéèsì yẹn o pé and I hope nobody will blame me for overreacting pé because òun máa overreact. fún kí nìyẹn fún kéèsì wo nìyẹn fún kéèsì wo. kéèsì wo ló wà nílẹ̀ tó fi ń búlẹ̀. ó ti yé wa ó ti yé wa. ó fẹ́ báwo lè gbé nìyẹn kó wèrè ni. iṣẹ́ rí bó ṣe wà. ó gba àwọn speak TikTok bloggers náà èpè burúkú ló ń gbé ọmọ tuntun jòjò ló yẹn ṣe everyday sí now everyday. long overdue. àwọn èèyàn tí ń jáde fún tán gbogbo àwọn tí bèbí yẹn gbọ́n bú everybody wọ́n sọ pé táwọn gọ́ọ̀mẹ̀ntì ò bá ṣe nǹkan sí ó ní wọ́n sáré lọ gbé Mandy Kiss wọ́n sáré lọ ń sọ pé ìyẹn ọmọ kan lọ arrest ẹ̀ kan lọ ṣe èèyàn tó jẹ́ ń búlì minor láti jọjọ tó ń ṣépè kàkàkàkà ẹ̀rí nǹkan kan ṣe sí. That's no, it's long overdue. It's long overdue, it's true. It's true. Wọ́n ti wò pẹ́ jù. Àwọn èèyàn ti ń dìde. Gbogbo àwọn tó ń bú tí wọ́n ń sọ̀rọ̀ tẹ́lẹ̀ gbogbo wọ́n ti ń dìde sí àtàwọn ìyá wọn yẹn tó ń ṣe. Ìmọ̀ pé Monimus gan máa sọ̀rọ̀, ìyá ẹ̀ náà sọ̀rọ̀. Ìyá ẹ̀ gan sọ̀rọ̀. Ìyá ẹ̀ tó bẹ̀bẹ̀ lọ́jọ́ kìíní àná, ó bọ́ síta this time around. Ẹ mọ̀ pé ìyá ọkọ àwọn single ladies yẹn náà sọ̀rọ̀. Ìyẹn náà ti sọ̀rọ̀, ìyẹn náà ṣépè wọn níbi kan lẹ́nu. Gbogbo wọn náà ti jáde rẹ̀. House of Frida ìyẹn náà ti ń ṣe síá náà ní títí ẹ everybody I think they've all had is enough is enough now. Pé máa change orin sí tó bá ti kó fún lẹ́ẹ̀kan náà báyìí á wá lọ pẹ́lò díẹ̀ tó lò sí ọmọ àlè. Hey, don't just get angry, get a lawyer. Ṣe bí wọ́n ṣe lọ́yìn tí wọ́n bèbí ìgbé lọ sí lọ́yìn court ní last time. Wọ́n gba lọ́yà náà. Wọ́n gbé lọ sí court. Ṣe pẹ̀lú àwọn NM náà kọ́ lọ́ ṣe fóun náà ṣe báwọn yẹn náà lọ́ gbálẹ̀. Collaboration ni náà. Wọ́n support wọn lórí ọ̀rọ̀ pò gbogbo àwọn yẹn lọ́n lọ ẹsẹ̀. Yes, it will take time eventually, but if you press the right button, once you get people like this to court, the first thing you apply for is a gag order. Yes, it will take time. Mo sọ pé wọ́n lè ti ṣe náà kò jẹ́ pé time yẹn ló intake. The first thing you apply for is gag order. Once you get gag order, yes, that will tell them, don't talk about this, don't mention their name. Of course, you will be praying. Mr. Paita, Ogbele ló ti ṣe now. Sorry. Mo rọ̀ bí ó ti ṣe gag order. Eventually, you will be praying, obey. So that when they don't obey it, it is now a ground for them to be summarily thrown into jail. Because tí court bá ti issue gag order tó ò bí ẹ̀tọ́ evidence dẹ̀ wà tó ń sọ̀rọ̀ ń pa ẹ̀ lọ, then they can hold you for contempt. Then you can kọ́ fi oṣù mẹ́ta àbò oṣù mẹ́fà tẹ̀ kọ́ fi gbára ná while the case is still pending. Fí pé nǹkan tó kọ́kọ́ ló ń gbà yẹn tí ẹ̀mí kò ń gbà kan ọkọ̀ kò ń dárúkọ ẹ̀ rárá ó máa ń lo aliasis fún ni. Mo fẹ́ lọ sí court nìyẹn kó tó lọ nìyẹn. Ó gbé lọ sí court. Wọ́n wá lọ fún ADR. ADR yẹn wọn ò rí settle then the judge wa lóun ò lè ṣe nǹkan kan sí. So ó dà pé wọ́n ṣe máa bẹ̀rẹ̀ kéèsì yẹn gangan ni. Dúsì, wọ́n ti kọ́kọ́ lọ sí court kan. Adájọ́ yẹn bá àwọn méjèèjì sọ̀rọ̀. Ó wá ní pé ṣé nǹkan tó fi pé wọ́n lè settle between both of them. Ìyábọ̀ agree. Ẹni sùúrù. No, ẹni sùúrù. Ìyábọ̀ agreed to that. Wọ́n pé àwọn máa lọ settle ẹ̀. Tẹ́bà nígbà yìí ló kọ́kọ́ bọ́ síta lónìí àti settle ẹ̀ kíníkan gbá kan bàbá ṣàfihàn. Nígbà tí ó wádìí pé ó tún wá padà sí again tó tún bẹ̀rẹ̀ sí ní dárúkọ tó ń ṣe kiri ni adájọ́ yẹn wá tún ṣàǹkó òun lọ tún wá lọ sí another court tó fi wá lọ sí ADR tẹ́yìn sọ yẹn tí adájọ́ fi wá ní pé at this point kò sí nǹkan tí wọ́n lè ṣe mọ́ àwọn méjèèjì máa.
She did not do anything. She did something. But Emi wa mo ẹ má bínú. Emi mo ko tí Tóyìn ṣe. Tóyìn nǹkan tí mo fẹ́ béèrè Tí Tóyìn ṣe ló yẹ kí Ìyábọ̀ náà ṣe. Fearless á da fún yín nǹkan tí mo fẹ́ béèrè nìyẹn. Kí ni Tóyìn ṣe nígbà yẹn? Kí Tóyìn fi gborúkọ ẹ̀ Tóyìn update ní sí maybe Tóyìn went to court. Tóyìn went to court at that time. Tóyìn sọ wípé ẹ máa sọ̀rọ̀ yín lọ. Tóyìn went to court at that time. So ìgbà tó lọ sí court, kí ló máa Mr. Pythagoras jẹ́ fún mi ní kí lẹ máa time tẹ máa lò yẹn. Adájọ́ ó ṣe verdict ẹ̀ pé ó máa sanwó fún Tóyìn. She was supposed to pay Tóyìn some amount of money at that time. It was at that time she now she now went to beg. Then the kí lorúkọ àǹtí Dọ́lápọ̀. Kí ni Sunday man tẹ ọlọ́pàá yìí o. She was then I think she was the PPRO nígbà yẹn. Kí ló máa ń pe orúkọ àǹtí yìí o. So time yẹn ṣá bí ẹ ti máa rántí Sunday mọ Dọ́lápọ̀ ṣá ni mo mọ̀ àǹtí Dọ́lápọ̀ I know her very well. A máa ń pàdé ilé kankan. So that aunty at that time ní olórí burúkú ọmọ yìí ló sáré lọ bá pẹ̀lú àwọn èèyàn kọ̀ọ̀kan. Àǹtí yìí then godmother Tóyìn nígbà yẹn kí ló kọ má gbàgbé Kóredé àbí kí ni ìyá Kóredé kí ló ń jẹ́nu. I think is Kóredé tó ń ṣe property yẹn ilẹ̀. Tó ṣe property tó wà tọkọ ẹ̀ ń ṣe property. Àwọn tó ní ẹ̀ ń yọ. So àwọn méjèèjì wọ́n ní Dọ́lápọ̀ nígbà yẹn Badmus thank you. So at that point àwọn ènìyàn ni wọ́n wá pe Tóyìn wọ́n ṣàbá wọn parí ẹ̀. She begged. She actually begged. This one no be anything. She begged. Ìyábọ̀ fi sọ pé òun ní fídíò yẹn lọ́wọ́. There's a video. Yes. There is a video. She begged. So kàkà kó wá máa dárúkọ Tóyìn gbà yẹn. Ó ṣà ń lọ àmàní abuké kìíní kan gbà mí kò tẹ̀ ní sàn kankan mọ́ nípa ìgbà mí àbọ̀tọ̀ tó bá ti rí pé òun ti ṣàwọn iṣẹ́ burúkú kan wá ní kò fẹ́ dá wà lálẹ́ ní ire ọmọ òun ní ire kìíní kan. She was just trying to manipulate the whole thing. But ìjà yẹn was still going on lábẹ́lẹ̀ ní Ìyábọ̀ fi get involved pé kí ló ń fàjà yín méjèèjì. Ó dáa ẹ má bínú ẹ má ṣe ẹ má mọ̀. And all that time she was paying bloggers. Èyí tóun fi máa wá fún Tóyìn bó ṣe ń wá fún Tóyìn tẹ́lẹ̀tẹ́lẹ̀ yẹn kó tó di wípé court gáàgì wèrè tí wọ́n tún fún ní kinní pé kó lọ sanwó fún defamation àti gbogbo nǹkan. Ó wá ń lo bloggers gbogbo àyẹn ló fi lo màmá kó tó di pé Ìyábọ̀ wò pé enough of this tí màmá náà fi wò pé òun gan ò bẹ́ẹ̀ jaja òṣì mọ́ òun gan rí pé lọ́tún lọ́sì ọmọ yìí ò evidence mu wá comment náà ló máa ṣàkiri ẹ wo orú wèrè tó lọ ń ṣe nísìsiyìí tó lọ ń display wàá gbé fídíò ìwà àti Dorcas wà ní Ìyábọ̀ àwọn tó ń ṣiṣẹ́ fún Ìyábọ̀. At what point ni Ìyábọ̀ dá sọ̀rọ̀ yìí? Dorcas Adéyínká has always been there. She fought for Tóyìn all this while. Ẹjọ́ ń ṣe gbàgbós ní back fún bọ́mi sí omi òtó láàrin ẹjọ́ ń fúnra yín back to back. Ìyábọ̀ was never in the picture at that time. Kó tó di wípé ọ̀rọ̀ Fọlá wá wọlé Ìyábọ̀ was not in the picture nígbà tẹ́ bẹ̀rẹ̀. So gbogbo àwọn videos tó ti ṣẹlẹ̀ níbi tí wọ́n ti wà tí wọ́n tó ti bú tí Sọjí ti bú ọmọ ẹ̀ táwọn èèyàn dẹ̀ condemn Sọjí nígbà yẹn tí wọ́n náà dẹ̀ ti bú ọmọ Sọjí padà tó wá kó gbogbo àwọn ọmọ ọlọ́mọ tó máa lóun ṣe rituals wọn lórí táwọn náà wá ń fún ẹ padà ó wá attach to Ìyábọ̀. Does she think we are dumb? I'm making this here lẹ́yìn ọkọ̀ọ̀kan yín tẹ́ bá mọ̀ ẹ jẹ́ kó lọ mọ̀ wípé all these are in record. And for the record ṣé kí n tún sí ń gbẹ́rẹ́ pàkọ́ ṣe rí bàbá bébì yìí bàbá ọmọ yẹn ẹni tó máa ṣẹ̀wọ̀n nínú yín ló máa pọ̀ jù. Ẹ jẹ́ kó rí fọ́tò ọmọ ẹ̀ pẹ́rẹ́ ẹ mọ̀ nǹkan tó ń jẹ́ trademark. Ọlọ́jà ẹwà ẹ má fún wọn lára ẹ má fún wọn lára. So bí mo ṣe ń sọ̀rọ̀ lọ this particular woman ó wá attach àwọn videos yẹn wá bú èbú tán wà ní Ìyábọ̀ àwọn tó ń ṣiṣẹ́ fún Ìyábọ̀ jọ ń torí Ọlọ́run ìwọ tó ní yẹn lọ́wọ́ ṣó ó mọ nǹkan tí Ìyábọ̀ gan ní lọ́wọ́ àtàwọn legal kìíní ẹ̀ with date and time. Ìyábọ̀ ò ráyè tiẹ̀. So if Tóyìn is still coming out at this time I'm sure she has enough proof she wants to stand up for that baby enough. Oh yeah, let it get started. I don't know why she wants to. I don't know what she has in hand. La tó fẹ́ lò rather ni mo fẹ́ sọ. I don't know what she has. But mo mọ̀ pé ó ní nǹkan lọ́wọ́. Ṣẹ́rí ẹ káàárọ̀ gbogbo ilé. Ṣẹ́rí gbogbo nǹkan tó ṣẹlẹ̀.
ẹni tí ò bá lójú inú ni ò ní rí bọ́rọ̀ yìí ṣe ń lọ pé gbogbo ohun tí tábà rí pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ olórí burúkú ọmọ òfò yìí wọn béèrè kó dárúkọ Ìyábọ̀ that ẹlẹ́kẹ̀pọ̀pọ̀fù that useless man òpònú ọmọ tó bí nínú ilé rẹ̀ tó sọ̀rọ̀ ẹ̀ di èèyàn rádaràda torí àwọn òbò tó ti ń ní kòkòrò àwọn òbò tó ti ń tàdín òun ló ń fún ọmọ òṣì ní liver òun ló fún ní go ahead pé kó máa dárúkọ Ìyábọ̀ wọ́n fẹ́ yọ oró màmá lára Ìyábọ̀ wọ́n wá ń rí òun lò bí instrument nǹkan tó ń ṣẹlẹ̀ gangan nìyẹn gbogbo ohun tó ń ṣe yìí àwọn aláṣọ dúdú wa ló wà lẹ́yìn ẹ̀ bíi Kate probably for whatever reasons bóyá ó ń supply wọn because one day ó jábọ́ tó jẹ́ kí everybody mọ̀ pé òun ta ara èèyàn so èèyàn tó bá gọ̀ nìkan ni ò ní mọ̀ orí ọ̀rọ̀ yìí ni àwọn changes tó effect ní federal level ló fi effect ẹ̀ because màmá ń press neck wọn gan màmá yẹn ń tẹ ọrùn wọn mọ́lẹ̀ gan pé òun ò ní gbà asátánà ó tú àwọn àṣírí tó yẹ pé èmi ti ń suspect ti pẹ́ ok ṣe rí ní last year ó fúnra rẹ̀ sọ ó ní ẹgbẹ́ tó ń ṣẹ̀ṣẹ̀ wọ̀ yìí tóun bá pààyàn gan àpagbé ni òun ló ń boast bẹ́ẹ̀ o pé tóun bá pààyàn gan àpagbé ni kò sí nǹkan tẹ́nibọ̀dì lè ṣe fóun as long as tóun àtàwọn ẹgbẹ́ tí òun bá ti ń ṣe nǹkan tó yẹ kó ṣe àwọn gangan ọ̀dẹ̀ nífẹ̀ẹ́ tẹ́ bóyá sọ nìyẹn ní last year. ẹ má bínú mà ìjọ jẹ́ kí sáyé nǹkan tó ṣe sọ yẹn according to nǹkan tá a gbọ́ tá a sì gbọ́ lọ́wọ́lọ́wọ́ yìí but wọ́n ti mú wọ́rọ́ confidential no she's being attended to at the psychiatric hospital ó ti check in pé ara wọn ò yá. But because it is confidential and wherever it is coming from, but allegedly, let me to use that word allegedly, so what possible, and being the kind of way to jẹ́ bó ṣe wà yẹn, mi ò mọ̀, I don't know, but then, lè ló ya wèrè, kó má lè ríbi tọwọ́ bọ̀ wọ́n, no, kó dẹ̀ máa wa mọ́tò, tó kó sẹ́nu trailer, mi ò fẹ́ mọ irú nǹkan tó fẹ́ present. Tó bá jẹ́ bẹ́ẹ̀ náà, go ahead ma. Tó bá jẹ́ bẹ́ẹ̀, tó bá di pé ó di ńlá gan, kóòtù máa Georgia order kó lọ gbé lọ fún evaluation bọ́ọ̀ ń ṣe ń bi tèmi wá ènìyàn tó bá ṣe nǹkan tí ò dáa tó sásábẹ́ àrùn ọpọlọ wọn á ní kó gbé lọ fún evaluation tó bá fèlè ẹ̀ wọ́n máa wọn ẹ̀wọ̀n fún ẹni tó bá dẹ̀ jẹ́ pé rọ́ ló pa tó dọ́gbọ́n bóyá ó ṣe tó wá ní kinní kan wọ́n á ní òfìtì láti wà láàrin èrò wọ́n á ní kò fìtì láti wà láàrin èrò wọ́n á gbé wọ́n section ẹ̀ pamọ́ sínú ilé ṣe tó bá yẹ pé ó lọ síbẹ̀ ó ṣe kí n kò kì í ṣe bàbàrà kò dẹ̀ kì í ṣe àràbù ẹni tó bí gangan ló ṣe tó fi kú ọba ńlá á tú gbogbo ẹ̀ lẹ̀ pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ kódà ó sọ pé tó bá bá òun ó dárúkọ ṣọ́ọ̀ṣì tó ti sin tó yẹ pé títí dàárọ̀ tó ní kò lọ sanwó kìnìkan wó tó fi sìn yẹ ó yìí máa ń sọ yẹn ló máa ń dùn jù gan tó yẹ pé tó bá lábá ti yí tẹ̀ báyìí ojú ẹ̀ máa pọ́n. má bínú àmọ́ fẹ́ kọ́ tí mo wà ní orí live kan ní ìrọ̀lẹ́ nǹkan tó ń sọ pé wèrè nìyá ẹ̀ létí kọ́ wá sórí bẹ̀ ó ń sọ wípé ó dárúkọ màmá ẹ̀ ó sọ nickname oníṣọ́mọ̀ pé òun mọ màmá ẹ̀ tòótọ́ ó ní òun mọ̀ pé òun ni màmá ẹ̀ ó ní màmá ẹ̀ tó bá rìn láti kinní kan sábó wọ́n máa fẹsẹ̀ rìn láti owó dé ó máa rìn dé ọ̀tà ó máa rìn nítorí mọ́tò kankan kì í gbé torí típíkà ògidì wèrè pọ́nbélé ni ó sì eyín ògidì wèrè ni and the woman died wretchedly alone débi pé ẹja tó jẹ nígbà tí ọlọ́jọ́ máa bá a ẹja yẹn wà lọ́wọ́ ẹ̀ táwọn ikú ti ń re jẹ wọ́n bá a lọ́wọ́ ẹ̀ báyìí ni ọba ńlá ni òun á da fọ́tò síta ọkọ òun ló ń bẹ̀ òun tó rìn òun mọ́lẹ̀ pé ìwọ tó yẹ pé kò sẹ́ni kankan tó bí ẹ wọn ò bí ẹ dáadáa lọ́tùn lósì ọba aládé ń sọ pé bàbá ò sì kú pé bàbá ẹ̀ wà lórílẹ̀ Agége ibi tó ti ń tọrọ bára pé àwọn tó máa ń gbé gbá tó máa ń tọrọ bára yẹn pé àwọn destitute ni bóyá pé nìyẹn ó ní kọ́ yá òun lóyìnbó ó ti eyín so nǹkan tí mò ń fà ọ́ ni pé ṣára àwọn èèyàn wa aláṣọ dúdú wa lèmi rò pé ó wà lẹ́yìn ọ̀rọ̀ gẹ̀ẹ́ àwọn tí ó ń pariwo gbogbo láti àpò òun jọ ẹgbẹ́
wọ́n ti wá confam ẹ̀ sìn èmi mọ èèyàn tó mọ̀ dáadáa ó confam pé ibi tó mú lọ nìyẹn àwọn rough pé gbogbo wọn àwọn tó jẹ́ tó ti ṣe kíní rí lẹ́kọ̀ọ́ gbogbo wọn tẹ́bá rí pé gbà tó ní problem pẹ̀lú bọ̀bọ̀ tó ń talẹ̀ ní island tó ní kó lọ yìnbọn fún tẹ́bá rí pé òun ló sáré wá jáde tó ní wọ́n ti yìnbọn fún bọ̀bọ̀ yẹn ó ti get a hands down ìkànnù wọn ló pe George yẹn tọ́jọ́ ṣẹ́mọ̀ pọ́n máa ń lo slang orí burúkú pé àwo ló ń gbáwo nígbọ̀wọ́ àwọn yẹn ló padà pè wọ́n nílọrin jọ yẹn tínú gbogbo wa tiẹ̀ tí ń dùpẹ́ àti ẹ̀ nísìmí online àwọn ọlọ́pẹ̀ wọ́n jọ yẹn òun gangan lọ́jọ́ yẹn tó ṣì débẹ̀ ẹ̀rù ń bà á ó ń ṣe ṣó nínú mọ́tò ẹ̀rù ń bà á she was still jetting you understand me so at the end of the day wọ́n pè wọ́n ṣáà lo ọwọ́ agbára tó ní kó fẹ́ lò ó máa padà lọlẹ̀ kò dẹ̀ ní pẹ́ mọ́ àwọn èèyàn dẹ̀ nígbà fún mọ́ this time around wọ́n ti láwọn òdòdó tọlọ́pàá mọ́ ṣe bí ìjọba àtọlọ́pàá wọ́n ṣe bí ìpa àwọn òrì ìdájọ́ ọwọ́ ló kù ìkọ́dẹ̀ ṣe ṣòlé ni pé òun promise ẹ̀ tó bá wọ ihò ilẹ̀ òun máa bá wọ ihò ilẹ̀ yẹn pé tó bá bí pọ̀ rí aláàyè rẹ̀ kó bú ìyá mọ́nímọ́sì again pé àwọn ò ní gbà fún mọ́. ẹjọ irú àwọn connection wo ni lady yìí ní tó báyìí. no ẹ mọ̀ pé nínú sákò àwọn òkùnkùn wọ́n máa ń ṣe language orí burúkú tí mo sọ yẹn pé àwo ló ń gbáwo nígbọ̀wọ́ you know this is why I don't like them I can't stand them because àwo tẹ́ ẹ bá ṣe tó jẹ́ pé lára ẹgbẹ́ yín ó ṣèkà don't fún wọn ní support pé okay tó ló jọmọ ẹgbẹ́ wa ni makọmakọ ni tó bá ṣe ẹlòmíì láìda ní ṣùtà tẹ́ ẹ fẹ̀yìn pọ̀ wọ́n wá ṣe tí náà ní ṣùtà that is when you see them cry wolf tó bá jẹ́ pé nǹkan tẹ́ni yẹn ń ṣe sáwọn ẹlòmíì ó wá padà bọ́ sí sàkání ọ̀dọ̀ wọn wọ́n á wá pariwo síta pẹ̀lú abẹ́rẹ́ tó gún wọn yẹn ó máa ká wọn lára gidi gan ṣẹ́rí gbogbo nǹkan tí gẹ́yìn ṣe ó mọ̀ tó ń ṣe ó mọ̀ pé wọ́n ti wẹ̀ sóun lọ́wọ́ wọ́n ti wẹ̀ sí lọ́wọ́ gidi gan bó dẹ̀ ṣe wà yẹn àtẹ̀yí tó jẹ́ pé wọ́n ti jọ fàyà lọ àyà àtẹ̀yí tó jẹ́ pé wọ́n kàn jẹ́ bàbá àsàlẹ̀ fún kò ṣẹlẹ̀ tí kò rẹ́dì láti tẹ̀sí lójú tó bá yẹ pé wọ́n jẹ́ kó mú òun in fact confidentially gan àwọn tó máa dí pẹ̀lú ẹ̀ wọ́n ń ṣe ará nàìjà wọ́n máa dí pẹ̀lú ẹ̀ láìpẹ́ yìí ẹ̀kọ́ lẹ́kọ́ nìkan sọ pé wọ́n máa fi mú ẹ̀fọn fèrè ṣebí tó bá gbé tí wọ́n bá ẹni tó bá sọ ìgbánu ṣebí tó bá rí gbá ló máa rá mi ìgbà tó bá mọ ibi tí wọ́n ti gbé ẹ àwọn tó ń ṣọ́ ẹ̀gan tó gbé bọ̀ dání tó jẹ́ pé wọ́n máa control wọ́n máa gba gbogbo ìbọn tó wà lọ́wọ́ wọn ẹgbàá mi sọ fún yín wọ́n máa dí pẹ̀lú ẹ̀ because ó ti tẹ àwọn èèyàn kankan láìpẹ́ yìí nínú ọ̀sẹ̀ tá kọjá yìí ó tẹ èèyàn kan lójúmọ́lẹ̀ èèyàn yẹn dẹ̀ sọ pé òun á jẹ́wọ́ fún un ẹ wo ẹni òun ò ní jà fún ara òun pé òun kọ́ ló ṣe but ó ṣe aláàánú òun pé ó tún láyàláyà pé a máa lanu a máa fọmọ bú gbogbo èèyàn pé òun ò ju kékeré báyìí lọ ṣùgbọ́n bóun ṣe kéré tó yìí òun máa teach ẹ̀ ní lesson ẹni yẹn tí mo dẹ̀ mọ̀ dáadáa gbà tó wà unilag bóyá jẹ́ obìnrin tó authority ní ẹgbàá mo sọ fún yín ó ti ń gbà UK sìn tó bá dẹ̀ fẹ́ control nǹkan lẹ́kọ̀ọ́ máa control ẹ̀ kò kí ń ṣèkà ọ̀bọ̀ téèyàn kan bá fẹ́ ta fẹ́lẹ́fẹ́lẹ́ síbi tó wà ó máa control láti bí báyìí ni ó dẹ̀ ti bínú tán sìn tó ní òun máa fi full stop sí pé tí ẹni tó bá wà lórí ìjọba kan bá ṣe mọ̀nàmọ́ná wọ́n á fara gbá lára ẹ̀ I'm telling you this now so gbogbo àwọn tó dúró tó sọ pé kó máa continue kó máa tẹ ojú àwọn èèyàn mọ́lẹ̀ kó máa gbé ọmọ kókó kó máa ṣépè fún for no reason ọmọ ọlọ́mọ kò ṣẹ́ ìfọ̀ ẹni tó bímọ ìyá àti bàbá àti ìyá ọmọ ìwọ̀n ọmọ ìyálà ìyá ẹ̀ rí ó láti láwọn máa pọ ọmọ yẹn ní òkú can you imagine that tí mo ṣe gbọ́ kíní yẹn ara mi gbọ́n gìrì pé tí n bá ní orí ọ̀fẹ́ láti mú gẹ̀yìn mọ́ kọ́nà tí ẹ̀mí ò bá bọ́ lọ́wọ́ ẹ̀ lára ẹ̀mí ní filẹ̀ because I was so pissed off ó ṣépè títí gẹ̀yìn fi bímọ ni kí ni Ìyábọ̀ ṣe fún ẹ ó ń fẹ́ kí Ìyábọ̀ máa bá òun ṣọ̀rẹ́ ni Ìyábọ̀ ò dẹ̀ fẹ́ bẹ́ẹ̀ ṣọ̀rẹ́ ṣé tiẹ̀ lọ́tọ̀ kó máa lọ́nlọ́ ẹ̀ náà why must you always try to hurt people because they decide not to associate with you because talent tó máa fẹ́ associate pẹ̀lú garage girl bíi tiẹ̀ yẹn ó máa dẹ̀ ń ṣe rádaràdà èyí tó wọ̀n ẹ̀ kó máa ṣe kiri another thing Ìyábọ̀ lè máa sọ̀rọ̀ síta but the Ìyábọ̀ that I know ó máa ní nǹkan tó ń ṣe lábẹ́lẹ̀ ṣó ti yẹ yín bẹ́ẹ̀ yẹn ó máa ní nǹkan tó ń ṣe
ṣe rí gbogbo eléyìí tí wọ́n ń pariwo òun ló Ṣàṣìtù ní lọ́ọ̀yà that's not true. Lọ́ọ̀yà tí ẹ̀gbọ́n mi ń lò ní Ìyábọ̀ ń lò, Maverick ní lọ́ọ̀yà Ìyábọ̀, kò kìí ṣe lọ́ọ̀yà Ṣàntìtù tí gbogbo wọn ń gbérú mọ́ irọ́ oríṣiríṣi tí wọ́n wá ń pa. Ẹ ti get me? So wọ́n kàn try láti lọ́rọ̀ yẹn mọ́ ọmọbìnrin yẹn lẹ́sẹ̀, and I'm sure torí ẹ̀ ló ṣe decide láti calm down for now, but pé bóyá kò ní ṣe nǹkan kan sí i, ó máa ṣe nǹkan sí i. And bàbá ọmọ náà tẹ́ bá wo orí Instagram lánàá, àwọn èèyàn kàn tag boy ẹ̀ ni pé wọ́n kàn tag ẹ̀ pé ṣé ó máa lajúlẹ̀ kí eléyìí máa gbé ọmọ ẹ̀ ṣépè. And mo fẹ́ believe pé òun náà ní keep quiet, bóyá gẹ́gẹ́ bí nǹkan tí ọlọ́jà ìwà sọ lẹ́ẹ̀kan, bóyá ó ń dúró pé kó gbé fọ́tò ọmọ òun kó fi ṣe yàmàyàmà, then àwa ohun tó máa ṣẹlẹ̀. Bí gẹ́gẹ́ ṣe ń bá ọ̀rọ̀ ìlọ yìí tí àwọn èèyàn kan either through ìdájọ́ ọwọ́ or whatever mean tí wọ́n bá checkmate ẹ̀, ọ̀rọ̀ ẹ̀ lè fẹ́ dí wàhálà lẹ̀ láàrin ìlú méjì. Because tẹ́ni ẹ bá fi pé okay ọmọ òun ò deserve treatment òun fọ́mọ òun fẹ́ fa wàhálà pẹ̀lú ẹ̀, ṣe mọ̀ pé àkọ́kọ́ lọ bá embassy ẹ̀ náà tó wà níbí báyìí, then they will take it up pẹ̀lú embassy pẹ̀lú ìlú wa. And tí ìlú wa bá fi pé àwọn fẹ́ máa cover up, wọ́n lè escalate ẹ̀ kó di nǹkan tó máa di state of cure. So I don't understand. Báwo lè fẹ́ di ìjà láàrin ìlú méjì? Ta ni Lizzy Anjorin tí No. What I'm trying to say is that nǹkan tí mo ń tà láti I'm not mi ò attribute any preference tó bẹ̀rẹ̀ fún. Tí ó bá continue bóyá for instance ó bá lọ ṣe dé ọ̀dọ̀ bọ̀bọ̀ yìí, ìyá report ẹ̀ fún embassy wa níbi embassy wọn nílùú wa. Tí embassy wa tí wọ́n bá sọ pé okay kí government wa kọ́ caution ẹ̀, tí wọ́n bá caution ẹ̀ tó bá take law into their own hand. That's what I'm trying to say. Wọ́n lè decide láti fìyà jẹ látọwọ́ ara wọn. Ó lè má tẹ́ ìlú wa lọ́rùn. So ó ń bọ̀ díẹ̀díẹ̀, ó ń rúgbó bọ̀ nìyẹn, which is